baby. Let's talk about you and me. Let's talk about all the good things and the bad things that may be. Let's talk about sex. Where you from, brother? Let's talk about Love Nation, Babami. Aboraboyo. Ekurole. Mobitewa, where are you based? Could you comment where you're based? I'll come up. Could you comment where you're based, brother? Babami, a comment ibitewa. Ibite join waleni. Babami comment ibite join waleni. Love for Nation, whereabouts are you joining us from? Niboletin join wa Babami. Mo ti rí fìlà tẹ̀wọ̀n yẹn mo ti mọ̀ pé tiwantiwa ni. So Niboletin wa join wa, Tiboletin join wa lẹ́ni o. Where are you connecting from? So yeah, welcome. Ìyá mi dára ire sí mi. Ṣé dáadáa ni ìyá mi àbọ̀rọ̀ àbọ̀yè máa ṣé dáadáa ni o. I hope you're having a lovely day. Yami Dara Iresimi. I hope you're having a lovely day. Yeah, so topic teni ó yàtọ̀ díẹ̀ kékeré ni ó yàtọ̀ díẹ̀, but it's still, you know, within the Yoruba spirituality, within Yoruba cosmology náà la fi máa sọ̀rọ̀. Ogbo àtọ̀ yín ìyá mi, ogbo àtọ̀ yín o. A ò ní wá yín tí o. Adúpẹ́ lọ́wọ́ Èdùmàrè, ọpẹ́ ire, ọpẹ́ ayọ̀, ọpẹ́ ìlọsíwájú ni a máa dá ọlágbára Èdùmàrè o. Ẹ ṣeun ìyá mi. Thanks for the likes. So yeah, today's topic is a little bit, you know, it's a bit different from our usual, you know, the usual topics we normally explore on this platform. It's a little bit different. Not, you know, it's still within the Yoruba paradigm, but ó kò yàtọ̀ díẹ̀ sí ọ̀rọ̀ tá máa ń sọ ní topic tá máa ń treat most of the time. So yeah, I was a little bit organized today. Mo post lórí page me so that I might notify me. Yeah. So this is what today's conversation is about. Ẹ jọ̀ọ́ bá mi share bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ bá mi share. Thanks for the likes, I appreciate that. Tẹ́ bá lè bá mi share, I appreciate it. Just to notify others. Nípa máa bẹ̀rẹ̀ ètò yìí o, so that àwọn tó bá wà interested máa lè join. I'm not sending any personal invitation out. No, this is not targeting anybody. Big Mike, how you doing, brother? Big Mike, how you doing? So yeah, so it means okay, I'll just leave it generic. I don't want to invite anyone, any personal individual, because this is not really targeting anyone, and I don't want it to be misconstrued. Nínú time táwa yìí àwọn ọkùnrin aláti ṣọ́ra ṣe. Things get easily misconstrued. So yeah, nǹkan tí ètò tèní wà fún nìyí o. So yeah, nǹkan tí ètò tèní wà fún nìyí. Ṣé mo ti share gan? Okay, mo ti share. So yeah, we're going to dive in shortly and really talk about it. So yeah. Maybe I should give you another couple minutes before we kick off. Maybe I should give you another couple minutes before we kick off. Thanks for the like, so yummy. Yeah, this is just something. I stumbled upon something the other day. So greatness. So greatness, Temi Gemini. Thanks for the follow. I appreciate that. Thanks for the follow. I appreciate that. The display photo looks familiar. Your display photo looks familiar, but orúkọ yẹn ò sure for me. But display photo yín look familiar, yeah. So yeah. Bashima Bereto, yeah, I stumbled upon something. I stumbled upon something, so mo kàn ní pé ká wo bá ṣe máa ṣe. Yeah, I stumbled upon something. I don't know what happened. I woke up. It may have been Sunday.
I woke up around 3 in the morning, around 2 in the morning, something like that. From a share platform. Okay. That sounds familiar now. Ṣé dáadáa ni bàbá mi? Ṣé dáadáa ni o? Mo kí yín o. Mo kí yín bàbá mi greatness Temi Gemini. Yeah, mo kí yín ẹ ṣeun. Wá ṣe ń bẹ̀rẹ̀ náà ni. Tẹ́ bá lè bá mi share náà, màá appreciate o. Tẹ́ bá lè bá mi share náà, màá appreciate. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè bẹ́ẹ̀ ni ọpẹ́ ìdùnnú, ọpẹ́ ìfọ̀kànbalẹ̀, ọpẹ́ ìlọsíwájú ni àwọn máa dá lágbára Èdùmàrè. Ẹ ṣeun bàbá mi. So yeah, we're going to delve into it shortly. So I stumbled upon something the other day. Mo kàn ń wò pé níbi tí mo dẹ̀ ti join yẹn, àwọn tó ń sọ̀rọ̀ yẹn wọn ń ṣọmọdé, but I was hearing some worrying misinformation, sha. I was hearing some worrying misinformation. Mo ní kí ó ga o. Ṣé ká treat kìíní ká explore torí bí a ṣe ń sọ pé a fẹ́ tara wa jí pé a fẹ́ tún ilẹ̀ wa ṣe, a fẹ́ tún nǹkan wa ṣe, so that ká bá lè ní ìlọsíwájú gbogbo nǹkan tó ń jẹ́ drawback, gbogbo nǹkan tó ń cause ìpadà sẹ́yìn àbí ìdúró sójú kan tí ò mú ìlọsíwájú wá fún ilẹ̀ wa àti ìlú wa àti àṣà àti ìṣe wa, pé ká try láti clean up, unload, so ti yẹn can unburden ira wa from àwọn practices kan tá a máa ń ṣe tí ò mú ìlọsíwájú wá, so ti yẹn. Àti pé if we're embarking on a spiritual enlightenment, we cannot be picky. Mo dẹ̀ máa ń sọ kínní pé ṣé a kàn fẹ́ wá sínú ìṣẹ̀ṣe from a spirituality perspective lásán, from a religion perspective? Ṣé ní religion gangan la fẹ́ gbógun tì, la ní ìjà pẹ̀lú ni, àbí are we concerned about the progress of our people? So ti yẹn, torí pé tá bá sọ pé àwọn ẹ̀sìn yẹn nìkan la ní problem pẹ̀lú, ẹ mọ̀ pé ó ṣeé ṣe ká wá ní tunnel vision nínú àwọn ẹ̀sìn yẹn gangan, ká má lè wo àwọn other areas tó dẹ̀ cause drawback, tó dẹ̀ impact wa. Ó ṣeé ṣe ká má wo bẹ̀, ó ṣeé ṣe ká má fojú wo bẹ̀, ó ṣeé ṣe ká miss àwọn other areas yẹn. So from whilst I'm focused on from a spirituality and enlightenment aspect of nǹkan tá à ń ṣe, reawakening efforts, but mo tún máa ń lẹ́ẹ̀kọ̀ọ̀kan orí máa ń gbé àwọn different angle wò mí báyìí pé have you considered this, have you thought about this, ṣó ti wo eléyìí wò, báwo lè eléyìí náà ó need attention. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, mo jí ní nǹkan bíi 2 o'clock lọ́jọ́ yẹn, I think it was on Sunday. Mo wá lọ sórí mo kàn lọ wá sórí TikTok, ó wá gbé mi lọ sórí page èèyàn kan. Nǹkan táwọn èèyàn dẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn ó surprise me o, ó surprise me. Kò dẹ̀ ṣe pé nǹkan tó ń sọ ló surprise me, just the ages of the age range of the people that were talking about it ló surprise me. Pé irú àwọn misinformation báyìí kò lè máa spread ẹ̀ ká máa fi ìbàjẹ́ ṣoge, ká dẹ̀ máa ó bá àpá máa fi ìbàjẹ́ ṣoge, but ká tún wọ́n máa promote it as something good. Yẹn mọ̀ pé ìyẹn gangan ni, everyone is different, everyone can make their own personal choices, right? But what you promote, once you start promoting it, then we have to stop and say, okay, let's look at ẹjẹ́ àwò kọ́kọ́ tó ń polówó yẹn. Ṣé ire ló mú wá ni o àbí ibi? Ṣé ó mú ìdàgbàsókè wá àbí padà sẹ́yìn? Ṣé ó mú ìlọsíwájú wá àbí padà sẹ́yìn? So I'm allowed to examine it. And it's on the topic of obviously, assuming we're all adults here. Quick swig of water. It's on this topic of interrelations between couples. But under that umbrella, then we're looking at masturbation in Yoruba Cosmology. Kí tiẹ̀ ni àṣà àti ìṣe wa? Kí ló sọ nípa masturbation náà? Kí ni àṣà àti ìṣe wa sọ nípa what we call sexual energy? Are there any warnings? Are there any kí ni àṣà àti ìṣe wa sọ nípa nǹkan tó ń pè ní masturbation? Kí ni àṣà àti ìṣe wa sọ nípa sexual energy?
ṣó ti yé yín kí ni àṣà àti ìṣe wa sọ pé okay is this a good thing or is it a bad thing does it have any advantages or does it have any disadvantages so nǹkan tó wá jẹ́ kí mi lọ ṣe ìwádìí sórí ọ̀rọ̀ yìí nìyẹn ìgbà tí mo wá ṣe ìwádìí I came across a few interesting points tí mo dẹ̀ feel pé ó máa wà interesting láti discuss pẹ̀lú àwọn èèyàn whether people agree or disagree I think it should make for an interesting discussion nevertheless. I think it should make for an interesting conversation, nevertheless. So yeah, it got to bring about this particular topic, nìyẹn. So ìyẹn ló wá bí topic yìí tá a máa wá sọ̀rọ̀ ẹ̀ lénìí. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní just 30 seconds. Mo sáré mọ̀ nǹkankan. Just 30 seconds. Apology. Actually, why don't I play the music in the meantime? Àbọ̀rọ̀ àbọ̀yè mo kí gbogbo ilé o. Baba Melanin, you're laughing. What's funny, brother? You just came in laughing, you know. Ẹ jẹ́ àmọ̀kan tó funny o, bàbá mi o. Ṣe topic yẹn ó surprise yín ni. Ẹ má jẹ́ kó surprise yín jù. Topic yẹn ó surprise. Ẹ má jẹ́ kó surprise yín jù. Àbọ̀rọ̀ àbọ̀yè ìyá mi Kentos Àbẹ̀bí ṣé dáadáa ni o. Àbọ̀rí àbọ̀yè ìyá mi Yèyé Ṣàngó mọ̀ kí Yèyé Ṣàngó ni adé yẹn máa ń deceive mi gbà mí torí ó ní kankan náà bàbá wa náà tó máa ń já adé lórí Telegram. So bí mo ṣe sometimes when I see it mo máa ń wò pé ṣé òun ni àbí Yèyé Ṣàngó bọ̀ ó dà pé Yèyé Ṣàngó lélẹ̀. The music and the topic Melanin. Well, fair enough but it's necessary ibi tí orí bá darí mi kọ lèmi máa ń wọ̀ lọ as I was saying ni pé ó ní ọjọ́ Sunday I just woke up randomly around 2 o'clock in the morning mo wá lọ sí TikTok bí mo ṣe wọ TikTok báyìí page kan ló gbé mi dé page yẹn and they were talking about they were talking about relationships but it was more around what we call masturbation. Tí bá mo dẹ̀ wo age range àwọn tó wà ń bẹ̀ yẹn wọn ń ṣọmọdé at all but some of the things I was hearing it was a bit concerning mo try láti contribute but mo rò pé okay kíní yìí ó máa need like a dedicated session ìyẹn ló wá dífá fún nǹkan tá a fẹ́ wá ṣe lénìí mo kẹ́lẹ́ máa need dedicated session what I was hearing now it was a bit like ó dàbí kí o máa gbọ́ misinformation ẹ mọ̀ kí mo ṣe sọ lẹ́ẹ̀kan. What people do in their own privacy, what people do in their own corners of the world, is their prerogative, right? Lè sọ fún yàn pé báyìí ni kẹ́ ṣe máa ṣe. But nǹkan tí yàn bá publicize tó bá promote then that's subject to public opinions. Nǹkan tí yàn bá promote ẹ mọ̀ kí nǹkan tí yàn ń ṣe ní your own personal life ó yàtọ̀ sí nǹkan tí ẹ wá gbé síta tẹ wá ń polongo nǹkan tí yàn bá gbé síta tá bá wá polongo then is subject to public opinions and public scrutiny. So yẹn ló wá jẹ́ kí n ṣe ìwádìí díẹ̀ pé kí tiẹ̀ ní àṣà àti ìṣe wa kí ló sọ nípa àkọ́tà ń pè ní masturbation náà kí ni àṣà àti ìṣe wa kí ló sọ nípa ẹ̀ o kí ni Ifá sọ nípa ẹ̀ kí ni also looking at it from a spiritual and a metaphysical perspective náà what are the implications from a spiritual and metaphysical perspective so mo wá ní pé òkè lẹ́yìn jẹ́ kí n ṣèwádìí kí n tiẹ̀ mú at least some kí n contribute àwọn information kan that people may find useful. So ti yẹn mo sọ pé nǹkan tí mo fẹ́ show yìí pé ó jẹ́ nǹkan tẹ́nìkan ò gbọ́ rí o bẹ́ẹ̀ mọ̀ pé bá a ṣe ń try láti ṣe ìràn ó lè jẹ́ ìrànlétí fáwọn kan ó lè jẹ́ ìtanijí fáwọn kan ó dẹ̀ lè jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn kan náà. So yeah, whichever it may be, I think it should make for an interesting conversation anyway. So anybody tẹ́ bá fẹ́ wá sórí òkè tẹ́ bá fẹ́ wá sórí the panel, please send your request. The Theo Omoluabi, Àbọ̀rọ̀ àbọ̀yè, welcome on board. Yeah. So I'm a continue sí. Ẹ sáré ṣe Àbọ̀rọ̀ àbọ̀yè fáwọn tó wà nílé.
yèyé ìyá yèyé ìyá àǹtí Ifátókẹ́ àbọ̀rọ̀ àbọ̀yè o mo ṣe bá yín o mo ṣe bá Júní lọ o. So yeah, I'm going to get started now. But anybody tó bá fẹ́ contribute, feel free láti we send request. Kẹ́dẹ̀ wá sórí òkè. So ètò tèní ẹ mọ̀ kéèkan tó wá fọ́nì ni pé mo ò tiẹ̀ mọ nǹkan tó ń pè ní masturbation ní Yorùbá. Ṣé ó ní Yorùbá term tá a lè lò fún masturbation? Ṣé ìbánilò ló ń jẹ́ bẹ́ẹ̀ ni o àbí bára ẹni lò àbí? I was trying to think about it, but I couldn't find any direct translation. So anybody tó bá mọ nǹkan tó ń pè ní masturbation nínú Yorùbá, in Yorùbá language, ẹ jọ̀ọ́ ẹ bá mi comment ẹ àbí kẹ́dẹ̀ send request náà kẹ́ wá sọ what is masturbation in Yorùbá, what is the translation for it? So ṣó tiẹ̀ wá ní translation ní Yorùbá? Ṣó ní translation o? Ṣé ó ní translation àbí kò ní translation? Tẹ́nìkan bá mọ̀ kẹjọ ẹ wá sókè kẹ wá bá wa sọ àbí kẹ drop comment. Because I don't think there is a one ìbára ẹni lò. Okay, yeah, that was good, Melanie, thank you. Ẹ rí pé yẹn ó dàbí phrase ni kò dàbí one word. So ti yẹ yín, ó dàbí phrase though it makes sense and then, it sounds logical. But yẹn dàbí phrase ni kò kàn ṣe one single word nìyẹn. So ti yẹ yín. So mo wò pé is there one single word bá ṣe máa ń sọ ní kí masturbation? Ṣó ní one word tó sound tó wà fún nínú èdè Yorùbá? Torí pé ìbára ẹni lò àbí ìbára ẹni ṣe ìbára ẹni sùn. Ẹ mọ̀ kí ó ti ń sound bí phraseology. Okay, I'm recording it. Well, TikTok automatically records. Yeah, Yanti Fatuke. Yeah, TikTok records automatically. So I'm going to dissect, maybe find some cutouts and repost. Mo just really post the full video. Sorry, YouTube channel wa Yoruba Ronu Publishing. I posted the full video. So that I can revisit it. Emma revisit it. Okay, Yawa Eshon. Melanin. Thanks for your contribution as well. I appreciate that, and it makes perfect sense. Okay, in the absence of a single word for masturbation, bàbá wa Melanin lamani láti Déládé, bí bàbá wa Melanin ṣe sọ yẹn, ó ní pé ìbára ẹni lò. That's the reigning. We're gonna have to go with that. In the absence of anything better, we're gonna have to go with that. Blend in English, my Yoruba is too little still. Funny enough, ẹ̀yin kọ́ lẹ máa kọ́kọ́ ẹ̀yin nìkan kọ́ lẹ máa kọ́kọ́ sọ báyìí lẹ máa kọ́kọ́ sọ fún mi. Ó ní àwọn kan tí wọ́n tún wá message mi náà privately nípa àwọn ètò kan tí mo ti ṣe tó ní pé would you mind blending a bit of English in what you do? And we can see it's an interesting topic, but Yoruba àwọn ò tí débi táwọn ti lè understand. Mo ní okay, I'll take that as a feedback, but okay, a kàn gbìyànjú náà ni o. Torí pé èmi gan mo ń try láti find encouragement fúnra mi láti lè sọ Yorùbá, láti improve Yorùbá mi. Torí pé Yorùbá mi is not the best though. Yorùbá mi ó ti wà rusty díẹ̀, so mo kàn máa ń fi àwọn program báyìí àtàwọn ètò àwọn ẹlòmíì tẹ́mi bá join, mo máa ń lò as an opportunity to practice my Yorùbá, torí this is the only place I can do it. Kò sẹ́ni kan tí mò ń bá sọ Yorùbá àfàwọn ọmọ mi tí mo ti ń bẹ̀rẹ̀ sí ń kọ́ ní Yorùbá díẹ̀díẹ̀, but everyone else around me wọn kì í sọ Yorùbá báyìí. So ti yẹn, everyone else around me wọn really sọ Yorùbá. Àbí tí bá lọ rí grandmother mi, okay, máa ń bá wọn sọ Yorùbá náà. Do àwọn gan máa ń try láti change ẹ̀ sí English, but máa ń tún try láti sọ pé okay, ẹjọ́ sọ ní Yorùbá. That's even my own grandmother. Okay, so masturbation. Okay, ẹ jẹ́ kí n tẹ̀ fi síbẹ̀ báyìí. Kí ni bàbá mi sọ? Bàbá mi ní pé ìbára ẹni lò ní bàbá mi pé náà. Ìbára ẹni lò. Okay, I'm going to add that to the PowerPoint later on. Okay, masturbation in Yoruba Cosmology. Exploring the spiritual advantages and disadvantages. Prepared and presented by yours truly, Ori Rere, MDotBravo, on behalf of our publishing studio, Yoruba Ronu Publishing.
So, Yoruba Ronu Publishing is sponsor wa. So yeah, overview. The life-giving essence of sexual energy. That's what we're going to be talking about. The life-giving essence of sexual energy. Kí ni ìwúlò nǹkan tá à ń pè ní ìbálòpọ̀? Kí ni ìwúlò ẹ̀? Ṣó ti yẹ yín kí tiẹ̀ ní Olódùmarè pèsè ẹ̀ fún? How masturbation can both align or misalign you with your Ori. Ká wá máa ṣe ìbára ẹni lò. Ṣó ti yẹ yín? Ká máa ṣe sopi. Àbí àwọn ìyá wa náà tọ́run náà máa ń lo bullet, rose, and other and so on and so forth. Ṣó ti yẹ yín? Pé bí àwọn àṣà àti ìṣe yẹn bó ṣe máa ń da èèyàn rú ní bó ṣe máa ń da èèyàn ló lè da èèyàn ní orí rú, ó lè da èèyàn ní ọkàn rú. Ṣó ti yẹ yín? Ó dẹ̀ tún ṣe ó lè align èèyàn náà. We're not saying they're 100% negative. There's some positive aspects to them, but ẹja wo wọn ká wo positive ká dẹ̀ wo negative náà. Ṣó ti yẹ yín? The risks of energetic leakage, spiritual dullness, and exposure to Ajogun. Tá bá wá ń ṣe kinní yẹn, nǹkan tí ìwádìí tó wá gbé jáde fẹ́mi ni pé tá bá ń ṣe kinní yẹn, ó ní àwọn ewu kan tí ó ní àwọn ilẹ̀kùn ewu kan tí kinní yẹn máa ń ṣí kalẹ̀. Ṣó ti yẹ yín? Practicing those, engaging in those acts actually exposes one to some spiritual risks. So, and we are going to explore what those risks are. Kini Ifá sọ, kini Yoruba Cosmology sọ nípa àwọn ewu yẹn. And also, in addition to that, also exploring them from a metaphysical perspective. So, even from a metaphysical perspective, what are the findings? What are the warnings? What are the dangers or positives and negatives that we can explore? And what are the ways to maintain spiritual hygiene and discipline? What are the ways to maintain spiritual hygiene and discipline? So, in a nutshell, that's just a basic overview of the topics and the areas we're going to be discussing and exploring today. For those who are just joining us, please, I appreciate the likes and the share, but let's continue sharing. Let's continue sharing so that we can get as many people as possible. So yeah. Well, with no further ado, let's dive into it. Sexual energy in Yoruba cosmology. So, semen, ato, and sexual energy are seen as containers of life force and spiritual essence. So, nǹkan tó ń pè ní àtọ̀ àti ìbálòpọ̀, ìyẹn wá jẹ́ pé nǹkan tí ó máa fi ń pèsè ẹ̀mí ni àti spiritual essence. Ṣó ti yẹ yín? Nǹkan tí Elédùmarè design rẹ̀ fún nìyẹn. Ṣó ti yẹ yín? Nǹkan tó ń pè ní àtọ̀ àbí omi ara àti sexual energy, ìbálòpọ̀. Ṣó ti yẹ yín? Àwọn energy tó máa ń jáde tí ọkùnrin àti obìnrin tó bá ń bára wọn lò pọ̀. Ṣó ti yẹ yín? They are seen as containers of life force. Ṣó ti yẹ yín? Ó dàbí nǹkan tó máa ń mú ẹ̀mí wá sínú ayé ni and spiritual essence. Just the same way we exist in physical, we also exist in spiritual. So we are a spirit, possessing a body as we are experiencing this physical realm, this three-dimensional world, this three-dimensional reality. So we are essentially spirits experiencing this three-dimensional reality, carrying, using this as our bodysuit for adaptation and compatibility. So essentially we are spirits. So ẹ̀mí ni wá gangan, àwa gangan kọ́ ẹ̀yin tẹ́ bá wà nínú ètò nígbà tá a ṣe àtúnwá a sì yé yín pé ẹ̀mí gangan ni wá. If they say who you are the spirit, you are not the body, because your spirit has been in this earth on many in many cycles and in many incarnations, and even if after you complete this current mission, you are still coming back. Reincarnation is very real in the Yoruba cosmology. So those of you who attended the lecture we did on Atunwa, that was the essence of that conversation. So yeah, frequent masturbation may drain Ashe
But Yoruba ni gbogbo wa, àṣẹ is basically your it's like your spiritual power. It's the power in your words, it's the power in your is in your spirit, in your essence. So see, àṣẹ wa ó dàbí ẹ̀mí wa náà ni. It's like an expression of our spiritual essence. Ni àṣẹ wa. So see, ẹ ṣeun ìyá mi yèyé, mo ṣe bá Júní lọ àbọ̀rọ̀ àbọ̀ yèyé Ṣàngó. Ẹ ṣeun tẹ join wa lẹ́ni o. Ní wá yín sí o, a máa rí yín bá lágbára Èdùmàrè o. Ẹ ṣeun. So yeah, àṣẹ wa ìmọ̀ké through ẹnu wa náà la máa fi express àṣẹ wa, but kò ń ṣe àṣẹ lásán. Àṣẹ náà tún jẹ́ we carry àṣẹ àwa gan, we are the embodiment of àṣẹ. A máa express àṣẹ through ohùn wa àti through ìró wa la máa fi express ẹ̀, but àṣẹ gangan kọ́ nǹkan tá à ń pè jáde yẹn gangan kọ́ ni àṣẹ gangan ni essence wa. A kò lè express ẹ̀ in that way ni, a kò lè utilize ẹ̀ in that way ni, adele it's the way that we use it basically. So ti yẹ yín, so ìbá àṣẹ ni ìyá mi pè a kú ọ̀sẹ̀ ògùn, a kú àwa nìyẹn o. Ẹ ṣeun ìyá wa o, ọ̀sẹ̀ amúre wá fún wa o, a kú ọ̀sẹ̀ ògùn, ok, ọ̀sẹ̀ ìyá amúre wá fún wa, á mú ọlá wá, á mú ìdàgbàsókè wá, á mú ìlọsíwájú wá, á dẹ̀ mú ayọ̀ wá lágbára Èdùmàrè. Ẹ ṣeun ìyá mi. Okay, so basically, frequent masturbation may drain your ashe, which means your life force, basically your essence, especially when done compulsively or as a response to emotional voids. So taban bara ẹni lò, so ti yẹn ìbánilòpọ̀, báwo ni bàbá mi ṣe pè lẹ́ẹ̀kan, bàbá mi melanin kí lẹ pè lẹ́ẹ̀kan, ẹni pé ìbánilò, ṣé nǹkan tẹ́ pè nìyẹn bàbá mi? Ìbára ẹni lò, tá bá ń ṣe ìbára ẹni lò, tá bá ń ṣe sloppy, so ti yẹ yín, ó máa ń ìbálòpọ̀, ẹ mọ̀ kí ìbálòpọ̀ normally tó bá ti lo ìbálòpọ̀ yẹn mi pé ó involve another person, but tá bá wá ń bára wa lò pọ̀, tá bá ń ṣe sloppy, ìbára ẹni lò ni èmi believe pé that's the most accurate term we've got for that practice so far, for that for that action. Ìbára ẹni lò tá bá ń ṣe, ó máa ń drain àṣẹ wa, ó máa ń drain spiritual energy wa, ó máa ń drain spiritual energy wa. It is often believed that Ori-Inú, which is your inner consciousness, your inner compass, becomes clouded or weakened when sacred energy is used aimlessly. Àbọ̀rọ̀ you're welcome on board. Àbọ̀ ìbọn ṣíṣe ogbó atọ́ àsúrò ìwòrìwò fún. Ọgbà àtọwé bàbá. Ìrọ̀rùn ẹ̀kú ètò. Bàbá Ifálọba Oyèyẹmí. Thanks for joining us. Ṣé ní kọ́tùkọ́ tó sí ní abẹ́kọ̀ṣe wà pẹ̀lú wa náà? Mò ń jáyé, mo ń wà pẹ̀lú yín pẹ̀lú ètò náà ni. Ẹ ṣeun bàbá mi. Ẹ ṣeun bàbá mi. Yèyé ìyá tún Ifá tó kẹ́ àyàfá tó dá. Ẹ ṣeun tẹ bá ti ní nǹkan tẹ fẹ́ bá wa sọnù ètò ẹ feel free láti unmute. So bàbá mi ìyá wa Dára Ire wọ́n ní kẹ́ adá nìkan lò and I like that one as well. Adá nìkan lò àwọn ẹ̀dá. Adá nìkan lò. Okay, I like that one as well. But that one has a bit of a funny there. That has a bit of a humorous twist to it. So it is often believed that Orí-Inú ó máa ń wà in a confused state. Agbára Orí-Inú máa ń wà reduced, ó máa ń wà drained tá a bá ń ṣe ìbára ẹni lò pọ̀. Ìbára ẹni lò tá a bá ń ṣe sloppy, ó máa ń reduce our life force, agbára àṣẹ wa ó máa ń reduce ẹ̀, àti pé Orí-Inú energy ẹ̀ ó
ó máa ń wà reduced ó máa ń wà weakened tá a bá ti ń ṣe àwọn kinní yẹn mo dẹ̀ sọ pé gbogbo wa láti máa ṣe irú nǹkan báyìí rí ẹ̀fọ́ ẹ̀ adult here àbí tá a bá ń parọ́ fúnra wa ni o tá a bá ń parọ́ fúnra wa nìyẹn o mo sọ kí gbogbo wa la máa ti experience kinní yẹn rí anyway even sexual intercourse in itself ó máa ń drain èèyàn bọ̀ ẹ mọ̀ pé ìyẹn you know when you practice sexual intercourse with another person you are giving and receiving is like an exchange of energy right but tá a bá wá ń ṣe sopi tá a bá ń bára ẹni lò lásán tí ò sẹ́lòmíì bẹ́ẹ̀ ẹ mọ̀ pé you're just pouring out nìyẹn you're not receiving anything you're just pouring out you're not receiving anything so that's like a one way it's like pé kakọ̀ máa da omi sí orí ilẹ̀ ńlẹ̀ lásán so ti yẹn you're not nobody is pouring back into you nobody is replenishing you and reinvigorating you akọ̀ǹda lẹ̀ lásán ni so it's like pé kí ọkọ̀ ṣì tap lẹ̀ lásán you're not getting anything back so ìyẹn máa ń wà draining even gbogbo láti mọ̀ pé ìbánilòpọ̀ wà draining already anyway but in that one at least there's your sender and a receiver you understand at least from an energetic standpoint, you're a sender and a receiver. And also that through that intermingling and copulation actually creates there's a life force which gets created in that process as well. So yeah, that's one ìwúlò. So ti yẹn gbogbo wa láti mọ̀ àti ìwádìí ó ti sọ fún wa pé even when intercourse or relations is approached in the manner where there's love or affection involved, it actually feeds the soul. It feeds the soul. It can be very uplifting. It can be very liberating. It feeds the soul, and it can be very unshackling as well. It can remove one from a state of spiritual bondage or energetic bondage. So intercourse has a lot of positive usage. Torí pé tí ò bá rí bẹ́ẹ̀ Èdùmàrè kò ní pèsè ẹ̀ fún wa ká máa ṣe bẹ́ẹ̀ so mo ò fẹ́ kí conversation yìí kókó dàbẹ́ ní pé à ń wà negative bíi nípa nǹkan ara nǹkan ìbánilò irọ́ o this is not that's not the purpose of it so ti yẹn torí pé nípa ń bára wa lò yẹn ìwúlò ẹ̀ pọ̀ gan o so energy tá máa ń exchange especially tí ìfẹ́ bá wà ń bẹ̀ tí ìfẹ́ àti attention àti attraction bá wà ń bẹ̀ tá dẹ̀ ń ṣe for very very good reason that energy is actually the strongest energy in human existence like energy tí ọkùnrin àti obìnrin tó bá ń bára wọn lò tó bá ń create nǹkan tó ń create in that moment tí ìfẹ́ bá wà ń bẹ̀ o that energy is unrivaled torí ẹ̀ lọ ṣe máa ń sọ pé tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá ń bára wọn lò dáadáa nínú ìgbéyàwó pẹ̀lú ìfẹ́ ẹgbẹ̀rún family yẹn kò ń lè dàrú torí pé spiritual bondage àti pé they've created something like they've created a third entity spiritually they've created a third entity tó dẹ́ pé ó ti wá multiply strength àwọn okay agbára ọkùnrin wà báyìí agbára obìnrin wà báyìí tó bá wá parapọ̀ tó bá wá ń fi ìfẹ́ lò ó ti wá create like a third entity tó tún máa enhance energy the individual energy táwọn mú wá lẹ́yọ kọ̀ọ̀kan yẹn ó tún máa wà multiplied tó ti yẹ yín torí ẹ̀ ní tí ọkùnrin àti obìnrin tó nífẹ̀ẹ́ ara wọn bó jẹ́ ọkọ àti ìyàwó tí wọ́n bá fi ọkàn tó máa ń fi inú kan ṣe tó máa ń fi ọkàn kan ṣe anything tó bá gbọ́wọ́lé wọ́n sọ pé Elédùmarè máa ń bá wọn fi àṣẹ sí torí kí ẹ mọ̀ pé orí kan kọ́ ló ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn orí méjì ló wá ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn àwọn kan ti wá form a third entity tó wá jẹ́ òrìṣà àwọn méjèèjì so nǹkan tó bá lọ dáwọ́lé ó máa ń tètè ń yè ó máa ń tètè ní ìlọsíwájú torí pé bí Elédùmarè ṣe ṣe nìyẹn the strongest force on the planet is when a man and a woman comes together in the spirit of love and harmony. Kò ń ṣe irinṣẹ́ ìyá mi ó kàn rí bẹ́ẹ̀ ni eléyìí máa fi ń ṣe àwọn bíi screwdriver ni o ìyá mi ní kí ni mo dìbò ẹ̀wọ̀n kẹ́mi gan mo ṣe ìwò kan tó wà lọ́wọ́ mi ni eléyìí yẹn máa fi ń ṣe bíi screwdriver ok kẹ́mà kò ń ṣe irú iṣẹ́ tẹ̀yìn pé o kò ń ṣe irú irinṣẹ́ tẹ̀yìn pé o tó ti yẹ yín ẹ̀jẹ̀ wọ ara mi o ṣe ti rí báyìí tí bá ti ń ṣe àwọn iṣẹ́ nínú ilé kò dẹ̀ ń ṣerú iṣẹ́ ìbálòpọ̀ ni mo ń sọ màá wá fi eléyìí sínú ẹ báyìí ṣe rí pé screwdriver yẹn wọ̀ báyìí so anywhere gbẹ́ni pé ẹ fẹ́ screw nǹkan lẹ́gbẹ̀ẹ́ báyìí tó ní corner jẹ́ kí n point kìíní báyìí ṣe rí pé tí bá fẹ́ screw nǹkan ní corner yìí báyìí
mo lè bend ẹ̀ ó dàbí screwdriver tó wà bendable ní ṣó ti yé yín kò ń ṣe irú irinṣẹ́ ṣó ti yé yín bẹ́ẹ̀ ni pé kí screwdriver kan wà nísàlẹ̀ ń bì báyìí kí má dẹ̀ lè rí ìṣẹ́ rí pé screwdriver lè ṣe é rí eléyìí dàbí adapter ní tẹ́ pé ẹ lè fi different size àwọn screwdriver sí orí ẹ̀ ó wà flexible tó ti yé yín ẹ lè fi different size sí lórí so tí nǹkan bá wà lẹ́yìn nǹkan báyìí pé ẹ̀dẹ̀ fẹ́ unscrew ẹ̀ and it's electric as well. Orí TikTok náà ni mo ti ra eléyìí o ṣé ti rí bó ṣe wà báyìí mo wá lè ṣe báyìí n kí mo fẹ́ unscrew nǹkankan ẹ imagine pé mo fẹ́ unscrew nǹkankan lára bí báyìí then mo lè tan inú ẹ̀ báyìí. Mo lè tan inú ẹ̀ báyìí kí wọ́n á bẹ̀rẹ̀ sí ń lò báyìí kó wá bẹ̀rẹ̀ sí unscrew kìíní yẹn and it's electric as well kò kàn sí ìwà charge at the moment ni bóyá màá bẹ̀rẹ̀ sí ń charge ẹ̀ ká tó parí ètò má ti lè tán fún yín bàbá mi òkìkí ẹgbẹ́ òun sókè bàbá. Yóò dára fún yín ẹ pé tó. Ẹ ṣeun o. Ìlú wo lẹ́yìn tí ń bá wa sọ̀rọ̀? UK lèmi wà sà. Àdúrà yín ó gbà. Àti UK lèmi ti ń sọ̀rọ̀ bàbá. Ṣé babaláwo lẹ́yìn náà ṣe kọ́fà yanranyanran? Ọmọ awo lèmi o. Mo ń ṣe bàbá wo ọmọ awo lèmi o. Ìbá dára kẹ́ kọ́fà pẹ̀lú ìmọ̀tẹ́ tó níyì o. Ẹ ṣeun mo ò sọ pé mo ò kọ́fà. Ọmọ nínú Ifá lèmi ọmọ awo lèmi mo ń ṣe bàbá awo. Mo ń kọ́fà díẹ̀díẹ̀ mo ń kọ́fà mo kàn tí ì di bàbá aláwo ọmọ awo lèmi àlùfẹ́. Ibo lẹ kọ́fà dé àwa náà sì lè béèrè Ifá lọ́wọ́ yín. Ok o ọmọ pé eléyìí ṣe tọ́pìkì kan tá à ń sọ lénìí bàbá eléyìí ṣe tọ́pìkì kan tá à ń sọ lénìí bọ̀ tẹ bá fẹ́ mọ bí tí mo kọ́ pàdé ẹ mọ̀ kémi tún lè parọ́ fún yín bọ̀ olúwo mi gangan lọ lè bá sọ yẹn o. Tẹ bá parọ́ fún mi ò já yín. Ẹ já mi ok bàbá fẹ́ gbé wàhálà kì Ifá kalẹ̀ lórí mi nìyẹn o. Ìdí mo sọ náà ni pé tí ẹ̀yin bá pa àwòjà yín láti orí èjì ògbèdè òfò sẹ́. Okay. Anyway but ọmọ Ifá lèmi èmi ò ṣe ọmọ Ifá ọmọ awo lèmi tí kì babaláwo irúnmọ̀ ló gbé ṣe. Ẹ ṣeun bàbá àṣẹ. Àwa náà a graduate lọ́jọ́ kan lágbára Èdùmàrè. Yóò ṣe ẹ̀dìrọ̀rùn kíkọ́ ni mímọ̀. Ifá náà ti sọ pé ọ̀nà tó tọ́ lọ́nà oko ọ̀nà tààràtà lọ́nà odò ọ̀nà tá a bá mọ̀ ní ṣe ni ṣùgbọ́n lásìbolo. Bẹ́ẹ̀ni ẹ ṣeun bàbá. Gbogbo wa là á jà sójú ọ̀nà àbáwọn mọ̀nà láyé. Àṣẹ o. Àdúrà ó gbà. Ìwúre á gbà o àṣẹ. Ok ìyá mi ní pé ká tẹ̀síwájú o ẹ ṣeun bàbá o ká ṣe máa bẹ́tò lọ́nà. Ok ẹ ṣeun. So basically the point I was making is okay ẹni pé ṣe ó ti sọ pé screwdriver lélẹ́yìn ṣe have I proven my point? Because screwdriver is not it's not a vibrator. but funny enough it actually does vibrate because it's electric anyway. It feels like I'm digging a bigger hole for myself as I'm even describing it. That's completely coincidental. Torí mo ti lo kíní ìrí náà kò ṣe first time tí máa lò ní ìbọn rí pé ìgbà táwa ń ṣe ètò nípa ìbálòpọ̀ ó wá ń fún kíní ìgan ní different identity lénìí. Ẹ má bínú mo máa ń fi ṣe pointer ni but it's actually a screwdriver. Ẹ má bínú that was completely unintended o.
Completely coincidental. Anyway, ẹ má bínú, kì í ṣe ogun tó èrò. Okay o. Okay, já tẹ̀síwájú. So basically, it is often believed pé orí inú wa ó máa ń wà drained tí a bá ń ṣe sopi, becomes clouded or weakened when sacred energy is used aimlessly. Torí pé táwa náà bá ń ṣòótọ́ fúnra wa, pé kí èèyàn máa ṣe sopi yẹn, ká máa ìbára ẹni lò yẹn, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó wà kò ní nǹkan tó lè mú jáde apart from that, that temporary satisfaction. So ti yé yín, that temporary satisfaction. Ìgbà tẹ́mi dẹ̀ ka ìwádìí tí mo ṣe, mo ò rí pé kí Ifá sọ pé kíní yìí òun ṣe nǹkan tí ò da pátápátá o. Hopefully tá bá ti débi tá à ń sọ, àwọn babaláwo wa máa bá wa yànnàná ẹ̀. Torí èmi ò rí, mo ò ní pé kò sí o. Àwọn ẹlòmíì náà lè gbọ́ kí ẹ pé ọmọ àwọn sọ pé Ifá ṣẹ̀ ní pé kí òun máa ṣe àtọ̀ o. Ẹ mọ̀ kí nǹkan tèmi bá rí lèmi máa sọ. Ẹlòmíì tún wá lè mọ ìmọ̀ tó tún wá jinlẹ̀ jèmi lọ nínú yẹn o. So ti yẹn, but based on my own findings, based on my own little research, mo ibi tí wọ́n ti sọ pé kò dá pátápátá, irọ́ ọkọ̀ sọ ìwúlò ẹ̀ àti disadvantage ẹ̀ náà ni. So ti yẹn, so that àwa gan làwa mọ bá ṣe máa lè apply ẹ̀ in our own situation. So ti yẹn, so sexual energy in Yoruba cosmology ni ọ̀rọ̀ tí à ń sọ. Eléyìí sọ pé ẹ mọ̀ kí mo tún wá mú quote kan jáde níbí báyìí tó sọ pé ìbáṣe tí kò ní ìfojúsùn ń ṣan àṣẹ lọ́sàn-án bẹ̀ yẹn o. Ẹ mọ̀ kí Yorùbá tèmi ó dẹ̀ ní bó ṣe máa rí gbà mí, but basically sexual acts without spiritual focus cause your life force to spill for nothing. So basically, you're just releasing apart from just the physical satisfaction that man gets, but from an energetic exchange perspective, which is what sex was meant to be about, exchange ni quote yẹn sọ. So kawa lọ sínú spiritual disadvantages of masturbation. From a Yoruba or Ifa perspective, sexual energy is sacred. Misuse or waste of this energy through frequent unconscious masturbation may result in spiritual imbalance. So ti yẹn, tá bá ń ṣe topisopi lásán, ó máa ń result in a spiritual imbalance. So ti yẹn, the post-release state, tá bá ti dá mira tán, can weaken spiritual focus. Ó máa ń weaken spiritual focus wa. Tá bá ti dá mira tán o. So can weaken your spiritual focus, your meditation and intuition. Nígbà tá a ṣe ọ̀rọ̀ orí inú, ẹ mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀ pé intuition orí inú gangan ló máa ń fúnyàn ní intuition. Torí pé intuition mean pé kíyàn lọ mú ìmọ̀ wá láti inú, nǹkan tí ò sí níta, nǹkan tí ò sí ní ọpọlọ yín, kẹ́ ní ìròrí, kí orí wá mú responses jáde wá fún yín ló ń pè ní intuition. Nǹkan tí orí inú ta yín jí sí ló ń pè ní intuition. In the previous slide, ẹ̀mọ̀ká ti kà á tẹ́lẹ̀ pé ó sọ pé kí o máa ṣe sopi, kí o máa dàmíra láláì ní o ṣe pẹ̀lú ẹni tí yàn nífẹ̀ẹ́ àbí pé yàn ṣe pẹ̀lú the opposite sex. Pé yàn kàn waste energy yẹn lásán ni, ẹ kàn dàmíra lásán ni, kò sí nǹkan kan tẹ́ fi ṣe, kò sí energetic exchange níbẹ̀. Tó ti yẹ yín, ó dẹ̀ sọ pé yẹn máa ń weaken orí inú. Tó ti yẹ yín, but nǹkan tí wọ́n tún wá sọ níbí báyìí pé the post-release state can weaken your spiritual focus 100%, meditation, and also your intuition. So the efficiency bí orí inú ṣe máa lè ṣiṣẹ́ fún yàn ó máa ń wà weakened through that process. So sexual dreams, compulsive habits, or obsessive thoughts may also attract or open doors for unseen energies, including low vibrational spirits, Ajogun, especially if done in states of emotional vulnerability. So ti yẹn, ẹni pé Ifá ó ti mú distinction jáde ń bẹ̀. Yoruba cosmology wa ó ti wọ́n invite ọkọ aya ọ̀run. Exactly, ẹ ṣeun ìyá mi. Ṣe rí pé tí yèyé Ṣàngó, àwọn ìyá mi kan àtàwọn bàbá mi náà tó bá ti wà lórí ètò, èmi lè sọ kíkọra sọ surface level, but ibi táwọn tún máa ń gbé jìndé yẹn ó máa ń deep gan. Ẹ ṣeun ìyá wa o. Ẹ ṣeun. So nǹkan tí ìyá mi type sínú comment section fún àwọn táwọn wò, wọ́n ní pé àwa tá a bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa ń invite
ọkọ àbí aya ọ̀run nìyẹn, giving them free passes absolutely. Ẹ mọ̀ pé ọkọ àti aya ọ̀run yẹn ó tún wà a bit romanticized. Bẹ́ẹ̀ ṣe sọ òótọ́ ni o, but ó tún wà a bit romanticized. But the key point níbẹ̀ ni pé ó máa ń open doors for other entities. Is the actual key point there. Torí pé ó lè má jẹ́ ọkọ àbí aya ọ̀run yín ló máa wọlé síbẹ̀. Tó ti yé yín, ó lè jẹ́ any other entity ló máa wọlé síbẹ̀ o. So kò ń ṣe pé ọkọ àti aya, if you're lucky, you might be lucky kó lọ jẹ́ ọkọ àti aya ọ̀run yín ló wọbẹ̀, but ẹ lè mọ̀ pé àjọ̀nú kan náà lè wọbẹ̀ o, ajogun míì náà lè wọbẹ̀, but the key point ni pé ó máa ń open èèyàn, ó máa ń make èèyàn vulnerable to other entities to come and fill that gap. Ààyè tó yẹ kí ọkùnrin míì wà tó yẹ kó máa bá àwọn ìyá wa lò, ààyè tó yẹ kí obìnrin míì wà tó yẹ kó máa bá àwọn bàbá wa lò, tàbá wa lọ ń ṣe sopi àbá lọ masturbate nìkan, ààyè yẹn àwọn ajogun kan lè wá fi ilẹ̀, àwọn ajogun kan lè bọ́ síbẹ̀. tó ti yẹ either ways it's not safe. Yes, ààyè yẹn ó máa ń create ààyè fún tí àwọn ajogun lè bọ́ sí ni. They can come in that position, they can exploit that energy. So especially if done in states of emotional vulnerability. Ẹ̀mọ̀ kẹta bá ń ṣe in a state of pé inú mi ò dùn, mo ò lọ́kọ, àbí mo láì bí ilé ayé mi ṣe ń lọ at the moment. Anything that puts you in a negative emotional state, you're already vulnerable in that position anyway. Torí kẹta bá wà in a negative emotional state, àwọn ajogun máa ń ṣẹ́kù wa already anyway. Torí pé negative energy, nínú negative energy làwọn ajogun máa ń gbà rìn. Tó ti yẹ yín, àwọn ajogun wá ti máa get signal pé ẹni yìí wà in a negative energy, we can exploit that opportunity. But tá a bá wá lọ ń ṣe sopi in that emotional state, ẹni pé àwa a tún increase that vulnerability yẹn nìyẹn. So ìyá mi Dára Ere sí mi sọ pé, what is the way out for singles that have high libido, sir? Okay, if you're okay, orí mi máa fi dáhùn eléyìí ìyá mi. I'm just gonna attempt it ni. Àwọn àgbà wa dẹ̀ sí ń wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa lè bá wa yànnà náà ẹ̀. So what is the way out for singles that have high libido, sir? Marriage or at least copulation. So ti yẹ yín, that high libido, you're supposed to use it, for something positive. It's supposed to be utilized in a beneficial way, in a way that uplifts you, not in a way that reduces you spiritually. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá ọmọọba Alájùwọ̀n bàbá mi, àbọ̀rọ̀ àbọ̀yè o, mo ṣe bá jù ní lọ. Bàbá mi, MDotBravo. Kábíyèsí bàbá. MDotBravo. Mò ń gbọ́ yín sà. MDotBravo, are you there? Mò ń gbọ́ yín sà. Ṣé yóò gbọ́ mi ni? Gbogbo lé ń gbọ́ yín bàbá. Ṣé rí bàbá mi? Mò ń gbọ́ yín. Mo ti ń gbọ́ yín, ẹ má pè mí bàbá, mo ti rí bàbá òṣì, ta ni bàbá ìyá? Ọmọ èké ọwọ́ ara mi ni mí. Okay o. If I tell you are a prophet, I think people... Okay o. No, people will think I'm trying to exaggerate. But I don't want to mind anybody's statement of business. But you are a prophet to me. I don't know who that kind of person that can argue with. Please, can you mute, sir? Why I say you should mute this thing? Please, now, host, can you mute, sir? Host can mute. À ń gbọ́ yín bàbá. You're not just a prophet, but a God sent. When I say a God sent, God sent is that you are elaborating us, showing us a way forward by encouraging, by giving us information, etc., etc.
You will never lack. Ó yẹ kẹ́ ẹ ṣàṣẹ ní kí ẹ má ṣe ìmẹ̀lá. Àṣẹ wa àwíṣẹ́ bàbá mi àwíṣẹ́ o. So you don't preach religion. Neither do you you preach ẹ̀sìn. Torí kò sí nǹkan ń sìn. Lè sin lọ́hùn náà. You can't. Ó ní wípé ní òkè ilẹ̀ yẹn ti fẹ́ máa ṣú díẹ̀ ń bí. Mo ń sin ẹdìyẹ. Mo níwọ̀n díẹ̀ more than 50 tẹ́lẹ̀. I'll give you an example. Mo wá ní fá mo ní. Okay, ẹ ṣeun. Ìyá mi dára ìrèsí mi. Yes. TikTok records automatically. So à láti wá bá ṣe máa gé tá máa gbé sórí TikTok. Àwọn tó bá wúlò ń bẹ̀ àti pé mo lè upload ẹ̀ sí orí YouTube channel in full. YouTube máa ń gba at least up to 6 hours. Màá kọ́ upload ẹ̀ sórí YouTube ni. Okay, ẹ ṣeun ìyá wa ẹ ṣeun ìyá wa ní wáyé tí o. Ẹ ṣeun. Okay, jẹ́ àtẹ̀síwájú. So the point tí mo make lẹ́ẹ̀kan ni pé tíyàn bá ti dàmíra tán, that post-release state can weaken your spiritual focus. Torí pé ẹni tó bá jẹ́ pé ìbára ẹni lò ní tí kò ń ṣe ìbálòpọ̀, a kàn ń dà á lásán nítorí pé àwa kí ló ń pè ó kàn flow jáde lára wa ni exchange kò ń ṣe pé ọkùnrin àtobìnrin bára wọn lò ó dẹ̀ create that cosmic energy ṣó ti yẹ yín that spiritual energy yẹn ó multiply ẹ̀ ó dẹ̀ fi uplift ara wọn torí pé tá bá fìfẹ́ ṣe ìbálòpọ̀ ó máa uplift spirit èèyàn ni ìmítẹ́mílẹ̀ ti ìwádìí from a metaphysical standpoint wọ́n dẹ̀ tún sọ pé ó máa ń jẹ́ ẹ̀kọ́ tó máa ń lé ajogun lọ tẹ́ni pé bí ọkùnrin kan bá wà bí obìnrin kan wà tó bá jáwọn ajogun kan ti ń dà láàmú ó máa ń tú ìdè lẹ̀ lórí spirit èèyàn torí ṣó ti yẹ yín gbogbo wa láti mọ movies èmi máa ń like máa fi àwọn nǹkan bíi movies ṣe àpèjúwe tí bá ti ń try láti describe àwọn nǹkan kan torí mi rí pé àwọn movies àwọn nǹkan tá a bá lè relate sí in common ó máa ń jẹ́ kí àwọn nǹkan kan tètè yé wa ká tètè mọ bí tá à ń lọ gbogbo wa láti wo Stella got her groove back. So what does it mean by Stella got her groove back? So ti yẹ yín how did Stella get her groove back? Fún àwa tá wo movie yẹn tá dẹ̀ rántí o ṣó ti yẹ yín ìbálòpọ̀ pẹ̀lú olólùfẹ́ ó máa ń tú ìdè tó bá wà lórí ẹ̀mí èèyàn ó máa ń túlẹ̀ ṣó ti yẹ yín ó dẹ̀ máa ń tí ìdè bá dẹ̀ ti tú kí ló máa ń ṣẹlẹ̀ ìgbésẹ̀ ilé ayé wa ọ̀nà máa bẹ̀rẹ̀ sí í ṣí nígbà tí mo ṣe study western spirituality mọ̀ kí mo ti sọ rí lórí àwọn ètò ìpínpà tèmi study western spirituality ó ní àwọn nǹkan kan àwọn information kan tí mo bá pàdé okay how Stella got groove back ìyá mi yèyé Ṣàngó ti wo movie yẹn náà àwọn ìyá mi máa ti mọ̀ nǹkan tí mò ń sọ tó ti yẹ ìbálòpọ̀ ló fi get her groove back and kò dẹ̀ ń ṣe Stella nìkan nìyẹn apply sí ó apply sí gbogbo wa ìbálòpọ̀ pẹ̀lú yàn tí yàn ló ó máa ń tú ìdè ẹ̀mí lẹ̀. Bàbá mi MDotBravo. Mo ń gbọ́ yín sà. You say I should not talk. It's either I leave this platform for now. But you don't talk without knowing. No, you don't talk without any suru, sir. You don't talk without knowing. You make a research on your statement before you make a statement. Benny. So fine, don't just talk like other people and whoever that talk without making conscious of what they are saying. Oh, I gbé ebo yìí nìkan náà ni. Èmi ò kàn sọ̀rọ̀ ẹ rí pé àwọn presentation yìí mo prepare ni torí ìwádìí mo ṣe research. No, daddy, any suru, you don't oppress yourself. Okay, sir. If I can forge my life for anybody, I believe I will forge myself for you. I swear to Almighty God. Let you marry. Today I'm a God in Nigeria, any èdè kóòtù òjìrè. Before you talk, before you make your presentation, you do research. You have a clue. Absolutely. Wọ́n gbé mo gbé èbó ni. Àgbé èbó ni. Jẹ́ kó dókè, tó bá ti dókè, then question answer time. Mọ́mí àgbàyà nìyẹn. Dádì ẹ̀ máa lọ sókè, ẹ̀ ní wálẹ̀.
ẹ jẹ́ kó dókè kó parí presentation wọn observation lẹ́yẹ wá sọ̀rọ̀ sí. Okay, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n sáré explain ibẹ̀ yẹn. Torí eléyìí, okay, ìgbà tẹ́mi study western spirituality, àwọn tó bá ti wá sórí ètò mi ẹ máa mọ̀ kí mo ti sọ rí pé àwọn òyìnbó náà ní spirituality wọn pọ̀ dẹ̀ máa ń ṣiṣẹ́ o. Èmi mo ò fi ṣe gbéraga o, but èmi ti study ẹ̀ rí. Ṣó ti yé yín? Lára nǹkan tí mo wá bá pàdé tó tọ́ mọ́ nǹkan the point I'm making now ni pé ọ máa ń sọ pé there is something called the mastermind principle. Tí àwọn èèyàn bá ń ṣe kò dẹ̀ ń ṣe sexual nìkan làwọn èèyàn fi lè establish mastermind principle. Tí àwọn èèyàn tó bá ti ń tóbi méjì bí mẹ́ta àbí bí mẹ́rin as long as it's more than one tó bá ti ń bára wọn ṣe pẹ̀lú ìfẹ́ àti harmony, ṣó ti yé yín, ó máa ń create another energetic force around them tí wọ́n dẹ̀ lè fi channel into anything, any endeavour tó bá channel kìíní yẹn sí ọ̀nà máa ń tètè sílẹ̀ ń bẹ̀. Ṣó ti yé yín? Nǹkan tí mò ń try láti sọ ń bẹ̀ nìyẹn. And the most potent form of that mastermind energy is ọkọ àti aya, tí ọkùnrin àti obìnrin tó bá ń bára wọn lò pẹ̀lú ìfẹ́, energetic ring ó máa ń form around wọn tó dẹ̀ máa ń fi ń ṣí ọ̀nà, ó máa ń jẹ́ nǹkan tó máa ń ṣí ọ̀nà, tó máa ń ṣí ilẹ̀kùn, tó máa ń tú ìdè. Nǹkan tí mò ń try láti sọ ń bẹ̀ nìyẹn. Èmi dẹ̀ study kìíní yìí ni kí tẹ̀ tó wá sínú fáìlì eléyìí o, tó ti yé yín, but gbogbo alámásì fi mọ̀ kó make sense now. Orí méjì is always better than one now. Tá bá ń ṣe simple arithmetic, tó ti yé yín, but nǹkan tí mò ń try láti sọ níbí báyìí pé so ẹni tí ó bá jẹ́ pé kò ń ṣe pé ó ní ẹlòmíì tí wọ́n fi jọ exchange energy, òun kàn ń dà á lẹ̀ kalẹ̀ lásán ni, it's not reciprocated. Ṣó ti yé yín? Torí ẹ̀ ni téèyàn bá ń ṣe sopi àbí pé èèyàn tá bá ń ṣe ìbára ẹni lò, ó máa ń drain ìwà torí pé it's just a one way communication. A kàn ń da owó sílẹ̀ nínú kinní ni, a kò sí ATM kan tó ń replenish wa. Nǹkan tí mò ń explain bẹ́ẹ̀ yẹn nìyẹn, but different people can have different opinions on that. Tá bá ti dé àwọn ibì kan, then I'm welcome any feedback and opinions. But I've got very, very deep references for that. Mo lè explain it even in greater detail. Torí nǹkan tẹ́mi study ni. So nǹkan tí kìíní yẹn ń gbé kalẹ̀ nìyẹn pé ẹni tó bá wá ń ṣe sopi ipò kan bára ẹ̀ lò lásán, kò sí any reciprocity ń bẹ̀. Ó kàn ń dàálẹ̀ lásán ni. Ààyè tó yẹ kí olólùfẹ́ àbí oníbàálòpọ̀ ẹ̀, ààyè tó yẹ kẹ́ni náà wà, àwọn entities kan ó máa ń ní àǹfààní láti gbọ́ ọbẹ̀. Energy tẹni náà ń dàálẹ̀ lásán yẹn, àwọn entities kan ó máa ń ní ìwúlò fún. Ṣó ti yé yín? So kíní yẹn nǹkan tí mò ń try láti sọ nìyẹn, but we go into more detail now. How does masturbation open energetic doors? Tí bá ti ka slide yìí tán, màá dúró so that àwọn èèyàn á lè feedback. Bàbá mi dọ́là kí bàbá mi náà ní feedback on that specific topic. Tí bá ti ka ilé ìtàn, at least this is the detail behind that highlight. Tí bá ti ka slide yìí tán, màá dúró káwọn èèyàn náà lè input. How does masturbation open energetic doors? Energetic leaks. Torí pé ẹ mọ̀ pé tí a bá ń ṣe masturbation, nǹkan tá omi ara is a form of energy. It's not just physical, it's metaphysical. Ṣebí nǹkan tó máa ń di ọmọ nìyẹn, ó yẹ kó ti ká ti mọ̀ pé kò it's not just physical. Ṣó ti yé yín? So tá bá da omi ara is a form of energy là ń dà yẹn. Tá bá dà sínú obìnrin máa fi ṣèwúlò. Ṣó ti yé yín? But tá bá kọ̀ dá sílẹ̀ lásán àbí inú socks àbí inú paper àbí inú towel, ẹ rí pé energy yẹn a dà síbi tó yẹ pé àwọn entity kan wọ́n máa ní àǹfààní láti lọ lò ó. That's in one way. But ipe ààyè tí ó yẹ kí obìnrin kí oníbò tàbí orí ọkùnrin tó ti yẹ yín tó yẹ kí onúbàálẹ̀ bàbá rẹ̀ mo ti mọ̀ kí ẹ̀kọ́ máa kọ́ mẹ́sì fún ẹ̀ gbọ́ yẹn ni ó dà kí táwọn ẹ̀ ni bàbá mi máa ń lo sọ́ọ̀kì. Ẹ jẹ́ máa ṣe mí léṣe lórí ètò.
ẹ jọ ẹ̀yin bàbá mi má ṣe mí léṣe lórí ètò yìí bàbá mi ní inú sọ́ọ̀sì kẹ ok ẹ jẹ́ máa tẹ̀síwájú lọ so nǹkan tí mo ń try láti sọ ni pé níbi tó àyè tó yẹ kí obìnrin olólùfẹ́ wa wà àbí fáwọn ìyá wa àyè tí ọkùnrin tó yẹ kí ọkùnrin olólùfẹ́ wọn wà àwọn tí wọ́n wà níbẹ̀ irọ́ àwọn ajogun kan wọ́n lè gbabẹ̀ wọlé ṣó ti yé yín okay let me go into more detail now. Dáàdi wa ẹ ní sùúrù. Bàbá mi ẹ jọ̀ọ́ jẹ́ kí sáré kan slide tán màá wá dúró fún yín I promise ẹ jẹ́ kí sáré kan slide tán màá wá dúró fún yín ẹ jọ̀ọ́ ẹ má bínú. Yeah, so energetic leaks, frequently release of sexual energy without spiritual grounding is seen as wasting ashe, which is your divine energy. This creates openings or spiritual holes, making one vulnerable. Vulnerable to what? To one Ajogun, to negative entities. So that's how those energetic doors can be opened. Another way is vibrational misalignment. Ẹ má bínú spelling error wà níbẹ̀ yẹn. Vibrational misalignment mo fẹ́ spell bẹ́ẹ̀. Act as rooted in fantasy or shame can lower your vibrational state, weakening your Ori-Inú's covering, protection and covering. So ti yẹn torí pé so okay. Ó dà pé àwọn Sophie advocate pọ̀ gan mi báyìí ẹ má wòrí a máa yànnà nú ẹ̀ ẹ̀yin tẹ́ bá wà lórí ètò láti bẹ̀rẹ̀ mo ò sọ pé kinní yìí ò dáa rárá kò ní ìwúlò rárá irọ́ o nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o mo ní there are advantages and disadvantages gbogbo wa láti mọ̀ pé ó ní physical advantages physical benefits tó jẹ́ pé ó máa ń release ẹ mọ̀ you know the pent up energy tó ti wà lára wa ó máa ń release it serves as a release sometimes it's a stress reliever as well bí bàbá mi ọmọ Oòduà dẹ̀ ṣe sọ ọ ní pé àwọn doctor náà sọ pé yes ó máa ń prevent prostate cancer fáwọn ọkùnrin lóòótọ́ tó ti yẹ yín torí pé àwọn energy yẹn tó bá ti ń tára bá ti ń kún dùn gbà mí kò ń ṣe ó máa ń mú ewu wá fún ọkùnrin lóòótọ́ tó ti yẹ yín ó lè mú ewu wá fáwọn bàbá wa lóòótọ́ tó ti yẹ yín but ṣé is that the best application of it? Pé kí ọmọ Adamira, is that the best application of it? Is that the most efficient and use of it? Gbogbo wa náà la mọ̀ pé no, that's just a substitute. A máa ń fi yẹn plug gap ni tí kò bá sí obìnrin bẹ̀ fún àwọn bàbá wa àbí tí ò bá sí ọkùnrin bẹ̀. A lè sọ pé bí nǹkan tó yẹ Elédùmarè intend fún wa, we cannot sit here and say that that's better than actual physical intercourse with a partner, with a lover. No, a lè máa tán náà wá dé gbogbo bẹ̀ ṣó ti yẹn. It's just you see the second best, but it has its danger as well. So vibrational misalignment, man creates vibrational misalignment. Astral exposure. In many metaphysical traditions, masturbation often involves visualization. Masturbation often involves visualization. Torí ké tá bá masturbate, typically àwọn èèyàn kan masturbate lásán. Ó ń gbé ìròrí kan sórí, ó ń gbé picture kan sórí wọn, ó ń gbé porn kan, ó ń gbé fantasy kan, obìnrin kan tá a ti rí níbì kan, à ń gbé nǹkan kan sórí ni láti fi lè channel energy yẹn. Tó ti yé yín? Láti fi lè encourage that release yẹn, a máa ní láti gbé nǹkan sórí, a máa ní láti lè pretend fúnra wa pé obìnrin kan ló wà ńbẹ̀ àbí ọkùnrin kan ló wà ńbẹ̀ fáwọn ìyá wa. Tó ti yé yín? But whilst you're doing that, your consciousness interacts with subtle planes. Bá ṣe ń ṣe yẹn o, consciousness wa, ẹ̀mí wa, ó ń ṣí àwọn lẹ̀kùn kan lẹ̀ mọ̀ pé projection and project vision wa into something that's not actually within us, something tí ó wà within reach. And project ẹ̀ sórí ìkan tẹ́ pé ó jìnnà síbi tá a wà yẹn, but projection yẹn ó máa ń ṣí àwọn lẹ̀kùn kan lẹ̀. So, if you are emotionally unguarded, you may unknowingly bind to thought forms or astral entities that feed off that energy. Ó make sense tá bá gbé sínú ọpọlọ, tá bá kàn gbé sínú ìròrí. Torí pé ẹ máa wò nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn o. Let's assume pé pé mo fẹ́ ṣe sopinsin. Ó dẹ̀ wá ní
porn nǹkan tí mo ti wò ní whatever maybe 2 years ago. In that moment of lust, porn yẹn ni mo wá ń project. Bí olóbìnrin kan tó you know tó ṣe front and back ni iṣó ti yẹ yín tó dẹ̀ rẹwà kan tó pé ó máa excite mi. Pé nǹkan tó máa lè tètè gbé mi débẹ̀ nìyẹn torí pé I have a lustful energy towards that person, towards that image, towards that character. So ti yẹ yín ẹ mọ̀ pé in order for me to be able to channel that into my soapy session, mo ní láti project visualization mi kí n lọ gbé imagery yẹn wá to my present. I want to sleep. Tí bá wá Please, sí gbé imagery yẹn wá tán I'll bàbá come mi on kò ní later. pẹ́ I want délẹ̀. to sleep. Network I want ti mess up. mo ti fẹ́ Ó débẹ̀ yìnyín bàbá mi. dànù. Ẹ má bínú ìyá wa. Network yìí ni. Bàbá mi mo I ti want fẹ́ to ṣe tán. Mo ti fẹ́ dókè, mo ti fẹ́ jẹ́ kí n lọ dókè. fún ẹ mọ tí mo fẹ́ sọ. Ṣé mo tí mo fẹ́ sọ ẹ ni pé tẹ̀síwájú sà. ọgbọ́n ọnu yín ò ní parẹ́. So I may do that to that because I appreciate you. Everybody appreciate you here. Okay sir. Bye for now. Irọ́ ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́, mo ti fún yín láàyè. Ẹ gbóhùn sókè bàbá. Ó dà kí bàbá tutù bọ́lẹ̀ o. Okay o. Ó dà kí bàbá tutù bọ́lẹ̀. Gbọ́ Mo ń yín gbọ́ for the last 2 minutes. mo ń gbọ́ Wọ́n á yín ní yìí. bóyá network mi ni àbọ́dọ̀ yín ni. Irọ́ network ni mo rí pé báàzì For the last 2 minutes yín mi lò. tẹ̀gbọ́n kankan tẹ̀ sọ. Network yín ni torí pé báàzì yín lò. Mo Yeah, rí pé báàzì yín ó lò lẹ́ẹ̀kan. Yeah, Okay. mo Ẹ jẹ́ ti kí rí sáré báyìí sílẹ̀. kíní ni ó ti já mi kúrò ní Wi-Fi. Exactly. So even now, mo rí pé báàzì ń tan red. Ó dà kí bóyá TikTok tẹ̀ ní ẹ̀jẹ̀ máa bá mi power tap. Ó tún padà wá ń sìn. Ẹ rí kí bàbá Mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Aríbidésí náà àwọn náà ẹ̀jẹ̀ máa bá wa power tap ẹ̀jẹ̀ máa bá wa power tap kí bá wa ṣe. Bóyá TikTok tẹ̀ ní but because tẹ̀mí wò ń sìn ó ń show signal strength yín ó ń sọ pé signal strength yín ó red. Àbọ̀rọ̀ àbọ̀yìn bàbá o. Yeah, ó ní poor connection mi mọ̀. Ó dà pé something is wrong with the Wi-Fi. Yeah, maybe. Mo ò dẹ̀ mọ̀ bóyá TikTok ní ẹ̀jẹ̀ No. gbogbo ilé ẹ̀jẹ̀ bá wa power tap. Ẹ máa sọ̀rọ̀ yín lọ torí àwọn tó kù ń gbọ́ yín I guess èmi ni mi gbọ́ yín. Ẹ má bínú. No, I dropped myself. No, I dropped myself. But let me just I want to rest for 3 or 5 hours because I may come live today. Ṣẹ́rí bàbá mi, ṣẹ́rí nǹkan tẹ́ ń sọ. Àwọn tó ń gbọ́ yín, èrò kọ́ ló wà ń bí èèyàn ni. You are an intellectual. What I mean by somebody is an intellectual is this. Kó o tó ṣe sọ pé òun fi àwòrán ẹnìkan wò ó ni. Bẹ́ẹ̀ni. You can't just do it. Ó dàbí tó bá ní ṣọ̀gbọ́n olúkòso arábàmbí àyàrá náà bàbá mi ìgbà rẹ o. Ìwọ̀n náà tó replace ẹ láyé lẹ́nìí, I'm sure of that, I'm proud to say it. Ṣé kò lọ́kọ kò láya tẹ́lẹ̀ ni? Kó tó fẹ́ ọ̀ya ni. Tó bá ti mú obìnrin ọkùnrin máa fi nǹkan kan fọwọ́ pa nǹkan abẹ́ rẹ̀ tí ń dà, ó ń ro ẹnìkan nínú ni. Ó gbé fọ́tò ẹnìkan síwájú ni, àwòrán ẹnìkan abájá lè bó mọ́. Gẹ́gẹ́ mo lọ léèwé ni bóyá Ọlọ́run ni ò mọ tí ò bá jẹ́ ń jẹ́. So bàbá you will never laugh. Àṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ jọ́ lọ́gbọ́n tẹ́ wà ń bí ẹ̀ ní ṣòfò dànù. Àdàbí tó bá ṣe pé ọ̀yá da sọ̀górí ló kù. I know what I'm talking about, and I have my reason for saying it. When you see an intellectual, well-studied, well-spoken person, you will know. Gẹ́gẹ́ mo lọ léèwé ni àgbébó yìí nìkan náà ni. Let me bless you all. Can you raise me up? Let me have my way. I think in the next half hour, I'll just go to sleep. Let me bless you more, son. I appreciate Ẹ̀sùn bàbá o, àṣẹ o. you for all your support for your father
for your mother, for your great fatherland, you are a genius. Ẹ gbé èbó ní ìgbé mo gbé èbó ní ìgbà sí èbó. Ẹ ṣeun bàbá. Bàbá tún ṣe lọ offline. Ó dà pé network mo ò tiẹ̀ lè sọ bí á Twitter bí á TikTok gan ló ń ṣe kinní yẹn. Torí pé ẹ mọ̀ pé ìyá wa náà ń show weak signal strength. Àti pé bàbá wa náà dẹ̀ tí wọ́n ti bọ́ọ̀lẹ̀ again. Ẹ jọ̀ọ́ tẹ bá tún ti reconnect padà ẹ wọlé padà o. So nǹkan tí mò ń try láti explain bí báyìí ni pé bí bàbá wa náà tún ṣe wá bá wa yànnàná ni pé tí ọkùnrin bá fẹ́ ṣe sopi tí obìnrin náà bá fẹ́ ṣe tiwọn ìyẹn mi pé a máa ń ní láti gbé àwòrán kan sí orí wa ni ká tó lè gbé àwòrán yẹn wá a máa ní láti project vision wa tó ti yẹ yín nǹkan tí mo wá find out ni pé bá ṣe ń project vision wa ta ló fi ń mú àwòrán wá yẹn bá ṣe ń project ẹ̀ ta ló fi ń mú àwòrán wá yẹn energy tá à ń lò yẹn ó máa ń ṣílẹ̀kùnlẹ̀ àwọn ajogun kan lè gbabẹ̀ wọlé tó ti yẹ yín sọ pé kò so pé kò ní any positive benefit irọ́ gbogbo wa lámọ̀ kó máa ń serve as a reliever ni it's just a relief ó máa ń fún wa ní stress relief tó ti yẹ yín ó dẹ̀ máa ń fún wa ní sexual release náà so kò ń ṣe pé kò sí ìwúlò ńbẹ̀ ìwúlò wà ńbẹ̀ but àwọn ewu kan náà wà ńbẹ̀ tá a dẹ̀ ń tọ́ láti tara jí sí tó ti yẹ yín it's not criticism tó ti yẹ yín àti àwọn sopi evangelist tẹ́ bá wà lórí comment section ẹ bá bínú èmi ò criticize kínní mo kàn sọ pé ká ẹja yẹ̀wò náà ká tiẹ̀ understand ẹ̀ ṣó ti yẹ yín kí ni Yorùbá cosmology sọ nípa nǹkan tá à ń pè ní sopi ṣó ti yẹ yín ẹ ṣeun bàbá mi soulmate àbọ̀rọ̀ àbọ̀yè bàbá o mo ṣe bá a jù ní lọ o mo kí gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa lórí ètò ẹ ṣeun thanks for the likes thanks for the comment o ẹ jẹ́ bá wa power tap so that I appreciate the power tapping so far kò tí lè tó bí 1 hour kò tí lè ju 1 hour tá bẹ̀rẹ̀ lọ adẹ̀ tí wọ́n 30k so àwọn èèyàn ń tap kò ṣe pé wọ́n ń tap but kakọ̀wò bí a lè increase the signal strength yẹn ni ẹ ṣeun. So in many metaphysical traditions masturbation often involves visualization gbogbo wa láti mọ̀ yàmá láti gbé àwòrán kan sórí wa bó jẹ́ porn látẹ̀lẹ̀ ni ẹ mọ̀ kí àwòrán náà nìyẹn tó ti yẹ yín amóhùnmáwòrán náà nìyẹn bó dẹ̀ jẹ́ pé a kàn ń imagine èèyàn kan tí a like ni àbí a ń fantasize nípa èèyàn kan tó ti yẹ yín a máa ní láti gbé àwòrán sórí so if tabawa ti ṣe yẹn ó máa ń jẹ́ kí àwọn consciousness wa kó máa interact pẹ̀lú àwọn ajogun planes kan ló ti yẹ yín ó máa ń ṣí ọ̀nà kalẹ̀ fáwọn ajogun kan tó ti yẹ yín and if you are emotionally unguarded tó ti yẹ yín if you are already in a negative in a weakened emotional state ó máa ń wá ń jẹ́ nǹkan tó máa ń wá make wa vulnerable fún àwọn energy kan kí wọ́n wá feed off of that energy tá à ń release tó ti yẹ yín nǹkan tá à ń sọ nìyẹn ó dẹ̀ make sense it's logical tá bá gbé sórí wò tá bá fi sùúrù gbé sórí wò ẹ rí pé ó make sense quote kan dẹ̀ wà mí báyìí tí mo pàdé ní lára tí mo ti pàdé ṣe ìwádìí mo wá rí quote yìí mo ní kí n gbé sórí PowerPoint when àṣẹ flows tí àṣẹ wa tí ó bá ń jáde without intention other forces gather to collect what you have spilled ẹ mọ̀ pé a ti sọ pé divine energy wa ní àṣẹ wa omi ara wa àṣẹ wa ni kò ní lè dán ọmọ tí ò bá láṣẹ nínú omi ara wa àṣẹ ni kò ní lè di ọmọ tí ò bá ní àṣẹ nínú so ó ní àṣẹ nínú tó ti yẹ yín so when our àṣẹ flows tó ti yẹ yín tó spill out without intention tó ti yẹ yín without intention as in pé there is another lover in receiving and in the process of copulation or in the process of procreation nǹkan tó ń pè ní meaning nìyẹn tó ti yẹ yín nǹkan tó ń pè ní intention nìyẹn other forces gather to collect what you have spilled eléyìí kò dẹ̀ ń ṣe núfà ni mo ti rí eléyìí but from a metaphysical perspective ni ẹ mọ̀ kí mo sọ fún yín kí n gbà tí mò ń prepare ètò yìí mo rò pé kí ni ifá sọ nípa masturbation gan kí ni ifá sọ nínú prosopi kò tẹ̀ ń ṣe ifá nìkan nínú Yorùbá cosmology in itself kí làwọn àgbààgbà wa kí ló sọ nípa kí ó máa ṣe sopi after then mo tún wá gbé lọ sọ́pọ̀ ìfọ̀mọ́ okay what's the metaphysical perspective on it bàbá mi Abímbọ́lá Adébánjọ A45 sọ pé
Wow, so that means Sophie is bad. This is a very good topic. Okay, ṣeun. Sọ pé ó bad. A kàn sọ pé ó ní àwọn risk kan, ó ní àwọn ewu kan tí a gbọ́dọ̀ wà aware of ni. So ti yé yín. Okay, bàbá mi ké mọ̀ yẹn tòótọ́. It affects your eyes. Kò ń ṣe ẹ̀mọ́ pé ojú wa ó kàn jẹ́ bí lens wa ni. But tí nǹkan tó bá affect ojú wa, ẹ̀mọ́ pé life force wa ló wà reduce yẹn. Ó affects our divine energy, our spiritual force, energy, life force yẹn gangan ló reduce at that moment. Torí ẹ̀ ojú yín lè ṣú. But kẹ́ bá fi lè mọ̀ pé tí ojú ìta bá ṣú, ojú inú ti ṣú nìyẹn. Mo dẹ̀ like the point tí bàbá mi sọ. Torí pé ẹ̀yin tẹ́ bá wo previous slide tí mo kà lẹ́ẹ̀kan, kí ni mo sọ o? Òun dà o. Okay, ó dà pé eléyìí ni. Kí ló ẹ wo third point yìí kí n tẹ̀ zoom sí lórí. It is often believed that Ori-Inú, your inner consciousness, becomes clouded. Ó máa bẹ̀rẹ̀ sí í ṣú. Ojú òde yín ló ṣú yẹn. Tó ti yẹ yín, lẹ sọ pé it affects your eyes torí pé ojú òde yín ṣú nígbà tí ẹ damira yẹn tán. Tí ẹ ṣe sọpí yẹn tán, ojú òde yín ṣú. Tí ojú òde yín bá ṣú, ìyẹn mi pé ojú inú yín ṣú. Ẹ mọ̀ kémi àti bàbá yẹn ò jọ sọ̀rọ̀ yìí rí. Bàbá mi ké, ẹ ṣeun. Èmi àti yín ò jọ sọ̀rọ̀ yín rí. Ẹ rí pé nǹkan tí bàbá mi sọ yẹn, lára àwọn slide tí mo ti kà á lẹ̀, àti pé ẹ rí pé a ní alignment, which is actually a very very good point ni bàbá mi ké sọ mẹ́ yẹn. Tòótọ́ ni ojú òde yín máa ṣú torí pé ojú inú yín, orí inú yín ti ṣú, because that energetic that expelling of that energetic force, kò sí reciprocation bẹ́ẹ̀. Ẹ gbà ẹ kàn dá lásán ni, kò sóbìnrin tó fún yín padà. Tó ti yé yín, kò ṣe pé ẹ kàn fi create nǹkan kan, it was just wasted. There is nothing created from that. Kò tiẹ̀ sí just a simple emotional bond kò wà created níbẹ̀ yẹn. Tó ti yé yín, a kàn dá lásán ni, kò ṣe ìwúlò kankan. Àfi that temporary release yẹn, it doesn't do anything for us. But ẹ mọ̀ pé the energy ta dálẹ̀ yẹn, energy ṣì ni. So àwọn ajogun kan máa ń ṣe, wọ́n máa ń rí ìwúlò fún. Ẹ ṣeun bàbá mi ké. What you said was absolutely spot on. So àṣẹ tó bá flow without intention, tabadamira without reciprocation, without actually bonding not towards any bonding, anything, other forces gather to collect what you have spilled. A lè má rí wọn torí pé kò ń ṣe physical nìkan ni omi ratada yẹn. It's not just in the physical form. It's a spiritual form. No, it's an energy. It's a form of energy. Torí ẹ̀ ló ṣe máa ń di ọmọ. Tó bá kàn jẹ́ pé omi ra lásán ni, kò ní lè di ọmọ náà. So ti yẹn omi àṣẹ ni. Anyway, ṣé ká dá dúró bẹ́ẹ̀? Mo ti ní pé tí bá ti ka slide tán, bàbá wa ríbidé sí dà pé kí n wo bí wọ́n ṣì wà around, kí n gbé wọn wọlé padà. Àwọn náà ti drop lẹ́ẹ̀kan. Anybody else that would like to make a contribution, feel free láti send request to Kedemabon. Okay, mo ti ka 5 slide. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró bí bàkà tó tẹ̀síwájú. Ìyá mi yèyé, ẹ gbóhùn sókè ìyá wa. Yèyé Ṣàngó, ṣé ṣì wà pẹ̀lú wa, ṣé ń gbọ́ wa o? Mo wá bí mi mọ̀ bóyá ẹ máa gbọ́ mi, cause ó mo ń sì gbọ́ ń yín. show poor connection. Mo ń gbọ́ yín Ṣé ń sí. gbọ́? Mo ń gbọ́ yín mà. Mo kí gbogbo wa o. Ẹ wà spot on. Ẹ wà spot on. Pé Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa ká ṣàṣe dànù. Àṣẹ. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ ó ti fi hàn wá pé kò ń ṣe nǹkan tí Ifá fara mọ́. Kò ń ṣe nǹkan tó yẹ kó máa go to waste. For a reason ló fi wà ń bẹ̀. And kò ń ṣe nítorí ọ̀rọ̀ ìbálòpọ̀ nìkan o. Nípa success, àṣeyọrí nínú gbogbo nǹkan téèyàn bá ń dáwọ́lé náà, Bẹ́ẹ̀ni. ó ní í ṣe pẹ̀lú ẹ̀. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ni bí Ifá ṣe máa ń sọ̀rọ̀ lówe, bí òwe, bí ẹnà.
kò kí ń ṣe pé ìbálòpọ̀ yẹn náà ni gbogbo ẹ̀ wá mean. Ó ní í ṣe pẹ̀lú um, àṣeyọrí tẹ̀dá ń ṣe. bẹ́ẹ̀ni Kéèyàn má máa ṣàṣedànù ní gbogbo nǹkan tó bá ń ṣe. Àti fún a good tó bá jẹ́ pé iṣẹ́ náà ni business, gbogbo àwọn nǹkan yìí kò mean pé sexual connection nìkan. Ó lè jẹ́ another relationship kó jẹ́ bí business relationship, bóyá yes partner in business ẹni téèyàn bá dòwò pọ̀ àbí ẹni téèyàn bá ń bá ṣe anything téèyàn máa fi mọ̀ pé bóyá òun lọ ní ìlànà tó tọ́ àbí iye tó yẹ. Màá fi bẹ́ẹ̀ni ifá kan gbá kínní yẹn lẹ́sẹ̀ nínú òdì méjì. Ifá ní ẹtu ní fìbí mímí ṣe jó, odò fìbí gbẹ̀dẹ̀gùn ṣayọ̀, àkùkọ ní fàárẹ̀ tí ṣẹ̀ṣọ́, adífá fún ìyá àǹsán tí ń lọ rèé yàn rírà lọ́kọ, ẹ̀bọ̀ làwo ni kó máa mú ṣe. Ǹjẹ́ ọkọ rúná aya ń rújò? Ṣé ẹ mọ̀ pé ilé wa làwa ti gbé ń ṣẹ́tẹ̀? Obìnrin rorò ó ju tọkọ lọ, ọya àkàrà rorò ó ju Ṣàngó obìnrin rò. Nǹkan tí kinní yẹn ifá yẹn mean in essence ni tí ó bá jẹ́ pé ìlànà téèyàn lọ fi dá fánìyàn pé mo fẹ́ yan ọkọ àbí mo fẹ́ yan aya, tí odù yẹn bá jáde sí yan, that means right direction lèèyàn ń lọ. Tó bá dẹ̀ jẹ́ níbi business partnership, bóyá èèyàn fẹ́ dáwọ́ lé nǹkan kan ni pé nǹkan yẹn ó máa yọrí sí dáadáa, ó máa lérè. Òun náà ni ifá yẹn mi pé the relationship tó wà láàárín èèyàn àtẹni yẹn ó máa so èso rere, wọ́n wà compatible. That's what that means in essence, pé compatibility wà ń bẹ nínú nǹkan téèyàn fẹ́ dáwọ́ lé yẹn. Bóyá mo fẹ́ dòwò pọ̀ pẹ̀lú ẹnìkan, ṣé kí n ṣe àbí kí n má ṣe? Tí ifá yẹn bá jáde, that means ó máa so èso rere pé kéèyàn go ahead ni. Tó bá dẹ̀ jẹ́ nílànà àyàn ọkọ, bóyá tí ìyá mi tán béèrè ìbéèrè lẹ́ǹkan tó bá ṣì wà nínú ilé, á tún tàn mọ́lẹ̀ sí nǹkan tán béèrè pé tó bá jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ àpọ́n tí wọ́n ti láya àbí lọ́kọ tán dẹ̀ ní libido tó high, that means wọ́n máa ní láti channel energy yẹn sí nǹkan míì nínú ayé wọn. Bóyá iṣẹ́ náà ń ṣe o, bóyá sport náà ń ṣe ni o, bóyá iṣẹ́ tó ń ṣe àbí òwò tó ń ṣe, wọ́n máa ní láti lo energy yẹn fún a better cause rather than kán lọ máa ṣe sopi, kán máa waste àtọ̀. And àtọ̀ is not supposed to be wasted. Ó tún lead mi sí ifá mi. ẹgbẹ́ wa débẹ̀ Torí ìyá wa. tí tá bá ti ń sọ̀rọ̀ ń sìn, tí ifá tó relate bá wá, mo máa ní láti lè òfun nàgbìn ló ní oríta mẹ́ta bìdí yakata, adífá fún ọmọ ìyá mẹ́ta tí wọ́n jọ nígbà tí wọ́n ń bọ̀ látòde ọ̀run wá sóde sáláyé, wọ́n á ní pé kán rúbọ kí wọ́n bá lè lẹ́yìn. Wọ́n ní àsíndànù là ń sítọ́, àtọ̀dànù là ń tọ ìtọ̀, àtọ̀ nìkan ní ń bẹ lẹ́yìn tí ń rúbọ. So níbẹ̀ yẹn àwọn mẹ́ta, they can be friends, they can be ọmọ ìyá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ rúbọ nítorí àṣedànù, kán má bàa máa ṣàṣedànù, kán bàa tún lè lẹ́yìn re, kán bàa lè fẹ̀yìn lẹ̀. Ṣé mọ̀ pé ẹni tó bá bímọ sí ayé, ẹni yẹn ò kú, ó ti fi ẹ̀yìn lẹ̀ nìyẹn. bẹ́ẹ̀ni So gbogbo àwọn kíní ifá ti sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ìgbé ayé tá a máa gbé. It's a way of life, it's a way total package. Ibẹ̀ yẹn ni mo ti sọ fún ìyá wa lẹ́ǹkan pé owó orí náà ti máa béèrè pé orí okó yàn fáwọn o, pé àwọn ò tí ì máa rí o, kí ni way out. Instead tó máa fi máa dá àtọ̀ nù, àtọ̀ tó yẹ kó bẹ lẹ́yìn kó máa dọmọ, wọ́n wá lọ máa gbọ́n dànù. Ìyẹn kò ní lọ dáadáa. Mo kàn ní pé kí n fi àwọn kinní ẹ̀ sí pé you are spot on. ẹ ṣeun ìyá wa. Ifá shun against masturbation.
torí ó tún máa ṣí portal èèyàn sílẹ̀ láti gba àwọn ẹ̀mí ajogun ẹ̀mí bẹ́ẹ̀ni tí ò yẹ kó bá èèyàn ṣe pọ̀ láti wọlé síyàn lára wọ́n máa lo vulnerability yẹn wọ́n á fi wọlé ẹni yẹn portal ti ṣí sílẹ̀ káwọn kan wọlé ni bẹ́ẹ̀ni bí ìlú náà ẹ mọ̀ ilé tí ò bá ní ààbò ó lè máa wọlé wá kó ni èèyàn fúnra rẹ̀ ló tún wá invite àwọn ẹni yẹn by the action téèyàn take so Elédùmarè á bá gbogbo wa ṣe orí wa á gbé wa débi rere ẹsẹ̀ wa ò ní ṣíbi torí ń gbé wa rè àní ṣàṣedànù láyé gẹ́gẹ́ bí ìtọ̀ àti itọ́ tó jẹ́ pé èèyàn máa ń sín wọn dànù èèyàn máa ń tọ̀ wọ́n dànù àtọ̀ lọ̀rọ̀ wa máa dàbí tí ó máa fi ẹ̀yìn rere lẹ̀ tí ó máa fi àṣeyọrí gbogbo nǹkan tá a bá dáwọ́lé láṣẹ Ifá láṣẹ Elédùmarè àní ṣàṣedànù nílé ayé tá a wá o ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣeun ìyá wa o ẹ ṣeun ìyá wa orí ìdọ̀bálẹ̀ mo wà ẹ ṣeun gan mo ṣe bá Juni lọ o mo ṣe bá mo dẹ̀ appreciate opinion ìdọ̀bálẹ̀ kẹ́ ẹ bá dọ̀bálẹ̀ àti àwọn Ifá tẹ̀sí orí ìdọ̀bálẹ̀ mo àti ìdọ̀bálẹ̀ o mo dọ̀bálẹ̀ tó tọ́ o àwọn mùsùlùmí ẹ má dọ̀bálẹ̀ o ẹ forí balẹ̀ fún Fá. àwọn mùsùlùmí ni wọn ń dọ̀bálẹ̀ fáwọn àwọn Ajuni lọ. ẹ forí balẹ̀ fún Fá ní instead Ifá orí mi rèé o. Ifá orí mi rèé o. Ifá orí mi rèé ẹ ṣeun yèyé Ṣàngó ẹ ṣeun bàbá wa ọkọ ẹ kó èkó làákàyè yín ò ní jọba gbogbo ibi tẹ́ ti mú ọgbọ́n omi ọgbọ́n tẹ́ fi ń bọ́ wa ní gbogbo ìgbà kò ní làákàyè yín ò ní dọ́ba ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa fi rọ́pò fún yín. àṣẹ ẹ ṣeun ìyá wa. ògùn lákàyè ìgbè lẹ́yìn yẹn ni àdá lóró ọ̀la àtàwọn irúnmọlẹ̀ tó ń gbọ̀sẹ̀ lẹ́nìí wọ́n á bá gbogbo wa ṣe wọ́n á máa dọ́wọ̀ fún wa ní gbogbo àdáwọ́lé wa gbogbo nǹkan tá a bá ń ṣe wọ́n á máa kún wa lọ́wọ́ ń bẹ̀ àní nìkan ṣáyé wa o agbára lọ́la Ifá ibà ẹ̀ṣù ọ̀daràn ẹ̀làbọ̀ rú ẹ̀làbọ̀ yẹ ẹ̀làbọ̀ ṣíṣẹ́. ògbó àtọ asúre ìwòrìwò fún ẹ ṣeun ìyá wa o ẹ ṣeun yèyé Ṣàngó mo ṣe bá Juni lọ o mo dẹ̀ ṣe. ẹ jọ ṣé bàbá tó náà máa ń da nǹkan sínú sọ́ọ̀sì ẹ̀ ṣọ́n ti lọ. ẹ mọ̀ kí àwọn different methods náà bàbá wa máa gbé wálé ni o. bàbá fẹ́ secure ẹ̀ wọ́n yà dá sínú ìdọ̀tí káwọn gúúpì má lọ kó wọ́n má lọ bá wọn dà sọ́hùn. kọ́ máa lọ fún bàbá wa ní lẹ́yìn 9 months ni pé wọ́n ọgbẹ́ ni wá ń bí báyìí. bẹ́ẹ̀ ni o kọ́ máa lọ fún èrè iṣẹ́ tó ṣe ti dé o. kọ́ máa lọ turkey basin àwọn bàbá wa. ok ó ní kankan tẹ sọ lẹ́ẹ̀kan yèyé nípa ìdáhùn tẹ fún ìyá wa Dára Ìrèsímì àwọn náà dẹ̀ ti kí yín lórí comment section nù wọ́n ní pé thank you ma thanks ma ẹ ṣeun ìyá mo rí ẹ ṣeun nǹkan tẹ́mi kọ́ máa á sí ẹ. báwo lèèyàn ṣe fẹ́ ṣe lẹ́yìn kéèyàn ṣèwúre fún orí ẹ̀ kó máa gbá orí ẹ̀ mú pé orí mi o gbére kò mí o lànà re kò mí ibi tí re mi bá wà kó darí ẹsẹ̀ mi síbẹ̀ o. bẹ́ẹ̀ni. awore lórí èèyàn. bẹ́ẹ̀ni. ṣé ẹ mọ̀ pé kò sí òrìṣà tó ń tó ní pè bí òṣòrí ẹni. bẹ́ẹ̀ni o. àwọn irúnmọlẹ̀ tó kù máa gbèyàn ṣùgbọ́n orí làkọ́kọ́ orí ẹni òun ló máa gbé ni lọ síbi tí ire máa ti dé òun ló máa ṣiṣẹ́ pẹ̀lú ẹsẹ̀ èèyàn tó máa gbéyàn lọ síbi tí ire wà. bẹ́ẹ̀ni. ká méjèèjì ò bá dẹ̀ ti align báwo lèèyàn ṣe fẹ́ débi ire ẹ̀. bẹ́ẹ̀ni ànírìnrìn egbére lásán orí wa gbé wa débi ire adẹ́rìí lágbára ìdúró ẹ ṣeun nǹkan tẹ́mi tún fẹ́ add síbẹ̀ yẹn ni pé from a metaphysical perspective nǹkan tí ìyàwó á sọ tòótọ́ ni torí pé ìwọ náà máa ń pè ní sexual transmutation the meaning of sexual transmutation ni nǹkan tí yèyé sọ lẹ́ẹ̀kan yẹn ni pé sexual energy yẹn a lè channel ẹ̀ sí nǹkan míì ṣó ti yẹ yín bí ó ṣe máa ń gbé ọmọ wá náà ló ṣe lè gbé anything tó bá dàbí bíi business
bí opportunity a lè channel energy yẹn náà kí yẹn náà wá dàbí kí yẹn náà wá bímọ kí yẹn náà lé nìkan sí tó ti yẹ yín bó jẹ́ business tá a ṣe energy yẹn tá a bá transmute sínú instead ká fi ṣe ìbálòpọ̀ fún àwọn tí wọ́n ti ní aya àbáwọn tí wọ́n ti ní ọkọ even àwọn tó ní aya àti ọkọ náà nígbà tí mi study western spirituality one of the practices táwọn olówó wọn máa ń ṣe ni pé àwọn upper class wọn máa ń ṣe nǹkan tó máa ń pè ní sexual transmutation nǹkan tó yẹ mí pé wọ́n máa ń mọ̀ọ́mọ̀ conserve sexual energy wọn especially tó bá ń ṣe business kan àbí wọ́n ń ṣe contract kan tó jẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ kọ́ fẹ́ gba contract kan wọ́n fẹ́ gba business kan so around that time wọ́n máa wá sọ pé àwọn àti ìyàwó wọn ọkàn máa practice visualization lásán ni wọn ò nílò sex tó ti yẹ lára nǹkan tí mo study nìyẹn nípa báwọn òyìnbó ṣe máa ń lo metaphysics àwọn máa wá ìṣẹ̀ kan máa bára wọn lò wọ́n máa jọ wà lórí bed báyìí but wọn ò ní intercourse wọ́n lè máa fọwọ́ pa ara wọn lára but àwọn méjèèjì wọ́n máa envision outcome tí wọ́n target yẹn kí contract yìí bá kó já sí o ṣé mo ti ń sọ̀rọ̀ ṣé mo ti ń am I going into too much detail? ẹ mọ̀ kí mo sọ fún yín pé àwọn òyìnbó náà ní nǹkan tó máa ń ṣe èmi dẹ̀ ti study díẹ̀ rí níbẹ̀ mo ti bá wọn díẹ̀ pàdé rí níbẹ̀ but nǹkan tó ń pè ní sexual transmutation if anybody wants to tẹ́ bá fẹ́ wò yẹn in a bit more detail kẹ́ ẹ wò bàbá mi soulmate ní wetin be this sexual transmutation ló ń pè so tẹ́ bá fẹ́ study yẹn lè study ẹ̀ rí báwọn òyìnbó ṣe máa ń lò àwọn other cultures náà lè máa lò but nígbà tí mo study western spirituality àti practices lèmi find out ìyẹn tó ń pè ní sexual transmutation tí àwọn òyìnbó máa ń lò bẹ́ẹ̀ nípọ́n tó bá ti apply fún bí abí iṣẹ́ kan wọ́n dẹ̀ fẹ́ kó bọ́ sí àwọn àtìyàwó wọn during that period that application process that interviewing stage wọ́n máa ń conserve sexual energy wọn wọ́n máa wá channel ẹ̀ sí in the direction of nǹkan tó ń ṣiṣẹ́ fún yẹn outcome tó wá yẹn wọ́n máa channel ẹ̀ síbẹ̀ wọn ò ní dami ara wọn wọ́n máa conserve omi ara wọn until tí kinní yẹn bá bọ́ sí. Sexual transmutation is very real tẹ́ bá fẹ́ research ẹ lè research ẹ ó dẹ̀ ní nǹkan kan tí mo dẹ̀ ti fẹ́ sọ náà o pé àwọn tí ngbà tí ìyá wa dára ire sí mi tí wọ́n thanks for this I will continue tomorrow for the record okay thank you you're welcome have a lovely evening ìyá wa o àjíǹde ara máa jẹ yín o àápàdé ní ire àti ní ayọ̀ ẹ follow YouTube channel Yoruba Ronu Publishing gbogbo àwọn fídíò yìí the full video mo máa upload ẹ síbẹ̀ a lè gbé full video sórí TikTok tó ti yẹ 60 minutes the maximum tí TikTok máa ń gbà but a máa gbé gbogbo ẹ sórí TikTok. So the second point I was going to make is that energy ẹ lè channel ẹ because lára nǹkan tí sexual energy máa ń ṣe fúnyàn tó bá high lára èèyàn ó máa ń fúnyàn ní magnetism ó máa ń increase magnetism àwọn èèyàn so when you are actually feeling pé you go high sexual energy that's the prime time for you to go and attract a sexual partner a life partner your future partner that's the prime time for you that's your sexual energy your magnetism is actually at the highest at that point so kò yẹ ká máa fi ṣe sọpí ìgbà yẹn gangan ló yẹ kẹ́ jáde tí ẹ̀ẹ́dẹ̀ attract olùfẹ́ ẹni tó máa jẹ́ olùfẹ́ yín so that's the prime time for you to actually put yourself out there. Don't you put yourself out there not just for sexual gratification but fún outcome tí ẹ̀ ń wá yẹn ó máa ṣiṣẹ́ fún sexual gratification náà o torí pé tí a bá ti wà very sexually sexually kí ló ń pè tàbá ní high sexual energy a máa ń release àwọn pheromones tó jẹ́ pé ó dẹ̀ máa ń jẹ́ nǹkan tí àwọn opposite sex máa ń gbóòórùn subconsciously àmọ́ pàṣẹ but a máa ń release àwọn pheromones kan tó jẹ́ pé ó máa ń attract àwọn èèyàn sí wa kàn rí pé around that period of time the energy that you're channeling ó fa àwọn èèyàn mọ́ ara yín
But you just have to put yourself out there because that's the prime time for you to actually be attractive, for you to attract what you actually want. So tá bá gbìyànjú kò ń ṣe pé ní time yẹn ká kọ̀ wà nílé ká wá máa ṣe so pé irọ́ ìgbà tó yẹ ká gbìyànjú láti jáde gangan nìyẹn. Irú time tá máa lè attract ẹ̀yẹn nǹkan tá a fẹ́ gangan nìyẹn. Bó jẹ́ olùfẹ́ ni, bó jẹ́ iṣẹ́ ni, bó jẹ́ contract ni, bó jẹ́ owó ni, bó dẹ̀ jẹ́ nǹkan míì náà ni. But that's the prime time to actually have that magnetism. So sexual energy ó máa ń fúnyàn ní magnetism torí ẹ̀ tá bá dẹ̀ lo sexual energy wa tá bá lò lásán tó ti yẹ yín pa fi ṣe sopi lásán magnetism wa náà máa ń reduce nǹkan tí bàbá mi kéè sọ lẹ́ẹ̀kan pé ojú máa ń ṣú nígbà tá bá ti ṣe sopi tán yes your magnetism your life energy your divine force is reduced at that particular point in time torí pé ẹ̀kọ́ lónìí it was not a beneficial investment ó dàbí ní pé kí ọkàn náwó lásán ni kò dẹ̀ invest ẹ̀ gbà kankan jáde nínú ẹ̀ ṣó ti yẹ yín mo rò pé yẹn make sense ṣé ká tẹ̀síwájú there's still a few slides to go through. So waste of àṣẹ spiritual power semen àtọ̀ and sexual energy carry àṣẹ which is your divine life force. Frequent masturbation is believed to drain this power. Gbogbo wa la fẹ́ kí àṣẹ wa ṣiṣẹ́ fún wa náà. Gbogbo wa la fẹ́ láṣẹ lẹ́nu náà. Gbogbo wa la fẹ́ kí ẹ pé tàbá bá ṣe máa ń fi sínú ìwúre wípé iṣẹ́ kékeré owó ńlá ni à ń wá. Iṣẹ́ kékeré èrè ńlá ni à ń wá. Gbogbo wa la fẹ́ kí àdáwọ́lé wa kó yọrí sí rere. Ṣó ti yé yín? But tá bá ń ṣe sopi frequently ó máa ń drain agbára tí Elédùmarè pèsè fún wa láti fi manifest. It was supposed to give and take absolutely ìyá mi ẹ ṣeun ó ti yé yín ẹ ṣeun yèyé so it was supposed to be give and take but tabakọ̀dá lásán akọ̀dálẹ̀ sílẹ̀ ni it's a waste of a very very vital energy force a very vital divine life force la waste lásán yẹn so ti yé yín sọ pé ṣe pí ò mú anything wá ó máa ń mú temporary relief wá but tá a bá sì mọ ewu tó wà nínú ẹ̀ a máa lè mọ bá ṣe máa ṣe ètò ilé ayé wa ká bá fi lè make sure pé àtọ̀ wa ó ń ṣiṣẹ́ fún wa kò ń ṣe nǹkan tá a kàn ń dàlẹ̀ sí tá a ń dàlẹ̀ tó wá ń reduce wa tó wá ń drain wa ṣó ti yé yín we will know how to use it positively báwo de la ṣe lè use it positively is in the process of coupling with an opposite sex ṣó ti yé yín even tí o bá ń ṣe ọmọ lẹ́fi bí tẹ bá bá obìnrin àbí tọkùnrin àtobìnrin bá bára wọn lò pọ̀ lásán even the bond that they are forming lásán òun gan is a good positive energy so ti yẹ yín because you're giving and you're taking ẹ̀yin méjèèjì wá form bẹ́ẹ̀ ṣe wá bond yẹn you're creating another kind of energetic force tẹ̀dẹ̀ lè fi channel sí nǹkan míì tó máa fún yín ní relief tó máa distress yín tó máa uplift yín kò ní reduce yín. So people máa ń reduce energy force èèyàn ìbálòpọ̀ pẹ̀lú ẹni tí yàn lólùfẹ́ ẹ̀ ó máa uplift energy force èèyàn ṣe rí pé opposite nìyẹn. Okay, Orí-Inú your inner consciousness may weaken or become cloudy àti sọ̀rọ̀ cloudiness bàbá wa ti sọ pé ojú àwọn bàbá wa máa ń ṣú tó bá ti dàmíra tán tó bá ti ṣe sopítàn tòótọ́ ni. Thanks for the honesty, Baba wa tó sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan mo ò fi embarrassing but what you said was 100% profound ni mo ṣe ń repeat ẹ̀. Àti pé ẹ rí pé slide tí mo ti prepare sílẹ̀ ó tún wá já mọ́ ní náà òótọ́ máa ń align ni tí ẹ bá ti ń rí alignment kẹ́tì mọ́ pé òótọ́ wà nínú kinní yẹn àmọ́ra rí náà. Okay, impact on mental energetic clarity. So post-release states can lower focus and spiritual sensitivity. So obsessive habits may attract low vibration energies and Ajogun. Ori may become disoriented from repeated spiritual leakage. Sexual energy in many indigenous and esoteric systems is a sacred tool for creation, not just release. For creation, not just release. Nǹkan tí yèyé ń bá wa sọ lẹ́ẹ̀kan nìyẹn ipò ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa náà energy yẹn kò ń ṣe dandan ní pé ká fi ṣe ìbálòpọ̀ a lè fi create anything else náà a lè fi create business a lè fi create anything you know if you go a garden ẹ lọ plant ẹ lọ gbìn àwọn nǹkan kan ní around that time ó máa tètè wù tó ti yẹ yín if you go on farm ẹ lọ fi energy yẹn gbìn àwọn nǹkan kan sóko ó máa tètè wù it's a creative energy it's a creative force
tá a bá dà á sínú àwọn ìyá wa tó ní ẹyin inú tó ní womb ló máa ń di ọmọ but tá a bá store ẹ̀ sára wa náà tá a bá lọ fi ọwọ́ wa ṣe àwọn nǹkan kan tó wà creative àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń tètè já sí ó máa ń tètè bọ́ sí torí pé à ń lò ó for another it's like nǹkan tí mo pè ní sexual transmutation. We are transmuting that sexual energy àwa ń lò sínú nǹkan míì so ti yẹ yín it's the same way ká ní pé ẹ mọ̀ pé energy friction a lè sọ di heat a dẹ̀ lè sọ di fire that's another form of transmutation so ti yẹ yín ẹ mọ̀ pé energy heat a lè harness ẹ̀ ká transmute ẹ̀ kó wá di energy friction bẹ́ẹ̀ ni ká fi òkúta méjì àfi yíra wa báyìí the first stage of it ó máa di heat ó máa bẹ̀rẹ̀ sí ń gbóná energy tá à ń lò yẹn náà ló wá gbóná yẹn tó kúta àbí two hard surfaces tá a fi ń rọ̀bà ara wọn àbí irin méjì tá a fi ń lura wọn báyìí yẹn ó lè wá ṣáná ẹ mọ̀ pé it's the same energy bá ti wá transmute ẹ̀ sí iná ṣó ti yé yín dá iná yẹn náà àti lè transmute ẹ̀ sí nǹkan míì ṣó ti yé yín so it's transmutation ló dàbẹ̀ ní pé ká máa lo windmill ẹ mọ̀ pé windmill atẹ́gùn energy force nìkan ni atẹ́gùn but atẹ́gùn yẹn tó wà nínú windmill yẹn tó wà nínú atẹ́gùn yẹn tàbá wá fi windmill sí àwa lè harness ẹ̀ ká wá fi ṣe nǹkan míì a lè fi ṣe nuclear energy a lè fi ṣe electricity a tún lè gba gas lára ẹ̀ and other forms of energetic transmutations nìyẹn energy tó jẹ́ àtọ̀nú wa is our divine energy náà ta lè transmit sínú nǹkan míì tó ti yẹ yín bó ṣe lè di ọmọ náà ló ṣe lè di àwọn nǹkan míì tá a bá gbé ọwọ́ wa lé tó bá jẹ́ nǹkan tó wà creative àbí nǹkan àbẹ́níkẹ́ à ń ṣe ètò nǹkan kan ó máa ń jẹ́ kó bọ́ sí ó máa ń jẹ́ kó tètè já sí tá a bá ní energy yẹn lára wa. àwọn èèyàn kan máa ń sọ nǹkan kan tí àwọn fídíò kan trend maybe a year ago or 2 years ago táwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ nípa semen retention ìpè táwọn bá conserve energy sexual energy wọn tí wọn bá ṣe sopi àbí ké tí wọn bá bẹ́ẹ̀ nìkan kan sùn tó máa ní pé wọ́n máa ń sọ pé àwọn kékeré àwọn èèyàn practice it for like 3 or 6 months if you can kẹ wá lọ mú energy yẹn kẹ lọ máa ṣe anything tẹ bá fẹ́ ẹ rí pé kíní yẹn máa tètè máa bọ́ sí is because that energy is the life force wa gangan nìyẹn that's the most potent form of energy in the world tó ti yẹ yín our sexual energy is a very very potent life force tàbá harness ẹ̀ tàbá lò ó dáadáa ó máa ń mú ìlọsíwájú wá ó dẹ̀ máa ń jẹ́ kí àwọn ilẹ̀kùn bẹ̀rẹ̀ sí ń ṣí but there are negative applications of that as well ẹ mọ̀ pé tàbá ṣe intention la fi ṣe nìyẹn but ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ọkọ ẹ fẹ́ aya ẹ fẹ́ olólùfẹ́ ẹ fẹ́ you want to actually express your sexual energy but you can't torí pé ẹ wà single ẹ mọ̀ kékeré yẹn tí wàá lè di negative energy náà ò dẹ̀ dá ní ara so intention is everything just yẹn energy is not just energy is how you use it ló máa determine the outcome tẹ́ bá ní ẹ̀mọ̀ káwọn bàbá wa ti sọ lẹ́ẹ̀kan pé àwọn doctors náà máa ń sọ pé tí ọkùnrin ò bá tí wọn bá damira tó bá ti ń pọ̀ jù lára wọn ó máa ń di scrotum cancer that's true just yẹn ṣe rí pé intention yàtọ̀ the same energy can actually turn into negativity tí a bá apply it in the right way so application matter moderation matter. Okay, so masturbation without intention, such as in lust-driven fantasy, is seen as a misuse of this power. In Ifa, intent matters greatly. Intention matters greatly. If done to escape pain, loneliness, or boredom, it may gradually create spiritual dullness or reduce one's vibrational alignment with your destiny, your ayọ̀mọ́. Ṣé kí n tún yẹn kà lẹ́ẹ̀kan sí? Ẹ kí n zoom in. In Ifa, intent, your intention matters greatly. If your sexual expression, your releasing of your divine energy, tó ń pè ní àtọ̀, omi ara, if done to escape pain, if done out of a feeling of loneliness or out of a feeling of boredom, ẹ mọ̀ kí negative energy ní gbogbo àwọn nǹkan yẹn. So it may gradually create spiritual dullness or reduce one's vibrational alignment with your destiny, your ayọ̀mọ́. Engineer Olawale, where are you bring this out, sir? Sorry, what does that mean?
Apologies. Could you come again? Could you please rephrase that? Yemi Beshe, sorry. Ìsáré sílẹ̀kùn orí fẹ́ máa mú àwọn ọ̀tá mi ń bí báyìí. Do you mean like the video? Engineer Lawale, ṣé fídíò yìí lẹ̀ ń sọ pé nígbà wo ni máa post ẹ̀? Or this is not a book o. Eléyìí ò ń ṣe ìwé. Just mo kàn present it as a PowerPoint. Ṣé fídíò yìí lẹ̀ ń sọ live presentation yìí lẹ̀ ń sọ gangan? Ó dà pé live yìí lẹ̀ ń sọ because it's not a book, sir. Èmi kàn ṣe léyìí pé kíkàn fi kakọ at least ká wá sọ̀rọ̀ nípa nǹkan tá à ń pè ní masturbation, nǹkan tá à ń pè ní sopi. Yes, and the details. So okay, I'll make an effort to post it definitely by tomorrow. Tá bá ti ṣe fídíò yìí tán màá download it. Tá bá ti ṣe okay, ṣe the write up. I can just share the PowerPoint. If you just want the slide, I can just share that with you. Tá bá lè follow mi lórí kí ló ń porúkọ ẹ̀ lórí Telegram. If you follow me on Telegram or drop me your Telegram handle as a DM, then it can turn into an ebook and sell it. Ẹ̀yin bàbá wa Daniel ló tún fún mi ní idea yẹn o. Okay, thank you. Then drop me a message and I can share this PowerPoint. This is not a book. Bàbá wa Daniel ní pé kí tún ta. Lè ta gbogbo nǹkan fúnra wa. You know, as ọmọ aládé, as ọmọ Yorùbá. Ó máa ní àwọn nǹkan míì tá a kàn fẹ́ fi ṣera wa láǹfààní, a kàn fẹ́ fi ṣera wa ní ìwúlò ní. So ti ẹ̀yin àwọn ìwé yàtọ̀ eléyìí kò ṣe gbogbo everything kọ́ la máa sọ di títà. Ẹ ṣeun, ẹ má bínú. Look, there are books. If you want to, books wà àwọn yẹn okay, yes. But kò ń ṣe gbogbo program tá a bá wá ṣe la máa wá sọ pé àwọn èèyàn wa gbọ́dọ̀ sanwó fún irọ́. Bàbá mi ọmọ mi ẹ̀yin lẹ́sùn béèrè mo ní lórí Telegram already. Ori Rere. Yeah, tẹ́ bá kọ at Ori_Rere ní handle mi lórí Telegram ẹ má bínú mo sáré check ẹ ni. Màá comment ẹ màá wá tag ẹ. Okay, mo ti add ẹ sínú comment màá wá pin ẹ. I think I should be able to pin a comment. Oh, maybe not. Okay, mi ò rí option láti print láti pin ẹ o. Okay, I don't know. I thought I would be able to pin that, but mo ò rí option láti pin ẹ. Anyway, tẹ́ bá ti rí ń bẹ̀ ó yẹ kó Ori_Rere ni my opinion. Ebook will be better. Okay, ẹ rí pé àwọn businessman wa ló tún gbé mi débẹ̀ pé èèyàn tún lè ta ilé as an ebook. Maybe, but that was not my intention. Èmi ò believe pé everything ní ká máa tà fúnra wa ṣó sì yẹn, but okay. Bóyá anyway, okay o. Èmi ò believe pé everything ní ká máa tà fúnra wa náà. Ó máa ní àwọn nǹkan kan tó yẹ pé a kò fẹ́ share ni, but yeah, I'll take that comment on board. But ẹ̀yin bàbá mi tẹ́ bá fẹ́ information yìí, I'm more than happy to share it. Tẹ́ bá lè wà lórí Telegram. Okay, bóyá àwọn tí wọn ò bá wà lórí ètò báyìí la lè sọ pé okay, àwọn ẹlòmíì bóyá ó lè ṣe wọ́n ní ìwúlò ká fi sórí ebook náà. But other than that, I think àwọn tó bá wà gbogbo àwọn àtàwọn àmì ìbá ó yẹ ká lè máa share information fúnra wa. Kò ń ṣe everything ló yẹ ká máa ta fúnra wa. So ti yẹn anything tó bá máa ṣe gbogbo wa ní ìwúlò, that's rewarding in itself. But mo appreciate the recommendation yẹn ṣeun bàbá mi. Bàbá mi Ori the Observer àbọ̀rọ̀ àbọ̀yè bàbá o. Mo ṣe bá juni lọ. Okay, bàbá mi Daniel, I'll take that comment on board. Thank you very much for your contribution. I appreciate that. Tó ti yẹn. Bàbá mi Ori the Observer. Mo kí yín o. Bàbá mi Water ọmọ omi àbọ̀rọ̀ àbọ̀yè bàbá. Okay, màá share pẹ̀lú yín ní Telegram.
But my coffee, not for sale, but I'm more than happy to share it, you know. Share, exchange information. Okay, so impact on energetic clarity. Post-release states can lower focus and spiritual sensitivity. Reduce agbára àṣẹ wa. Obsessive habits may attract low vibrational energies. Àwọn Ajogun. Orí wa may become disoriented, confused from repeated spiritual leakage. Tó ti yé yín, bá ṣe ń dami ara sílẹ̀ lásán tí ò múlò ìwúlò wá. Tó ti yé yín. Sexual energy in many indigenous and esoteric systems is a sacred tool for creation, not just release. Àti sọ yẹn already. Masturbation without intention, such as in lust-driven fantasy. Tí ò ń ṣe pé onífẹ̀ẹ́ ra wa la bá ń lò pọ̀. Tó ti yé yín? Tí ò kì í ṣe pé onífẹ̀ẹ́ ara wa tó jẹ́ pé a kàn ń satisfy just our flesh lásán ni. Tó ti yé yín? Is seen as a misuse of this power. Is seen as a misuse of àṣẹ wa. Is seen as a misuse of our energy wa. How do we transmute the sexual energy? I said it earlier. Light and dark. You can transmute it by conserving it. Àwọn èèyàn kan máa ń pè ní semen retention. So if in the process where you're practicing that abstinence, anything tẹ́ bá ṣe around that time, ẹ máa ní increased magnetism. If you're just practicing it on your own as an individual nìyẹn o. So ti yé yín, ẹ máa ní increased magnetism. Àwọn èèyàn míì máa sọ pé do it for 1 month. Some people say do it for 3 months. Some people say do it for 6 months. But we have to, whatever we are comfortable with. But ẹ mọ̀ kí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni pé àwọn nígbà tẹ́mi study Western spirituality, mo bá nínú study of metaphysics ni pé àwọn òyìnbó ọ máa ń lò as for their sexual transmutation ní around the time tó bá ń ṣe, it's like don't apply for contract kan or expect business deal kan, they're going through an interview process ní orí iṣẹ́ kan. Àwọn ó tún wá sọ pé tíyàn bá níyàwó tẹ́yìn méjèèjì bá jọ ń practice it together. So ti yé yín, the way táwọn èèyàn ṣe máa ń ṣe ní pé bóyá kẹ̀yìn ẹ níyàwó yín àbólólùfẹ́ yín kan tó jẹ́ pé ẹni náà kò ń ṣe ẹni tó tún wá ń takò yín o, not somebody kò ń ṣe ẹni tí ò fẹ́ kó dáa fún yín o, ẹni tó fẹ́ kó dáa fún yín that's equally invested in you. So ti yé yín, tó dẹ̀ mọ̀ pé okay, bàbá mi ẹ̀ ń apply fún irú iṣẹ́ yìí, ẹ̀ ń fẹ́ contract yìí around this period of time. Tẹ́yìn méjèèjì instead tó yẹ pé ẹ̀mọ̀ kẹfẹ́ bára yín lò torí ẹni sexual attraction tẹ́lẹ̀, but tẹ́ bá lo energy yẹn fún ìbálòpọ̀, tẹ́ bá kọ̀ lò fún visualization lásán, ó ní pé it's a very very strong magnetic force for anything that you are trying to attract around that period of time. They're saying it's a very very strong energetic force, magnetism yìí, your ability to attract what you want are very very potent and that around that period of time. Torí pé bẹ́yìn méjèèjì ṣe practice sexual transmutation yẹn, tẹ́wá couple, you actually add visualization of the outcome. Nǹkan tẹ́ ẹ expect yẹn, nǹkan tẹ́ ẹ ń gbàdúrà fún, nǹkan tẹ́ ẹ ń ṣe ìwúre fún, contract tẹ́ ẹ expect yẹn, tẹ́wá jọ ń channel ẹ̀ síbẹ̀ yẹn at the same time. Also pé that's the most creative life force on the planet. That's the most magnetizing life force on the planet. That sexual energy. If you transmute it into other things like that, máa mú ire wá. Just yẹn mo study yẹn kò ń ṣe inú fálẹ̀ mi ti rí yẹn. Just a study of Western spirituality, but sexual transmutation specifically. Okay, ẹja tẹ̀síwájú. Bàbá mi Ori Observer náà sọ pé some using it for ascending during meditation. Yẹn not possible. Retention and using it as your chi, ẹmọ kí Yorùbá ni wá ní sọ chi energy. A máa sọ pé kí ló ń pè àṣẹ energy làwa máa pè. So ti yẹn bàbá bọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ òótọ́ ni. But èmi máa ń like agbé padà ká discuss from is coupling bad? It's not bad. Gbọ́ nǹkan tí mo sọ ni. Coupling is not bad. Soapy, has some dangers in it. Ẹjẹ́ àtẹ̀síwájú, bàbá wa ó dàpọ̀ ẹ̀ṣẹ̀ wọlé. Coupling is not bad. Coupling is the best use of your sexual energy.
is better than Kamashesopi and masturbation. But we are saying there are other usage for your sexual energy beyond sex. You can actually harvest that sexual energy as well and put it channel it towards other manifestations rather than just baby making alone. Nǹkan tá à ń sọ nìyẹn. Mo rò pé yẹn make sense. Ẹ jẹ́ àtẹ̀síwájú torí pé ibi tá à ń lọ ṣì jìn díẹ̀. They can call it whatever they want. Okay, but nǹkan tá à ń sọ yé mi o. Nǹkan tá à ń sọ yé mi. Nǹkan tá à ń sọ yé mi. But you know, we're supposed to be enlightening each other, ourselves through this process of discovery. Nǹkan táwọn bá pàdé láti try láti share ká gbé kalẹ̀. Àwọn tó bá máa yé ó máa yé, àwọn tó bá máa rí ìwúlò ń bẹ á máa rí ìwúlò ń bẹ. Àwọn tí kò bá dẹ̀ tí yé bí àwọn ò tí rí ìwúlò fún yeah. But nǹkan tá à ń sọ tòótọ́ ni, but whatever happens, we can't control everything and everyone's reaction. They will call it syncretism. I'm just tired of the toxicity. Baba, you can see you. I understand what you're saying, but I like to tell you, there will be obstacles, there will be critiques. But we have to keep pressing ahead. In my own opinion, disconnection from sacred purpose is another outcome, negative aspect of it. Sexual energy is a creative force. We should know that already. So about a creative force, konile di omo. Masturbation done purely for pleasure or fantasy can be seen as spiritually emptying. Just because it's not reciprocal, it's not being reciprocated. You're just shedding out. You're not bonding with it. Just with a lover or partner. Repetitive lustful action can distort Ori's guidance. Ori-Inú is supposed to be your spiritual guide. It's supposed to be your divine spiritual compass. In this journey called life. Our earthly mission, our earthly destinies. Ori-Inú ló máa ń guide wa débẹ̀. But tí Ori-Inú wa bá wà depleted torí à ń practice lustful actions, so ti yé yín, à ń practice the shedding of the most important energetic force tó wà lára wa, tó jẹ́ pé energy àṣẹ wa, our life force, tabakọ̀ ń dàánù lásán, tó ti yé yín, rí pé ìyẹn máa bẹ̀rẹ̀ sí weaken Ori-Inú wa ò ní lè ṣe iṣẹ́ tó yẹ kó ṣe fún wa torí pé àwa gan a sì ń deplete energetic force ẹ̀. Ṣé ìyẹn make sense? Mo rò pé ìyẹn make sense o. Okay, the spiritual attachment tó tún lè bàjẹ́ tó tún lè gbàbẹ̀ jáde, Ajogun. Lustful compulsive habits may open spiritual gateways. Èmi explain ẹ̀, ìyá wa yèyé Ṣàngó náà tún elaborate ẹ̀ tó ti yé ìkọ̀kan náà lájọ ń sọ. Bàbá wa Ọlátúnjí Àríbídésí náà àwọn náà tún yọ̀nà náà ẹ̀ lẹ́ẹ̀kan eke bí a ṣe máa ń ṣe lustful actions yẹn ẹ mọ̀ pé a máa ń ní láti project thoughts wa, a máa ń ní láti lo gbé àwòrán sórí torí pé tabaka in order for us to be able to excel, express that kind of lust, a máa ní láti lè gbé àwòrán kan sórí bí a ṣe ń ṣe kíní yẹn ta dẹ̀ ń project thoughts wa lọ síbi tí ó jìnà, à ń open àwọn energetic doors kan tí àwọn ajogun lè fi gbàbẹ̀ wọlé. Ṣó ti yé yín? Hidden shame or secrecy invites ajogun. Ẹ mọ̀ kéńgbà míì tá bá wá ti ṣe kíní yẹn tán, fún àwọn àtàṣe experience ẹ̀rí àmọ́ kí àwọn ọmọ Jésù kan lè wà láàrin wa tọ́kí àwọn ò tí ì jẹ́ wọn ṣe sopírí wọn máa sọ bẹ́ẹ̀ sì rí àwọn ọmọ lẹ́yìn Jésù àwọn ṣó ti yẹ yín àwọn ìyá wa lẹ́yìn àwọn ìyá wa Mary kan lè wà láàrin wa but fún àwọn àtàṣe experience ẹ̀rí rí pé tíyàn bá ṣe kinní yẹn tán most of the time you feel there's a negative feeling that comes over you. So ti yẹn that negative feeling yẹn nígbà tí ẹ ṣe dá mi ara tán yẹn ó máa ń jẹ́ nǹkan tó lè invite àwọn ajogun kan, àwọn disruptive spirits kan lè wọlé láti bẹ̀ yẹn. Repeated exposure to harmful imagery draws low vibrational entities.
tó ti yẹ yín bí a ṣe wá ń lo àwọn images pé àwọn àwòrán tá à ń gbé sórí bóyá porn kan la ti wò rí ni o àbí nǹkan kan tá a ti wò rí àbí aré ní èèyàn kan tí ó wà naked tá wá ní lustful energy towards tá bá wá ń repeat ẹ̀ tá à ń repeat ẹ̀ ó máa ń jẹ́ kí àwọn ajogun máa wọlé ó lè fa àwọn ajogun wọlé fún wa tó ti yẹ yín ẹ mọ̀ ká ti sọ láti bẹ̀rẹ̀ pé a sọ pé kinní yìí kò ní any positive at all o nǹkan tá a sọ kọ́ nìyẹn o a kàn sọ pé ó kàn ní àwọn dangers ó ní àwọn ewu kan náà tó wà ń bẹ̀ tí a ní láti ṣe àkíyèsí là ń sọ ó ní àwọn ewu kan tí ó máa ń bá wá tí a ní láti ṣe àkíyèsí a sọ pé kò sí nǹkan tó dáa nípa kí a máa dàmí ra gbogbo wa la mọ̀ pé ó máa ń satisfy ó máa ń bring at least even if it's temporary release temporary relief tó ti yẹ yín for the flesh tó ti yẹ yín ó máa ń mú wá so that temporary relief gbogbo wa dẹ̀ la máa ń fi ilẹ̀ ṣó ti yẹ yín so a lè sọ pé this is all bad kò ní ìwúlò kankan no we can't say that if we're being honest with ourselves torí pé gbogbo wa la mọ̀ pé tíyàn bá dami ra ó máa there is a benefit to it a máa ń fi ilẹ̀ ó jẹ́ nǹkan tó máa ń dùn mọ́ra náà so we can't say that it's all bad a lè sọ pé kíní yóò ní ìwúlò kankan à ń parọ́ nìyẹn náà. À ń parọ́ nìyẹn o tá a bá sọ pé kò sí ìwúlò pé it's all bad masturbation is terrible blah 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 à ń tanra wa nìyẹn as adults ó yẹ ká lè bára wa sọ̀rọ̀ òótọ́ tí ó bá ń dùn àwọn èèyàn ò ní ṣe náà tí ó bá dùn mọ́ra àwọn èèyàn ò ní ṣe we are not stupid ṣó ti yẹ yín tí ó bá dùn àwọn èèyàn ò ní ṣe o we are just saying there are consequences to it. So when practiced excessively, when practiced excessively, there are consequences to it. Là ń sọ, ó ní àwọn ewu nínú. Ẹ dẹ̀ mọ̀ pé Ifá ti fìdí ẹ̀ múlẹ̀ tẹ́lẹ̀ pé tibidire la fi dálé ayé. Ó kàn ní àwọn ewu nínú ni. So we're not saying it's not, there are no benefits to it. Only benefit, ó kàn ní àwọn ewu ńbẹ̀ náà ni. So not all masturbation is harmful. So conscious intent matters. Occasional conscious release may not be harmful. So once in a while, tá dẹ̀ fi para wa ti ń kún jù, a dẹ̀ sì rí olólùfẹ́ tá lè bá lò pọ̀, ó ti ń pẹ́ jù. Kò ń da especially fọkùnrin o nǹkan tí a ti gbọ́ táwọn doctors náà ti sọ àwọn medical experts tó ti sọ rí ni o wípé ọkùnrin kìíní yẹn Ọlọ́run máa fún wa ní àrùn ara tó ti yẹ rí àrùn okó àmì rí lágbára Elédùmarè mo ò fẹ́ pé the English term fún torí àpèmọ́ra là ń pè tèmi di ire o àti ibi náà so ká máa fi ire pè tó ti yẹ àní rí àrùn ara o tó ti yẹ àní rí àrùn nǹkan ọmọkùnrin wa o tó ti yẹ. So occasional conscious release may not be harmful as it's already. What matters is your intention, your intent, your frequency, and emotional state during the act. Your emotional state plays an important part. So temporary relief here. What's your emotional state? Are you in a happy emotional state, or are you doing it from a position of depression? Are you doing it from a position of stress? Are you doing it from a position of regret, shame? Gbogbo àwọn negative energy yẹn tó ti yẹ yín it cannot kò lè help wa but ká ní pé okay you're just feeling a little bit extra jolly. You're just feeling a little bit extra jolly at that moment. You're just in a happy feeling, very positive. You go high positive energy around that particular point in time. Although it's not recommended, although that's not the best expression of your sexual energy, that's not the best utilization of your sexual life force, of your ashe energy. But in that moment, if it's positive and you want to have you decided to have a positive release of that energy, that's better than you releasing it when you are in a negative emotional state. That their common sense.
if it becomes compulsive, so see, torí pé ẹ ti wà addicted, pé kò tí ẹ̀ wá ń ṣe pé torí pé you're doing it pé ẹ fẹ́ ní, you just want to feel good about yourself in that moment. You got this high sexual energy at a particular point in time. It's not that you're depressed. You're in a happy state. You're happy with the way your life is going. Everything else is working for you. You're actually in a happy state, but you just need that sexual energy at that particular point in time. There is no partner present at that particular point in time, and you just want to have that sensory release. That's still okay as long as it's not too frequent. But don't do it in a negative state. Is the very, very that you don't want to do. Don't do it in a negative state. If there's a negativity around it, if you rather mo dẹ̀ sí ń wá ọkọ mo ò dẹ̀ tí ì rí ọkọ o kinní kan kò dẹ̀ dá inú mi ò dùn pé mo ò ní ọkọ o, ẹ wá lọ ń ṣe from that kind of that stressful mind state, that depressed mind state, ìyẹn ò dá torí pé ẹ ti ń attract negativity already, ẹ wá lọ dá energy àṣẹ yín tó jẹ́ pé amplifier ni Elédùmarè fi fún wa sí, ó máa amplify nǹkan ni, torí ẹ̀ làwọn kan ṣe máa ń lò fún sexual mutation and transmutation, because it's an amplifier. Your life force is a multiplier, is an amplifier. Torí ẹ̀ tọkùnrin bá dá sára obìnrin, ó máa ń di ọmọ, ó lè jẹ́ ọmọ kan, ó lè jẹ́ ìbejì. It's a life force that's an amplifier. It's a multiplier. So if you're expressing it in a negative state of mind, you are amplifying that negative force around you, and that will only attract negative entities. So see, I hope that makes sense. Ejo mabami power tapo, Ejo. Acts done in peace and awareness are less harmful. Because when it's done in peace and in a state of awareness, in a state of, okay, this thing has some dangers in it, if I have to be careful with the way I express it, with the way I practice it, with the frequency at which I practice it, I have to be careful, but I need this negative release at this particular point in time. I am not doing it, from a point in a state of ignorance. Kò ń ṣe àìmọ̀ mi ni mo kàn fi ń ṣe, mo kàn ń dá mi ra káàkiri lórí kí mi ìmọ̀ pé kò sí danger àánú ẹ̀ mọ̀ pé then you're leaving yourself vulnerable. But if you're doing it from an informed, from a state of you are aware of the dangers, you are aware that if negative forces, all the negative entities may harvest that energy. That means you yourself, you will take some steps to cleansing yourself, maybe before and afterwards, to put some positive energetic shield around you to protect yourself, so that negative forces cannot use that to possess you or to come and harvest that energy. If done as an act in peace and awareness, then it becomes less harmful in that kind of environment. Excess, shame, fantasy-driven cycles are the real dangers. Taba ń ṣe ní àṣejù, taba ń ṣe bẹ́ẹ̀ ni pé taba wá ṣe jọ ìtìjú lẹ fi ń ṣe. So ti yẹ yín, fantasy driven, à ń gbé àwòrán ẹlòmíì sórí jù, à ń wo porn. So ti yẹ yín, à ń gbé àwọn nǹkan tó yẹ pé àti ẹ̀mọ́bi tó ti wá, à ń gbé wọn sórí, àwa fi ń project energy wa, our life force, our àṣẹ energy towards it. Those are the ones. That's when it becomes, it presents a real danger. So ti yẹ yín, I hope it makes sense. Torí àwọn kìíní taba gbé sọpọlọ wò ẹ rí pé there is an alignment, dọ́gba now, makes sense now. But obviously I'm going to present one more slide, then I'll allow maybe people to come up and offer their own opinions about what we're talking about. So spiritual hygiene tips. Okay, what I said earlier is, if you're practicing it, if you're doing it from with a conscious state of mind, and you are aware that they can be dangerous, they can be harmful, then there are steps that you may take to protect yourself. Just ideally, you don't want to be doing it. You don't want to be masturbating, but sometimes things happen in life that's not always ideal. Just but when you have to do it, then at least make yourself aware of some safer way of practicing it. La answer. Ideally, you want to go and find a lover and a partner so that you can use it in the way that Olodumare designed it. But in the absence of that, at least there are some steps you can take to purify yourself before and after.
Spiritual hygiene tips. Avoid masturbation before rituals or sacred work. That should go without saying. Perform regular cleansing baths and prayer to your Ori. Just hearing, your prayer to your Ori should not be about your Sopi alone. Protection from àwọn Ajogun. Nígbà tá ti ń ṣe Sopi nìkan. No. It can be, your prayer can also be, okay, this is just a temporary thing I'm doing at the moment. Torí kí mo ní láti release. But Orí-Inú mi jọ̀ọ́ gbé ọkọ rere kàn mí. Orí-Inú mi jọ̀wọ́ gbé aya rere kàn mí. So see, ẹ máa ṣe ìwúre náà around that time, because you have to recognize it that you don't want to be in that state of mind. It is not ideal. So nǹkan tẹ́ máa wá láti fi lè ní ìtẹ̀síwájú. So see, kẹ́ wá tẹ̀síwájú níbi tẹ́ you always want to be in an ideal place. So see, ibi tó bá da la fẹ́ wà nínú nǹkan tí kò da fún wa now. So yeah, but in that period of time, practice your regular cleansing baths. Kí fún àwọn tó wà nínú Ifá, nǹkan tí Olúwo tèmi tó fi kọ́ mi, there are different ways to cleanse yourself, even within Ifá as well. So ti yé yín ni pé tá bá mú èjì ògbè, tá bá dà bí ẹni pé bó jẹ́ ìyèrè Ọ̀ṣun, bó jẹ́ iyọ̀ lásán la dà sínú la fi tẹ èjì ògbè sí ọwọ́ wa báyìí. So ti yé yín, ká tẹ èjì ògbè sí ọwọ́ wa. Ẹ mọ̀ pé ẹni tó bá mọ èjì ògbè, these are just singles, four lines báyìí. It's like 4 singles. Ẹ mọ̀ kí tá bá ń wo Ifá from a binary standpoint, ẹ kàn máa tẹ 1, not the double lines, single lines, 1 2 3 4. A tún máa tẹ 1 2 3 4. Èjì ògbè yẹn tá bá wá fi sínú, tá bá tẹ̀ sọ́wọ́ tán, a wá ṣe ìwúre sí i. Tó ti yé yín, kí Ifá bá ní ṣe, kí Elédùmarè bá ní ṣe, kí àwọn tó láyé bá ní ṣe. Èjì ògbè yẹn sọ pé ayọ̀yọ̀gò ayọ̀yọ̀gò ayọ̀yọ̀gòmọ̀gòmọ̀, adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ rèé bá wọn mú yọ̀ yọra, àwa tí a mú yọ̀ yọra, ọ̀rọ̀ ayọ̀ ló bá wa, ọ̀rọ̀ ìbànújẹ́ kì í báyọ̀. Rí pé odù Ifá yẹn, it's very good for this kind of scenario as well. So tẹ́ bá wá ti ṣe sí ọwọ́ yín bẹ̀ yẹn tán, ẹ wá lọ mú, ẹ lè dá sínú omi tẹ́ máa fi wẹ̀, your bath water, or you can have a bubble bath with it. It's a very, very good cleansing practice. It has a very good cleansing power. Tẹ́ bá gbọ́ odù Ifá yẹn bí mo ṣe kì í, it's about adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ rèé bá wọn mú yọ̀ yọra, àwa tí a mú yọ̀ yọra, ọ̀rọ̀ ayọ̀ ló bá wa, ọ̀rọ̀ ìbànújẹ́ kì í báyọ̀. Tó ti yẹ yín, tẹ́ bá wá ti kà yẹn tán, wá ṣe ìwúre pẹ̀lú orí yín, pé kí orí yín kó mú ìyọ́nú wá, kó orí yín mú ayọ̀, kó Orí-Inú yín kó mú ayọ̀ wá, kó mú ire wá, kó lé ìbànújẹ́ sẹ́yìn. Tó ti yẹ yín, kó lé ibi sẹ́yìn, kó lé Ajogun sẹ́yìn. Tó ti kó mú ayọ̀ wá, kó gbé yín kọ ọkọ rere, tó bá jẹ́ ẹ̀yin obìnrin wa, tó bá jẹ́ ẹ̀yin ọkùnrin wa, kó gbé yín kọ aya rere. Tó máa mú inú yín, tó máa mú dùnnú wá, tó máa mú ayọ̀ wá, tó máa mú ìfẹ́ wá, tó máa mú ìdàgbàsókè wá. So having that kind of of spiritual cleansing baths can only uplift you. So ti yé yín, it can only uplift you. Nǹkan tá à ń sọ nìyẹn, pé your intention matters. Your awareness of the dangers of your masturbation, it can be liberating as well. Torí pé ẹ máa mọ àwọn steps tẹ́ lè take around it, kẹ́ má fi leave ìra yín too vulnerable fún àwọn Ajogun. Tó ti yé yín. Use meditation and I don't even recommend fasting. I don't even know why I put fasting in there. But anyway, use meditation and fasting to regain discipline and clarity. Nínú ìṣẹ̀ṣe, kí n recommend fasting. So it might be new ìṣẹ̀ṣe wa tẹ́ bá gbọ́. I'm sure there are other things I could have picked there as well, but I didn't have that presence of mind at that particular point in time. But use meditation, ìwúre, and maybe offering. I would replace that with offering. Ẹ ṣe ìrúbọ. So ti yé yín, to regain discipline and spiritual clarity. So ẹjọ ayọ fasting kúrò ń bẹ.
tí bá lè edit kìíní yẹn kí n tó send ẹ̀ síta màá yọ fasting màá replace ẹ̀ pẹ̀lú offering tó ti yẹ yín ẹ̀yin oníṣẹ̀ṣe wa ẹ ti máa mọ̀ nǹkan tí mò ń sọ àwọn tí wọ́n ń ṣe oníṣẹ̀ṣe wọ́n lè máa rò pé what's wrong with fasting but nínú ìṣẹ̀ṣe we don't recommend àwẹ̀ at all recommend àwẹ̀ kì í gbàwẹ̀ nínú ìṣẹ̀ṣe ni àwọn àgbà wa máa ń sọ fún wa so what I would do ìṣẹ̀ṣe is your Yoruba spirituality Yoruba customs. It's not even spirituality alone. In Yoruba traditional custom, in Yoruba cosmology, light and dark. I'm not sure if you're you're a Yoruba person. So Isheshe means the Yoruba, custom and practices. Yeah. So we don't do that. So the concept of fasting was imported into our land. We don't actually do that. Okay, you're Yoruba. Okay, fantastic. But the concept of fasting is not actually homebred. We don't do that in our Isheshe. Oh, Kimbawe, Isheshe wa. Isheshe ni awa nishe. Ìṣẹ̀ṣe ni wá àwa ni ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ ni ìyá wa ìṣẹ̀ṣe ni wá àwa ni ìṣẹ̀ṣe ẹ má bínú kí mo kọ́kọ́ gbé gbági ìṣẹ̀ṣe ni wá àwa ni ìṣẹ̀ṣe ẹ ṣeun yèyé àbọ̀rọ̀ àbọ̀yè máa. So it's about practicing spiritual hygiene. But you would only do that if you knew the dangers of masturbation. Ẹ má bínú ìyàwó mo kọ́kọ́ gbé gbági ẹ má bínú. Ó ní bí Yorùbá mi ṣe máa ń rí gbà mí mo rẹ̀ ní parọ́ fún yín o. Mo ti improve gan o. Ṣó ti yẹ ìtẹ́ bá gbọ́ Yorùbá mi just 6 months ago èrò àbáyé bàbá ti bí bí kéṣe ọmọ Ẹdó ni mí kéṣe ọmọbìnrin ni mí that was like 6 months ago mo ní mo ṣe ọmọbìnrin ni ó ké Yorùbá ni mí o Yorùbá ẹnu mi gbà yẹn ni o look mo máa ń sọ fáwọn èèyàn Yorùbá tí mo ti sọ in the last 8 months I've spoken more Yoruba in the last 8 months compared to 20 years prior to that. In the last 8 months, last time mo ti sọ Yorùbá pé mo express Yorùbá lẹ́nu mi more than I did 20 years prior, for in the whole of the 20 years prior to that. Kẹ́ bá fi lè understand, níbi tí mo ti ń bọ̀ àti ibi tí mo wà lẹ́nìí. Ọmọ Yorùbá pọ́nbélé dẹ̀ ni mí, ọmọ Ẹ̀gbá ni mí now. But, wọ́n sọ Yorùbá lé mi. Sọ Yorùbá lé mi. Mo ní láti lọ gbìyànjú láti kọ́ra mi ni. Ọlọ́run dẹ̀ ló ní pé kí n gbá football díẹ̀. Ká ní kéèkó ń ṣe kí mo gbá football díẹ̀ ìgbà tí mo wà Nàìjíríà ni mo bí mo bá tiẹ̀ má mọ Yorùbá sọ àtọ̀. Ẹ̀mọ̀ kẹ́rin tó bá gbá football Nàìjà ó máa gbé yín dé different areas. Ẹ máa bá àwọn talk play díẹ̀. So football gangan ló jẹ́ kí n mọ Yorùbá sọ báyìí o. Ká ní mo gbọ́ lọ ló ní kí n gbá bọ̀ Nàìjíríà ká ní mo gbá bọ̀ Nàìjíríà mo bá díẹ̀ èmi náà bá jẹ́ àwọn tí wọn ò tiẹ̀ mọ èdè wọn sọ ọ̀dẹ̀ pọ̀ family mi o. Anyway, so avoid masturbation before rituals or sacred work. So practicing spiritual hygiene, when if you're masturbating, it's very recommended. It's highly recommended. Okay. So ìwúre prayer for self-control. No. So bàbá mi kan béèrè lẹ́ẹ̀kan. I told you we were getting there. Okay, so what should you do to stop it? You can do your iwure to pray to your Ori-Inú to prove, what it can be broken down into. You can say prayers towards attracting a worthy partner. So torí pé Ọlọ́run fún wa ní energy ká fi lè express ẹ̀ ni, but it just has to be expressed in the right way. So in a way that actually benefits us, not in a way that depletes us. So kí ni ká wá ṣe àwa tó yẹ pé ní sexual partner ní lover at the moment, use that to find your lover, use that energy to bẹ Orí-Inú yín kẹ́ wá lover yín lọ. So that's very very important. Then use that energy towards that. Kẹ́ ṣe mọ̀ kí mo sọ lẹ́ẹ̀kan wípé Orí-Inú mi gbé mi kó aya rere fún ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa. Orí-Inú mi gbé mi kó ọkọ rere, ọkọ tó máa mú ìfẹ́ wá, tó máa mú ayọ̀ wá, tó máa mú ìlọsíwájú wá, tó máa mú ìgbéga wá, tó máa mú ìdàgbàsókè wá, tó máa mú ayọ̀ wá. Ẹ fi ṣèwúre tó ti yẹ yín.
That's on one hand. But on the other hand, whilst you're still searching, you can then pray for your self-control as well. Orí mi, gbà mí là nínú àìlera ọkàn. My Ori, deliver me from the weakness of the mind. Just as an example, there are, you can formulate your own Iwure, based on how you're feeling and based on the purpose, right? Ẹ lè formulate Iwure tẹ̀yìn náà, mo kàn fẹ́ lè síbẹ̀ ṣe àpẹẹrẹ síbẹ̀ ni. Orí mi, gbà mí là nínú àìlera ọkàn. My Ori, deliver me from the weakness of the mind. Tó ti yé yín? Gbé mi kó aya rere, provide for me a worthy husband, a worthy wife that's going to bring joy, happiness, enlightenment into my life. You can say those Iwure as well. Affirmation like pè ní Iwure nínú Yorùbá. Purpose: to strengthen Ori-Inú, preserve your Ashe, and block spiritual leaks. Àti sọ lẹ́ẹ̀kan, masturbation man create spiritual leakage. You have to block it because there are entities who harvest that energy. Consider spiritual balance. Akilele yìí. Ó dà pé kìíní lọ da mo ṣe typing error mi báyìí. Okay, but consider spiritual balance through relation of higher sexual. I don't even know what the hell was going on there. Malati lo correct here. I can't remember what I was trying to say there. Anyway, masturbation with ẹ̀yin ìyá wa lélẹ́yìí wà fún àtàwọn bàbá wa náà, torí pé kò ń ṣe àwọn bàbá wa náà máa ń lo àwọn sex dolls o. Àwọn sex dolls jáde fáwọn bàbá wa o. So ti yé yín? No. So let's dive into that. Yeah, typo ti wọ bẹ̀ yẹn. Ẹ má bínú, màá láti lọ ṣàtúnṣe ń bẹ̀ ni. Kí n tó send ẹ̀ síta. From both a spiritual and psychological standpoint, masturbating with dolls, objects, or artificial bodies, such as sex dolls or hyper-realistic toys, is often seen as more spiritually dangerous than with just your own body. In Yoruba or Ifa cosmology and many sacred traditions, this type of behavior can have deeper metaphysical consequences due to how it distorts the natural flow of Ashe and connection to your Ori-Inú. So the way that you preserve your Ashe and block spiritual leaks. So Katua máa lo irinṣẹ́ ẹ̀mọ́ káwọn àwọn akọta wà níbẹ̀ lẹ́lẹ́ àwọn ìyá mi kan àtàwọn bàbá mi kan ti kọ́kọ́ fi pé irinṣẹ́ kan lélẹ́yìí rán kò ń ṣerú iṣẹ́ yẹn, eléyìí just like an adapter for an electric screwdriver that I use. Eléyìí kò ń ṣe sex toy. Tó ti yé yín, ó kàn lè jọmọ díẹ̀ ni bọ̀ kò ń ṣe sex toy. Mo ti ẹ̀ ní kí n máa charge kìíní so that wàá lè demonstrate ẹ̀ káwọn ìyá mi má fi pé rọ́ ni mò ń pa. Ṣé bàbá mi sọ́ọ̀bì ṣì wà round? Kí bàbá mi má fi pé rọ́ ni mò ń pa o. Ok, ẹ jẹ́ kí n charge ẹ̀, mo ti plug ẹ̀ sí charger. Ó máa charge díẹ̀ ẹ̀sìn ká tó ṣe tán màá demonstrate ẹ̀. Mo bí í pa pé kílẹ̀ yẹ bí mi kékeré ni mo dì mú yẹ ó fẹ́ jọ àwọn anyway ẹja bá tiẹ̀ débẹ̀. Yẹ ó fẹ́ jọ àwọn irinṣẹ́ kan lẹ́ẹ̀kan náà tó tọ́ kí n má parọ́. Èmi gan mo dẹ̀ ti máa ń lo kíní fún presentation, máa ń lo as a pointer ni. Ló ti yé yín, but nígbà tá a bá ń sọ̀rọ̀ ìbálòpọ̀ lénìí, èmi gan wá ń wò pé kíní ìfẹ́ lọ́ọ́ máa jọ John Thomas díẹ̀ o. Ó fẹ́ lọ́ọ́ máa jọ bọ̀dá John Thomas díẹ̀ o. Anyway, so yeah, basically, in Yoruba or Ifa cosmology and many sacred traditions, this type of behavior, so the using of sexual objects, the using of sex dolls, very yummy. The using of sex dolls and sexual objects, toys, can have a deeper metaphysical consequences due to how it distorts your natural flow of Ashe and connection to your Ori-Inú. So ti yé yín? And and your ability of your Ori-Inú to be able to preserve your Ashe and block spiritual leakage. Kini ma interrupt pẹ̀lú ẹ̀.
ó dẹ̀ máa ń make wa more vulnerable. Òun tí wọ́n wà more vulnerable ju pé kíyàn kàn kẹ́kọ̀ọ́ fọwọ́ ara yín ṣe lásán. Eléyìí tí wọ́n wà more vulnerable than that. A dẹ̀ tún máa continue. So ti yẹ yín torí pé the why is spiritually riskier. Okay, ó ti yẹ yín. Substitution of life force with inanimate energy. When you use lifeless objects to simulate intimacy, you engage with non-sentient vessels that cannot reciprocate spiritual energy. So you are engaging with you are stimulating and engaging with non-sentient life objects and vessels that cannot reciprocate your spiritual energy. So this creates a one-sided transaction. I love that word in this context. This creates a one-sided transaction. Torí ẹ kàn ń dà á sílẹ̀ lásán ni. Kò ń ṣe pé ẹ fi ń bond. You're not bonding with it. You're just releasing it. You're not getting anything back from it. You are not exchanging it with your lover or your partner or your wife or your husband. You are just releasing it alone. So this creates a one-sided transaction where your ashe, which is your vital energy, is transferred to an object. Your ashe, your life force, your vital energy is then being transferred onto a lifeless object that's incapable of returning it or grounding it. Ẹ rí pé ìyẹn lọ fà gan. Ṣé ẹ rí pé ìyẹn lọ fà gan? Ṣé ìyẹn make sense? Ìpè tá bá wá tún wá ń lo object tí ò lẹ́mìí lára tí ò ń ṣe nǹkan kan tá wá fi ń simulate tá à ń gbé object yẹn síbi tó yẹ kí èèyàn wà, èèyàn tó lẹ́mìí, èèyàn tó ní orí, èèyàn tó ní àwọ̀ bíi tiwa, tá bá wá lọ ń gbé àwọn sex doll síbẹ̀, àwọn sex object síbẹ̀, tó ti yé yín, kíní yẹn ó wá dàbí one way transaction. Bí a ṣe wá lọ ń da omi ara yẹn, a wá ń dà sí ara inanimate object. Tó ti yé yín, that's incapable of grounding it. Object tí ò lè bá wa utilize energy tá dà sí lára. Object tí ò tiẹ̀ tí wá lè dá padà fún wa. Ìyẹn ní ewu nínú gan. Ìyẹn wá jẹ́ nǹkan tó ní ewu nínú gan ju pé káwa fọwọ́ ara wa ká fi masturbate lásán. Tá bá wá lọ ń dà sí ara object tó wà lifeless. Ìyẹn ní ewu nínú gan. Ẹ jẹ́ á tẹ̀síwájú. So okay, quote kan tí mo rí níbi tí mo ti ń ṣèwádìí, mo ní pé kí n gbé síbí báyìí. Àṣẹ tí a fi sínú òkú, ẹ mọ̀ pé lifeless object òkú ni. Òkú nǹkan ni lifeless object. Bí àwọn sex dolls, bí àwọn dildo, bí àwọn battery assisted lovers. Ló ti yé yín, àwọn bodies. Ló ti yé yín, battery assisted bodies. Ló ti yé yín, bá ṣe wá ń ṣe àṣẹ tí a fi sínú òkú kì í padà wá. That means energy given to the dead or lifeless. Transaction yẹn nìyẹn. Tó ti yé yín, one wo transaction, à ń ṣe òwò tí ò lè mú òwò pẹ̀lú ẹ̀mí wa tí ò dẹ̀ lè mú èrè wá. Tó ti yé yín, ní ṣe lásán o. So ó kàn dàbí pé èèyàn ń ṣe lásán ni. So tàbá wá ti ń ṣe yẹn, ó máa ń invite èrò burúkú, twisted thoughts. Yoruba teachings warn against developing unnatural sexual attachments to illusions. Ẹ mọ̀ kí tá bá ń ṣe sopi, torí kí a máa ń gbé image kan sórí wa, a máa ń gbé àwòrán kan sórí. It's like you're picturing something that's not real, that's not with you in that particular moment in time. So it's like you're fantasizing. So ti yẹn, èrò burúkú nìyẹn nínú ilẹ̀ Yorùbá, nínú àṣà àti ìṣe Yorùbá, èrò burúkú ló ń pè. Unnatural sexual attachments to illusion nìyẹn máa ń create. That's what masturbation, especially when you are using an object. Constant engagement with artificial intimacy distorts your Ori-Inú, making real human connection harder and increasing emotional fragmentation. So ti yé yín,
it makes your human connection harder. Ẹ̀mọ̀ká ti sọ lẹ́ẹ̀kan pé àwa tí a bá reserve sexual energy wa tí a express ẹ̀ tá a ṣe ìtọ́jú ẹ̀ ó máa ń increase your magnetism, ó máa ń increase your magnetic energy, your magnetic force. You are going to have a high degree of magnetism. Àwọn tó dẹ̀ ti practice sexual transmutation ọ máa ń sọ ikọ̀ máa fi attract ire, ọ máa fi attract contract, ọ máa fi attract business, ọ máa fi attract opportunities. Tó ti yé yín, but àmọ́ ké àwọn tó tún máa ń ṣe just semen retention. Tó ti yé yín, that's more of a shallow application of it, but àwọn tó máa ń ṣe semen retention náà ọ máa ń sọ ipe tàbá pété àwọn ọkùnrin máa ń sọ pé ipe tí bá dẹ̀ ti ṣe semen retention fún bí 1 to 3 months tí bá wá jáde bóyá mo lọ sí club ni o bóyá mo lọ síbì kan ni o bí o tẹ̀ ń ṣe club bóyá mo lọ sí bí business meeting kan ni, the way táwọn èèyàn ṣe máa gravitate sí wọn ó máa ń yàtọ̀ wọ́n dẹ̀ máa ń sọ ipe èmi náà tẹ́ kí mo kàn máa ń jáde tẹ́lẹ̀ tẹ́ kí tí bá tiẹ̀ lọ sí bí club àwọn obìnrin ò tiẹ̀ ń wọ̀dọ̀ mi, but tí bá wá conserve sexual energy mi tí bá wá jáde maybe after that 3-month period tẹ́ kí mo ò ṣe so bí mo ò dẹ̀ bẹ́ẹ̀ nìkan kan lù ibi tí bá ń lọ àwọn èèyàn máa ń gravitate sí mi, àwọn èèyàn tí wọ́n ń sọ hello sí mi tẹ́lẹ̀ wọ́n á máa sọ hello sí mi. Ó máa ń dà pé as humans a máa ń lè gbóòórùn àwọn pheromones tí ara wa máa ń shed spiritually. Tó ti yé yín tí a bá practice semen retention, but tá a bá wá lọ waste there energy force yẹn máa ń wà reduce, ó máa ń reduce, ó dẹ̀ máa ń deplete magnetism wa. Ṣé yẹn make sense? Ó máa ń reduce, ó dẹ̀ máa ń drain magnetism wa. So energy given to the dead or lifeless object does not return to you, it gets depleted. It's not a process of multiplication. It's not a process of bonding. It's a process of wastage. Akọ̀dánù lásán ni. So objects, okay, constant engagement with artificial intimacy distorts your ori, to reduce life energy, or to reduce energy àṣẹ, making real human connection harder. Magnetism you are depleted. And increasing your emotional fragmentation. Torí pé ẹni pé ẹ sì wá nǹkan mí ìkúnra. Ọmọọba season, thank you for this. Oh, you're welcome. You're welcome. So ẹni pé ẹ sì wá nǹkan mí ìkúnra. A máa dé títí àwọn married couples. The danger tó ní fún àwọn tó ti wà married àtàwọn tó wà nínú relationship, we're going to get there. So ti yé yín, maybe in this session or another session. Torí mo prepare slide mi fún yẹn náà. Mo kọ́kọ́ dúró sí ìbámu ní okay ẹ jẹ́ kí n tẹ̀síwájú ń bẹ̀ yẹn náà. Okay, so yeah, because it fosters a kind of psycho-spiritual imbalance, confusing the body's needs with fabricated satisfaction. Ká máa fi object ṣe ìbálòpọ̀, à ń fabricate satisfaction nìyẹn. À ń fi nǹkan tí ò ní ẹ̀mí, inanimate object, so ti yẹ yín, inanimate object rather, à ń fi rúpò nǹkan tó yẹ kó ní ẹ̀mí, so ti yẹ yín, nǹkan tó ní life force, nǹkan tó lè bá wa ṣe pọ̀. Ẹni pé àwa ló ń create fragmentation pẹ̀lú nǹkan tí ò lẹ́mí. A ló ń create one-way transaction. Irọ́ b'Èdùmàrè ṣe dá wa, tá kọ́ tábó l'Èdùmàrè dá wa kí a bá lè fi máa lo bonding. Tó ti yẹ yín, ká wá máa bond, ká wá máa jọ máa connect. It should be a give and take transaction. Every time we're doing anything sexual, it should be a human to human interaction. It should be transactional. You should be giving and getting at the same time. But when it's masturbation, you're not getting, you're just giving. You're just pouring away. You're just pouring away. Sure, that makes sense. If Betaban practice masturbation, you're just pouring away. I hope that makes sense. You're just pouring away. You're just pouring away. You're not receiving. Torí ẹni kò ṣe dá, especially tá bá wá lọ lo objects.
Objects used repeatedly in ritualistic or emotional intensity can hold imprints of your spiritual energy. It fosters a kind of psycho-spiritual imbalance because it confuses the body's needs with fabricated satisfaction. So yeah, makes sense. So objects, àwọn nǹkan bíi sex doll, àwọn nǹkan bíi dildo, àwọn nǹkan bíi sex toy táwa ń lò in that process. So ti yé yín, used repeatedly. Torí pé anything that we do repeatedly becomes a ritual, it becomes ritualistic. So ti yé yín, láti máa ṣe nǹkan in a repetitive fashion là ń pè ní ritual. Tá bá lọ wo the root of the word gangan. So ti yé yín, especially when done with your emotional intensity, because amplifier ni emotional intensity ń jẹ́. Tá bá wá lọ ń lo àwọn sexual do àwọn vibrator tó máa ń vibrate ya tó máa ń gbé wa tó máa ń gbé àwọn ìyá wa débẹ̀ gan, ẹ rí pé ó máa ń create emotional amplification náà. Tó ti yé yín, torí pé kò ń ṣe intensity lásán, so tí yẹn bá ti ń ṣẹlẹ̀, it can hold imprints of your spiritual energy. Àwọn object yẹn ẹ̀ ń da spiritual energy yín sí ni, àwọn náà wá ti ń di ọ ti ń di kí ló ń porúkọ ẹ̀ entity on their own. Dr. Fred Aboro Aboye Baba o, thanks for the heart meal, thank you, I appreciate that. Ọwọ́ ìyá máa ròkè ni o, kò ní tán níbi tẹ́tí mu bàbá ọmọ ṣe bá ọ kábíyèsí bàbá. So yeah, so objects used repeatedly in ritualistic or with emotional intensity can hold imprints of your spiritual energy because you're feeding it with your spiritual energy. Tábà ti dà sí ara object, bóyá dà sí ara sex doll táwọn ọkùnrin máa ń lò ní o, bóyá dẹ̀ dà sí ara àwọn sex toys táwọn obìnrin máa ń lò ní, à ń da life energy wa, spiritual DNA wa là ń dà sí yẹn. Ṣó ti yé yín? You risk creating astral linkages, even opening doors to nǹkan tó ń pè ní àwọn àlùjọ̀nú, wandering spirits that may feed on your repeated acts. Ṣó ti yé yín? Tí àwọn àǹjọ̀nú bá ti rí pé okay, tó bá ti ń di time báyìí tí bàbá yìí bá ti dé láti ibi iṣẹ́, torí gbogbo àwọn stress ibi iṣẹ́ yẹn, torí gbogbo àwọn stress tó ti wà lára wọn, gbogbo stress ibi iṣẹ́, àsìkò tiẹ̀ ní babe kan ibi iṣẹ́ tẹ́ pé ọmọ yẹn báyìí tó bá ti ń ṣe meeting, tó bá ti ń bẹ̀rẹ̀ pé ó ń bèrè ìbéèrè báyìí, gbogbo àyà ẹ̀ ní máa ń rí, adẹ̀ tí wọ́n á ń develop lust fún irú ẹni bẹ́ẹ̀, bó dẹ̀ jẹ́ blue film kan ní bàbá náà tún lọ wò ní. Ṣó ti yé yín? So tàbá wá jẹ́ pé ó wá ti di ritual pé tàbá ti wẹ̀, àwa sáré lọ máa ṣe masturbation, a lọ máa ṣe ìbára ẹni lò, tàbá wá lọ ń ṣe with an element of frequency, as in create ritual nìyẹn. Àwọn ajogun kan ti ń mọ̀ pé time báyìí la máa ń ṣe báyìí, time báyìí ni máa ní ọkùnrin yìí máa ń darú energy yìí lẹ̀, time báyìí ni obìnrin yìí máa ń darú energy yìí lẹ̀, time báyìí ni a lè wọlé sí wọn lára, time báyìí la ṣe lè lọ harvest energy tó dà lẹ̀ yẹn. Tó ti yé yín? So you risk creating astral linkages or even opening doors to wandering spirits that may feed on your repeated acts. Just as an item like a shrine, can it make sense? Just as an item like a shrine, be Ogun or sacred pot, can be empowered. So bá ṣe lè máa bọ Ògún, tá máa tọ́ epo sí everyday, tá bá wá lọ ń gbé nǹkan bí irin, tá bá wá lọ ń da omi ara wa sí. Tó ti yé yín, ẹ̀mọ̀kẹ́ tá bá tọ́ epo sí Ògún, epo la dà sí Ògún yẹn, but ẹ lè imagine kẹ́ wá gbé nǹkan irin àti tàti mọ̀ pé Ògún ni tẹ́lẹ̀, kẹ́ wá lọ máa da omi ara sí. Ẹ rí pé ẹ̀ ń create nǹkan kan nìyẹn. Tó ti yé yín, nǹkan tó yẹ kó jẹ́ sacred power, tó ti yé yín, sacred form of expression, lẹ́wà ló ń create entity kan nìyẹn o. So a sex doll or an object can unintentionally become spiritually activated, especially if mixed with strong emotion, fantasy or shame. Tó ti yé yín, ìbànújẹ́.
Tó ti yé yín? Just like an item, like a shrine fún Ògún. Ó ti yé tá máa ń tọ́ epo sí. Can be empowered. A sex doll can also, or sexual object, or like a toy, can unintentionally become spiritually activated, especially if mixed with strong emotion, fantasy, or shame. So the person, those objects can become amplified when the person talks to the object or imagine it as a person. Tẹ́ bá fi ń rúpò èèyàn. Tó ti yé yín? Tẹ́ bá lò as a substitute fún ẹ̀dá bí ara yín, ẹ̀ ń lò as a substitute fún ọkùnrin àtobìnrin. Tẹ́ bá wá tún wá lọ ń fi àṣẹ ohùn yín sí, tẹ́ lọ ń pe gbólóhùn sí, tẹ́ ń bá sọ̀rọ̀ bí èèyàn. Níbi tẹ́ ti ń ṣe masturbation, tẹ́ bá wá lọ ń bá object yẹn sọ̀rọ̀ bí èèyàn, ẹ̀ activate spiritually nìyẹn. Àwọn ajogun kan lè gbabẹ̀ wọlé. So the object, if you're treating it as a substitute for a real relationship, it becomes a habitual or compulsive act done in secrecy or obsession. Ó máa ń di addiction. Tó ti yé yín? Gbogbo wa la mọ̀ pé ó máa ń di addiction. Tó bá wá ti di addiction yẹn, especially tẹ́ bá ń lo object sí. Addiction yẹn kò ń ṣe addiction ti tẹ̀yìn lásán, kò ń ṣe ara yín nìkan lẹ̀ ń lò lásán, ẹ ti wá lọ create a third party, an external entity tẹ̀dẹ̀ ń feed ẹ̀ ní energy yìí, life force every time tẹ̀ máa ń dà sínú ẹ̀ àbí ẹ̀ ń dà sórí ẹ̀, you are activating it with the most potent energy force on the planet, which is the energy of recreation. Eléyìí lágbára ju nuclear energy lọ. An energy of reproduction lẹ́ńdà sára ẹ̀ yẹn. So ti yẹ yín activate ẹ̀ ní, especially when done frequently. Tóró ti ń di ritual nìyẹn now. Ó ti ń di ìbọ nìyẹn. So ti yẹ yín? Ṣé yẹn make sense? So these are all signs of spiritual and emotional displacement. So ti yẹ yín? Tó bá wá ti ń di nǹkan tó yẹ pé ó ti ń di like an habit. Tó ti yé tẹ̀dẹ̀ wá ń ṣe in secrecy or obsession. Tó ti yé where the Ori begins to detach from its divine blueprint. Torí pé kò ń ṣe nǹkan tí Elédùmarè design wá fún nìyẹn. Orí-Inú máa bẹ̀rẹ̀ sí ń padà Orí-Inú wa ò ní padà lẹ́yìn wa o. Tó bá wá ti ń di pé ẹ ti ń introduce àwọn nǹkan míì tó ti ń di nǹkan bí ajogun tí kò dẹ̀ ń ṣe nǹkan tí Orí-Inú fẹ́ bá ṣiṣẹ́, kò ń ṣe nǹkan tí Èdùmàrè yàn mọ́ yín nìyẹn. Orí-Inú ẹni á máa padà lẹ́yìn ẹni tí kinní yẹn bá ti wá ń di nǹkan. Ṣó ti yé yín? Tí kinní yẹn bá ti wá ń di nǹkan, tó bá ti wá lọ ń create spiritual energy. Ṣó ti yé yín? Tó bá ti lọ activate spiritual energy sínú object. Ṣó ti yé yín? Lórí program kan tí mo ti ń gbọ́ tó ń sọ kinní yẹn, mo dẹ̀ sọ fún yín láti bẹ̀rẹ̀. Àbọ̀ yẹ̀yìn ìyá wa yìí, bàbá wa tẹ̀sẹ̀ wọlé wá. Lórí program tí mo sọ pé mo jí ọjọ́ Sunday, I think it was on Sunday, either Sunday or Saturday I think, or Monday gan mo ti mọ̀, Tuesday lè ní, so Sunday or Saturday ló máa jẹ́. Mo jí ní lọ́jọ́ yẹn ní around 2 o'clock in the morning. Ìkọ̀kọ́kọ́ ni pé kíkọ̀ tí ẹ̀ wórí TikTok. Bí mo ṣe wá sí fóònù mi, TikTok tí mo rí ni àwọn ìyá wa àtàwọn bàbá wa kan. Kò dẹ́ ṣe àwọn tí máa ń bá wà lórí ètò normally, but this is a completely different platform. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ nípa masturbation, that's what the topic was about. Mo ṣáà ń gbọ́ tó ń sọ ní àwọn ọkùnrin, àwọn bàbá wa àtàwọn ìyá wa kan náà wá ń sọ pé kò sí nǹkan tó wrong kéèyàn máa masturbate now, kíníkan pé ṣebí àwọn ọkùnrin tó bá ń sọ pé èèyàn ò dáa, pé tí wọn fẹ́ kí àwọn wọn ṣe pé they're not matured nìyẹn, ọkàn wà jealous nìyẹn, kíníkan ṣebí irin lásán ni, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ náà, kíníkan. Mo wá wọlé, àwọn ọkùnrin náà dé agree sí, àwọn bàbá wa náà dé agree sí, so mo wá wọlé, mo wá ní pé ẹ sọ pé irin lásán ni, mo wá ní kí àtẹ̀yìn bàbá wa èyí tẹ̀ agree sí, mo ní kí can we try something. Mo ní pé ẹ̀yin bàbá wa tẹ ní pé kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀,
pé ṣèbí irin lásán ni kò ṣàṣẹ pọ́n cheat pẹ̀lú èèyàn pé èèyàn ń ṣe cheating mo ní ok mo ní ẹ mú irin tíyàwó yín lò yẹn dildo ìyàwó yín yẹn èsì ìyàwó yín láìkì jù yẹn ẹ gbé lọ́jọ́ kọ̀ọ̀kẹ́ lọ sọ́dànù kẹ wá wò bóyá irin lásán ni o ẹ lọ mú níbi tíyàwó yín tọ́jú ẹ̀ sí kẹ wá lọ sọ́nù kẹ wá wò bóyá irin lásán bóyá ike lásán ni ẹ̀yin ọlọ́gbẹ́ ẹ ṣe experiment yẹn ẹ gbé lọ jùnù níbi tí mo ti ń sọ làwọn ìyá wa ti ń comment pé na fight we go fight in that house that night. Ogbó àtọ ìyá mi Queen Shalia ogbó àtọ yín mọ ìyá mi o asúre ìwòrìwò fún o akínyín tó ti yé yín. So that was my only contribution on that show nígbà tí ìyá yẹn jẹ́ kí n wọlé mo wá ní pé ẹ̀yin bàbá wa ẹ̀yin náà ń bá wọn sọ ẹ̀yin náà ń parọ́ fún àwọn ìyá wa ẹ̀yin sọ pé ṣèbí ẹ̀yin pé torí because you want to be seen as matured you want to be seen as emotionally matured àbí àwọn ìyá wa ń sọ fún yín pé àwọn tẹ́ pé ọ́n ń lo ète obìnrin fún yín ni tó ń sọ pé ṣèbí ní lásán it doesn't mean anything it's not cheating it's not like I'm doing it with a man it's okay. Mo wá ní kí gbà tí mo wá wọlé táwọn ìyá títí ìyá yẹn gbé mi sókè mo wá ní pé òkè kò tí ẹ ṣáwọn ìyá wa lèmi fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀yin ṣèbí ẹ̀yin ọkùnrin yìí ẹ sọ pé it doesn't mean anything pé kíníkan àwọn ọkùnrin tí wọn máa lè jẹ́ kíyàwó wọn lo dídò àwọn màmáchọ ni àwọn kan wà jẹ́ lọ́sàn-án jowú ni mo ní òkè mo ní ẹ̀yin tó bá bí yín da ẹ lọ mú ibi tíyàwó yín tọ́jú àwọn kíní wọn sí ẹ̀yin ẹ lọ dànù kẹ bá wò bóyá ike àbí irin lásán ni níbi tí mo ti ń sọ làwọn ìyá wa kan ti ń comment if my husband try that one na fight we go fight in that house làwọn ìyá wa ti ń comment mo wá ní kẹ́yìn bàbá wa mo wá ní kẹ́ read the comment mo ní ẹ̀yin bàbá wa read the comments can you hear what the women are telling you àwọn women tó dẹ̀ ń sọ tẹ́lẹ̀ pé ṣebí kò ń ṣọkùnrin ṣebí àwọn kan fi ń gbéra wọn débẹ̀ ní pé kíníkan okay it's just an object it's not cheating. The same women tó ń sọ yẹn ìgbà tẹ́mi wá wọlé tí mo wá sọ fáwọn bàbá wa pé ẹ̀yin sọ pé ní lásán ni ẹ̀yin tó bá bí yín da ẹ lọ gbé àwọn nǹkan tí ìyàwó yín máa ń lò níbi tọ́jú ẹ̀ sí ẹ lọ sọ́nù kẹwàá wò bóyá àyàn yín máa sọ pé ṣèbí ní lásán ni ṣèbẹ́yìn gangan lè yàn pé àwọn value ẹ̀yin ju àwọn irin yẹn lọ ju àwọn dildo yẹn lọ àwọn value ẹ̀yin ju yẹn lọ yẹn o mi ìṣẹ̀bẹ̀ ti sọ́nù yẹn o mi mo sì nífẹ̀ẹ́ mo sì fẹ́ràn irin lásán ni. Níbi tí mo ti sọ làwọn ìyá ti comment pé tọkọ mi bá dán yẹn wò tó bá dán yẹn wò lásán àájà gan o mo wá ní kẹyìn bàbá wa ẹ wo ní comment yẹn mo dẹ̀ drop. So ó máa ń ní àwọn nǹkan kan tó jẹ́ pé look honesty lèmi bí lè pé is always the best policy ẹ má máa jẹ́ a máa tanra wa torí kí ta bá ń tanra wa ní application nǹkan tá à ń ṣe ló ṣe máa ń wà corrupted nígbà yẹn ló máa ń di ewu bó ṣe yẹ kó jẹ ewu tó máa ń jáde nínú pé ká máa tanra wa gan ìyẹn gangan ló máa ń da lérú tó ti yẹ yín torí pé àwọn bàbá tí wọ́n ń sọ yẹn lọ́jọ́ yẹn just to feel among just so that the women can look at them as some kind of like Superman tí ò ní tí emotion ẹ̀ dàbí like a tap tó máa turn it on tó máa turn it off tó ti yẹ yín. And as a man mo mọ̀ kí gbogbo wa ọkùnrin ni like kìíní yẹn it doesn't benefit us in any way so why ta ṣe wá ń parọ́ fáwọn ìyàwó wa ipe èèyàn mi pé àwa gan mind ẹ̀ you're lying àwọn àgbàlagbàjẹ́ ló wà ń bẹ̀ lọ́jọ́ yẹn but ẹ̀rí question tí mo béèrè yẹn ẹ̀rí pé ó fọ́ gbogbo àwọn illusion gbogbo irọ́ tó ń pa ń bẹ̀ yẹn ẹ má má jẹ́ a máa parọ́ fúnra wa as ọkùnrin ipe ìyàwó yín lo okay àṣẹ máa débẹ̀ ẹja àtẹ̀síwájú kì máa sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ ẹja àtẹ̀síwájú ẹ ṣeun ìyá mi Queen Shalia ẹ ṣeun thank you and thanks for the gift as well ọwọ́ ìyá máa ròkè ní o kò ní tọ́ níbi tẹ́tí mu ẹ ṣeun ìyá mi ajéwámi rí náà àbọ̀rọ̀ àbọ̀yẹ o eléyìí yàtọ̀ díẹ̀ lẹ́nu ẹ má bínú so what should be done bàbá wa náà béèrè lẹ́ẹ̀kan nígbà if you're doing this then what should you do what can you do about it if you're a person who practice masturbation kí ni kẹ́ wá ṣe. Àti sọ tẹ́lẹ̀ immediate spiritual cleansing with herbs and water with consciousness omi inú rere ó máa ń clean èèyàn up tá bá ti ṣe tán. You can do it before and after but especially afterwards
Kemafile, clean up your energy force around you. Ó ti yé yín ọ̀nà tí ẹ ti sílẹ̀ tí ẹ pé Ajogun lè gbàbẹ̀ wọlé kẹ́tì ọ̀nà yẹn tí kẹ́tì ilẹ̀kùn yẹn padà tẹ́ bá ti ṣe tán. Mo sọ pé ká máa ṣe, but if you have to do it or if you have done it, there are ways that you can protect yourself spiritually. Là ń sọ. Mo sọ pé ká máa ṣe pé ó dáa ká máa ṣe so no, but people have to do what they have to do sometimes. But how can you do it in a way that still offers you some kind of protection? Là ń sọ. Àgbàlagbà gbogbo wa mi bá a lè sọ pé àmọ̀ká ti sọ tẹ́lẹ̀ pé it's not all bad. Torí pé ó máa ń fúnyàn ní ó máa ń fúnyàn ní stress relief ńgbà míì, ó máa ń fúnyàn ní that energetic release ńgbà míì tó ti yé yín. Sometimes it brings an element of joy. It's like a shot of kí ló ń pè kíni what's the energy for us to man to like anyway I can't remember the word right now. Adrenaline ó máa ń fihàn ní shot of adrenaline gbà míì náà tó ti yé yín tó máa jẹ́ ká lè release. So pray to your Ori. So in addition to the spiritual cleansing baths, ẹ mọ̀ kí mo ti sọ tẹ́lẹ̀ pé ó dẹ̀ ní àwọn nínú Ifá náà. There are ways that we do different types of spiritual cleansing baths. A máa ń lo ewé àti àwọn nǹkan míì náà. Mo dẹ̀ tún sọ pé kí ló ń pè a dẹ̀ lè lo iyọ̀ náà tó ti yé yín. Salt, as an object, salt. Ó ní nǹkan tó máa ń ṣe náà, òun náà ní nǹkan tó máa ń ṣe from a spiritual perspective náà. Ló ti yé yín, ó máa ń yọ àwọn kí ló ń pè àwọn toxins kúrò lára èèyàn. Tí wọ́n bá fi sea salt wẹ̀, ó ní kí ó máa ń detoxifying, ó máa ń yọ toxins kúrò lára èèyàn. But we can further amplify it through Ifá bí àwọn bàbá wa ṣe kẹ́ mi o. Ìpè tá bá mú iyọ̀ sọ́wọ́ báyìí àbí kẹ́dà sínú ike or anything, kẹ́ wá tẹ èjì ogbè sí. Tó ti yé yín, kẹ́ tẹ èjì ogbè sí, kẹ́dẹ̀ kí Ifá yẹn ayọ̀yọ̀go mọ̀. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ rèé báwọn mú yọ̀ yọra, àwa tí a mú yọ̀ yọra, ọ̀rọ̀ ayọ̀ ló bá wa, ọ̀rọ̀ ìbànújẹ́ kì í báyọ̀. Ẹ̀rí pé ó wà related, ó relate, ó make sense. Tábà wá ti kì í tán, ẹ̀dẹ̀ wa lè ṣèwúre sí i. Pé Orí-Inú mi wẹ̀ mí mọ́, lé Ajogun sẹ́yìn, lé ibi sẹ́yìn. Mo gba ìwẹ̀ òmìnira. Ifá orí mi wẹ̀ mí mọ́. Nǹkan bẹ́ẹ̀ yẹn ṣáyẹ lè ṣe ìwúre sí. Ẹ tún lè ṣe ìwúre sí náà pé kó fún yín ní stronger resistance, kó fún yín ní ìlera ọkàn, so that ẹ lè resist that urge the next time you feel it. At least so that you'll be in control of it, and your masturbation, your addiction won't become an addiction that then becomes in control of you. You understand? So tá bá ṣe bẹ́ẹ̀ yẹn náà, ó máa fún wa ní spiritual protection. It gives us that spiritual cleansing after you've masturbated. So maybe what I would actually do as a value add is I would document some good spiritual prayers that people can actually benefit from, that's focused on spiritual cleansing specifically. Maybe I need to just document that, I put in a little PDF and share that for people to use. Because masturbation is real. People have to do what they have to do, but how can we practice it in a way that does not leave us spiritually vulnerable for entities who harvest that kind of energy? How can we practice it safely? Hopefully temporarily, because ideally you want to go and find yourself a lover. Ideally, you want to find yourself a lover. That would be the appropriate application of it. You understand? So pray to your Ori to help sever any unintended spiritual cords. I have already explained, especially when used with an object, when practiced with an object, you are pouring your life force, the most potent energy force on this planet, which is the energy of recreation. When you are pouring it into a sex doll or onto an object, a sexual object, you are creating a spiritual bondage. You understand?
So yeah, makes sense. And me see and create unintended spiritual energies, spiritual objects, and activate object here. We're making it come alive by doing that. It becomes an entity when we practice it with frequency because it becomes ritualistic. So aláti ṣe ìwúre sí orí inú wa náà pé please orí inú mi gbogbo àwọn unintended spiritual cords, spiritual connections tí mo ti create through that practice jọ tú mi lísílẹ̀ kúrò níbẹ̀ tú mi kúrò nínú ìdè ọkàn ìdè ẹ̀mí. Ó ti yé yín? So láti ṣe àwọn ìwúre bẹ́ẹ̀ náà ó máa help. And then hopefully you have enough strength and maturity to now that you know the dangers of it, to dispose of such objects mindfully and respectfully if they've become spiritually charged. Because they can and will become spiritually charged if you practice it as a ritual. If you masturbate regularly and you're using an object, because your process of pouring your bodily fluid onto that object in a ritualistic manner becomes activating. Do you understand? The same way, táwọn èèyàn máa tẹ ta máa ń tẹ ògùn sílé, ta máa ń tẹ epo sí, tá activate your spirit ògùn, then you are activating whatever object you're using as well, inadvertently. So consider spiritual rebalance through abstinence, solitude, and rededication to higher sexual consciousness. Pray to your Ori to provide for you or lover that's going to be a worthy partner. Just saying, a worthy partner and sharer of your love energy, your life force, your ashe, so that it becomes an exchange, not a one-way transaction. It becomes an exchange. You're feeding that lover, the lover's feeding you, and you are both bonding through it. You're feeding one another, and you are creating a strong bondage which you can then dedicate towards whatever you want. They say the power of the husband and wife is one of the most potent energy force on this planet. When two people come together and they are working in the spirit of love and harmony, you are creating a very, very potent light force that can then open doors. You see, that's just two people, right? Because in Western spirituality, you can go and I studied the mastermind principle as well. When two people come together, focused on one particular goal, the process of the manifestation of that goal becomes more magnified when two people are focused on it, two people who are in agreement. Kò ń ṣe àwọn tó ń ṣe ẹ̀tanú o, tí wọ́n ń ṣe ète ara wọn, tí wọ́n ń ṣe ọ̀tá ara wọn. No, that's not what we're talking about. When two people are working with the spirit of harmony, in the spirit of love and cooperation, and they're channeling that energy towards one particular goal, that goal becomes magnetized. It helps with manifestation. But the highest form of energy which can magnify and manifest is actually between a husband and wife. That's the way Olodumare designed it. When a husband and wife have come together to form a union, and they're working together in the spirit of love and harmony, that's the strongest magnifying force on the planet spiritually. You understand? Spiritually, that's why there are forces on this planet that are deliberately creating enmity and division between the man and the woman, between the husband and the wife, through a lot of the socialist programming that they've invited in. Hence this book, the highly the infamous book Drone. I wasn't even planning to speak on this today, but there's always interconnectivity when it comes to something that's real, when it comes to something that's truthful. So see, tó
torí ẹ̀, like I said, àwọn forces kan ti mọ̀ pé when the wife and the husband are working together, you know, in the spirit of cooperation, in the spirit of harmony, with love, it is the highest degree of magnetization on the planet. That energy force that they are exchanging becomes very, very potent, and it's very, very potent and sharp at manifesting things. Some people are aware of that. That's why they have created programs which deliberately create enmity and division between the husband and the wife. It is all by design. The way we're singing, say, the marriages are falling, meanwhile divorces are rising, and you know, the disagreements between men and women of today. And all those things were done by design. This is what this book was trying to highlight. Those programs are deliberate because some people don't want the man and the woman to come together. Even if they come together, they are already planting seeds in the wife so that she will be in constant disagreement with the husband. The life force, the harmony that they're supposed to be using to manifest and to create gets depleted under those circumstances. So these things are not by accident, they are by design. And that's what, you know, this book is trying to, you know, explain and highlight. So kini yẹn wà very important. Ẹ rí pé kini yẹn tún tọ́ mọ́ nǹkan tó wà nínú ìwé yẹn. So when you find yourself in that kind of mindset, what do? Okay, the first stage is awareness. Once you become aware of it, that okay, this is actually posing danger. This is actually not beneficial. You understand? What doesn't benefit us? What, you know, which reduces us, we have to make an effort to get rid of it. So what do? Dispose of such objects mindfully and respectfully. You have to understand those objects are now spiritually charged. They are now spiritually activated, especially when they've been used for over a period of time. You understand? When you've been pouring and feeding them with your life force, with your bodily fluid over a period of time, they become spiritually activated, inadvertently spiritually activated. So you have to take, you know, if you're going to get rid of them, you have to make sure that you do it in a mindful way, in a careful way, because they've become spiritually charged. Consider spiritual rebalance through abstinence, solitude, and rededication to higher sexual consciousness. And I put a quote here. When Ashe flows without intention, other forces gather to collect what you have spilled. When your bodily fluid flows without reciprocation, through love, through copulation, when they flow or when they are released, you know, in that kind of, under those circumstances, you know, other forces, other entities gather to collect what you have spilled. Hence the danger in those practices. Okay, some closing reflections. I'm going to read this out and then I'll take a pause for people to come up in case anyone has any questions. Or other people have other things, want to make a contribution. Ekurole Yami, Queen Shali, Aboro Aboye Mao. Aboye bo ṣiṣẹ́ bàbá mi MDotBravo, well done. Ẹ ṣeun, mo ṣe bá Juni lọ. Ogun àtọ́ bàbá mi, asúre ìwòrìwò fún. Ẹ ṣeun ìyá mi, ṣé dáadáa ni tilé tọmọ mà? Àlàáfíà everybody, gbogbo ilé ńkọ́, everybody. Ire àti ayọ̀ ìyá mi, ẹ ṣeun. Adúpẹ́ kú iṣẹ́ náà, iṣẹ́ tó dáa ni. Ṣé ká make a little contribution or we let you finish the submission? Ẹ tẹ̀síwájú ìyá mi, ẹ tẹ̀síwájú. Okay, all right. A little nǹkan tẹ́mi kàn máa sọ ní orí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí náà ni wípé iṣẹ́ ló dàbí ìgbà tá à ń ṣí ara wa létí. Bẹ́ẹ̀ni. Ìgbà tá à ń sọ̀rọ̀ ìtọ́ bá ní ọ̀rọ̀ ìṣítí, eléyìí jẹ́ ọ̀rọ̀ ìṣítí lórí akọ àti abo ní ọkùnrin àti obìnrin ní ẹlẹ́ran ara,
ẹran ara ni wá, a lè ṣe ká má ṣèṣe ẹlẹ́ran ara o. bẹ́ẹ̀ni. Ìyẹn ló dífá fún ọ̀nà tí àwọn irinṣẹ́ tẹ̀ ń sọ yìí tó ń gbà wọlé àti ọ̀nà tí àwa ọkùnrin àti obìnrin fi ń bára wa ṣe. Then mo tún rí pé tí a bá ti wà pẹ̀lú ara wa, gbogbo nǹkan tá a bá ń ṣe ká má máa jẹ́ kí àṣejù ó pọ̀ jù. bẹ́ẹ̀ni. Àṣejù òun ni Elédùmarè ò fẹ́ fún gbogbo wa, even though tí kì í bá ṣe pé ẹlẹ́ran ara sí ara wa kó jẹ́ à ń lo àwọn nǹkan òṣèré pàápàá náà àti ọkùnrin àti obìnrin, kò ń ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ púpọ̀ jù débi tó jẹ́ wípé a máa ṣe àṣejù lórí ẹ̀. Ó máa wá fún wa ní ewu nínú ara wa, débi tó jẹ́ wípé tí a bá wá ojú Ọlọ́run fún ọmọ tá ti ní àbí tá tún fẹ́ ní ọmọ sí, tá bá ti lọ ń ṣe gbogbo kinní yìí púpọ̀ jù, pé ọkùnrin ń bára ẹni ṣeré àgàgà àbí obìnrin pàápàá ń bára ẹni ṣeré àgàgà, ó máa ń jẹ́ kí àwọn nǹkan míì èyí tí ó ń jẹ́ pé tá a máa fi dàpọ̀ pẹ̀lú ara wa gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin, ó lè má tètè wá, kó má tètè ṣiṣẹ́, kó jẹ́ wípé tá bá ń bára wa lò, ó kàn máa wọlé sí ara wa, a kàn máa dà sí ara wa ni, kò ní fún wa ní èsì nǹkan tá à ń fẹ́ ní kíákíá. Èyí tó ń jẹ́ wípé nígbà tí ọkùnrin ìbára ẹni ṣeré bá ti pọ̀ jù, ó máa ti gba àwọn ẹyin ògo tí ó yẹ kó di nǹkan rere fún wa yẹn, kó di ọmọ fún wa, ó ti máa gbà kúrò ńbẹ̀. bẹ́ẹ̀ni. Nítorí ìfẹ́kùfẹ́ ara wa náà ni, nítorí pé a lè mójú kúrò, nítorí pé a lè kó ara wa ní ìjánu. A need láti máa kó ara wa ní ìjánu, nítorí gbogbo nǹkan tá à ń sọ yìí náà iṣẹ́ wà nínú ẹ̀ o. Kí ọkùnrin ti lọ síbi iṣẹ́ òwò ẹ̀ ṣíṣe, kó wá dé kó ní tìtorí pé ara òun dẹ̀ ń ṣe kinní kan o, torí pé òun ń wo eré kan lórí amóhùnmáwòrán, àbó òun ń wo eré kan, àbí ẹnìkan bá òun sọ̀rọ̀ bí ara òun ṣe ń ṣe, jẹ́ kó òun lọ ṣe kinní. At least ó máa take ẹ ní, ká má purọ́ ká má jalè, ó máa take ẹlòmíì ní not less than half an hour or 20 minutes. Iṣẹ́ ni bó dẹ̀ jẹ́ obìnrin náà ni ó máa kọ́kọ́ yọ àwọn àyè kan lẹ̀ láti fi pèsè àyè fún kinní yìí tá à ń sọ yìí. So tí a bá kóra wa ní ìjánu, tí a kóra wa ní ìjánu tátátá, gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ wípé ká fi ìwúre ká fi ti area yẹn lẹ́yìn, a lè mójú kúrò. Bẹ́ẹ̀ni, ká fi àdúrà àti ìwúre wa, ìsúre wa àti iṣẹ́ ká fi tì í ká lọ sínú ọ̀nà Ifá. Ìwọ tó o bá lè gbé gbọ̀nà Ifá, di orí ẹ mú, kó o bẹ Ẹlẹ́dàá, kó o bẹ orí ẹ, kí nǹkan dáadáa yẹn kó má jáde dànù, kó má bọ́ sọnù lọ́wọ́ ẹ. Nítorí ìgbà tí ìyàwó ni bá máa dé àbí ọkọ yẹn bá máa dé, kẹ́ má máa wá kíní ìkiri. So ọbẹ̀ mi ṣe rí sí ọ̀rọ̀ tó dáa ní bàbá wa, ọ̀rọ̀ ìṣítí tó dáa gan ni, ó dáa dáadáa fún ọkùnrin ni àti fún obìnrin, kì í ṣe fún ọkùnrin nìkan. Ẹ dá lórí ọkùnrin nìkan lálẹ́ yìí, ṣùgbọ́n ó bá àwa obìnrin náà wí dáadáa. Méjèèjì láti sọ lálẹ́ yìí ìyá mi. A ti sọ méjèèjì, ó bá wa méjèèjì wí dáadáa, ipe ká má gba nǹkan rere dànù lọ́wọ́ ara wa. Bẹ́ẹ̀ni. Nítorí ìfẹ́kùfẹ́ ara wa. Gbogbo kinní tá à ń sọ iṣẹ́ mọ̀ wípé tó bá jẹ́ wípé ìlú wa ni, a sọ pé òkè o, Ọlọ́run Elédùmarè kó dáríjì o, àlà fẹ́ lọ sílé aṣẹ́wó obìnrin ká lọ bá àwọn ọmọ yẹn, àbí obìnrin náà máa ní jẹ́ kí n wá ọkùnrin kan. Ṣùgbọ́n ní òkèrè tá a wà yìí ó máa ń ṣòro díẹ̀.
ó kàn lè déédéé lọ síbi tó mọ̀ tó sọ pé o fẹ́ lọ bá obìnrin kan níbì kan àbí o fẹ́ lọ bá ọkùnrin kan níbì kan. Òun náà ni wípé kí là ń sọ ká ní sùúrù fún ara wa gan. Òun ni kí náà ṣe ń pè ọ̀nà ọ̀dọ̀ tí ìyá mi kí náà ṣe ń pè wọ́n ìyá adé. Yèyé Ṣàngó. Bẹ́ẹ̀ ni ìyá Ṣàngó tó sọ lórí ifá ọ̀kànràn méjì ní ifá yẹn wà. Bàbá mi ẹ máa bá mi lọ. Ó ní ọ̀kànràn kan níhìn ọ̀kànràn kan lọ́hùn adífá fún Ọya tí ń sunkún ọmọròde ìtìlẹ̀ ẹbọ làwo ni ó máa ṣe. Ó gbẹ́bọ ń bẹ̀ òrúbọ ó gbọ́bọ níhàbẹ̀ òrúbọ ó gbèrú ó tèrú. Ó ní kí ni ó sára àtìlẹ̀ dọ́lọ́mọ èjì ọ̀kànràn. Ifá ni ó sára àtìlẹ̀ dọ́lọ́mọ èjì ọ̀kànràn. Èjì ọ̀kànràn yẹn ń sọ fún wa lórí wípé Ọya kọ́ya kó rúbọ kó lè di ọlọ́mọ ni. Bẹ́ẹ̀ni o. Kó lè di ọlọ́mọ ni kó rúbọ nítorí kọ́mọ rere lè wá. You know, pẹ̀lú sùúrù mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo nǹkan tá à ń gbọ́ ní orí pé à ń mọ ìmọ̀ Ifá yìí ó ń ṣe pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí lónìí tá à ń gbọ́ lónìí. Ifá yẹn ó gba nídìí fún wa ó fún wa ní àrídájú ẹ̀. Bẹ́ẹ̀ni. Wípé àsìkò kan ń bọ̀ àwa ẹni tí ò tí ì wà pẹ̀lú ọkùnrin tó jẹ́ pé ó ṣì wà nínú àyà rẹ̀ ó single òun wá ọkọ òun wá aya ẹ jẹ́ ká ní sùúrù kò sí nǹkan tí sùúrù ò ṣe kò dẹ̀ sí nǹkan títí sùúrù náà tó ṣe tì you know. So ẹ jẹ́ gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí ó gba sùúrù gan. Ọ̀nà tó fi gba sùúrù ni ọ̀kànràn ìkejì yẹn ní ó ní ọ̀kànràn kan níyìn ọ̀kànràn kan lọ́hùn-ún okay ó ní sorry ó ní Ifá ní ọ̀kànràn kan níyìn ọ̀kànràn kan lọ́hùn-ún ìgbà ọ̀kànràn di méjì ló dire. Bẹ́ẹ̀ ni adífá fún Ọya eléyìí tó ń ṣobìnrin Ṣàngó. Wọ́n ní ó kára kí mọ̀lẹ́ ẹbọ ni kó máa ṣe. Ayárorò jọkọlọ Ọya àkàrà Ṣàngó ayárorò jọkọlọ nísìn ibẹ̀ yẹn ń sọ fún wa nísìn pé ẹ wo Ọya ń bẹ̀ yẹn pẹ̀lú Ṣàngó níbi tí kinní yẹn ń ka lára dé ó ka lára ni kì í ṣe pé ó burú lóòótọ́ ṣùgbọ́n kinní yẹn ti wá burú tẹ́ pé ó ti wá mú lára gan. Ó ti mú lára gan so ipe ó ní sùúrù níbẹ̀ yẹn wọ́n sọ fún pé kó rúbọ kó gbèrú kó tèrú kó dẹ̀ ní sùúrù wípé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Nígbà tábà wá ti fi gbogbo kíní eré ìdárayá ọkọ obìnrin èyí eré ìdárayá ọkùnrin tábà fi ti gba gbogbo ẹyin yẹn kúrò ní ara báwo ni ọmọ yẹn ṣe fẹ́ tètè dé. A ti fi eré ọkùnrin tá à ń ṣe yẹn a ti fi gbé yín yẹn dànù kúrò lára obìnrin náà yẹn náà ó ti fi eré gbogbo kíní eré obìnrin yẹn a ti fi gúnra a ti fi ṣègbà a ti fi ṣàwo gbogbo ìgbà tó yẹ kíbẹ̀ yẹn ṣètò fún nǹkan tó ń fẹ́ yẹn kò ní sí gbogbo yẹn ń bẹ̀. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni wípé kí ni ká ṣe sùúrù fúnra wa lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Tó bá máa bá rẹ ṣeré náà má ṣe àṣejù. Tó bá máa bóbìnrin náà lò pàápàá tí kì í ṣe obìnrin inú ilé ẹ tó yẹ pé ó sì ń wojú ọmọ àtọkùnrin àtobìnrin ẹ má jẹ́ ká ṣe àṣejù. Ara kì í ṣòkúta lóòótọ́ o ara òun ṣòkúta o ẹ má jẹ́ ká get it wrong ṣùgbọ́n gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí ẹ jẹ́ ká kóra wa níjàánu ká dẹ̀ ṣe sùúrù ká dẹ̀ má ṣe àṣejù. Tí gbogbo kinní yìí bá dé sí ara wa nítorí pé a jẹ́ ẹlẹ́ran ara ni wá a kì í ṣe igi kan pàápàá tá a bá wo igi nínú igbó níta ń bẹ̀ yẹn tó bá tó time kan spring time ó máa wọ́wé nítorí pé kinní ó ti rẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ni o. Tó bá tún di ìgbà kan ìgbà òtútù ó tún máa green wá tó máa beautiful. So ẹ jẹ́ ká ní sùúrù ẹ wo ìdí Ifá kan tó fìdí ẹ̀ múlẹ̀ òdì méjì ó ní òdìmúdìmù àwòlúgbó adífá fún ọlọ́fin ọmọ odù òyí gbìrìgbìrì jánà
ó ní ọlá mi ó yọ sókè nígbà yìí o bí ìpọ̀nrí iná bá bepo jẹ ìwà rẹ̀ a sì gòkè kí ọlá wa náà kó yọ sókè ní owó kó yọ sókè ní ọmọ kó yọ sókè ní ayọ̀ àti àlàáfíà. Àwíṣẹ. Bẹ́ẹ̀ ni bàbá mi torí ṣé gbogbo kinní tí a bá ní ní ọwọ́ tí a bá ní tá a bá ń lọ sílé ẹ̀kọ́ àwọn kinní yìí á fi máa gbá ara wa nídìí á fi máa rán ara wa létí. Bẹ́ẹ̀ ni mà. Wípé ìrètí ṣì ń bẹ fún ẹni tí ò tíì ní ṣùgbọ́n kó má lọ ṣe àṣìṣe kó má lọ fi nǹkan burúkú ṣe ra ẹ̀ kí oore yẹn tó dé. Ní lóòótọ́ gbogbo wa ara wa ò rí bákan o ara wa yàtọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká kóra wa níjàánu èyí táwọn olóyìnbó yẹn ń pè ń gbà mí pé bóyá ká control ara wa tá a bá kóra wa níjàánu tá a farabalẹ̀ even though tí kinní yẹn bá dé you can easily go to your bathroom ọkọ̀ bu omi sára ẹ má jẹ́ kómi yẹn pọ̀ jù kó má warm jù kó má cold jù kẹ́ni shower then ibi tẹ́ ti ń ṣe shower you can easily pray. Ẹ fi ṣe ìwúre. Ká fi ìwúre thank you bàbá mi kẹ́ ṣe ìwúre Elédùmarè fara tù mí lára mò ń fẹ́ nǹkan báyìí pèsè aya rere fún mi mò ń fẹ́ ọ̀kan báyìí pèsè ọkọ rere fún mi mò ń fẹ́ ọmọ rere nínú balùwẹ̀ wa nǹkan tí a bá fi ẹnu wa pè àpèmọ́ra là ń pè tèmi dire. Bẹ́ẹ̀ni. Nǹkan ìwúre tá a bá fẹnu wa wí even though ní balùwẹ̀ wa ó ń ṣe náà nítorí balùwẹ̀ tẹ́ wò yẹn àwọn ajogun kan wà ń bẹ̀ àárí wọn. Bẹ́ẹ̀ni o. Àwọn ẹ̀mí kan wà ń bẹ̀ àwa ò rí wọn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá ti fẹnu ẹ pé nǹkan tó da síbẹ̀ wọ́n máa bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká ní sùúrù gan gbogbo ohun tá a bá ń ṣe nǹkan tẹ́ ń sọ yìí ọ̀rọ̀ ńlá gan ni. Bí èmi ṣe lè break ẹ̀ little náà ni mo ṣe break ẹ̀ yìí any other person náà can break it bí wọ́n bá ṣe lè ṣe bí wọ́n bá ṣe lè ṣàlàyé ṣùgbọ́n gbogbo nǹkan tá a bá ṣe láyé ẹ jẹ́ ká máa ní sùúrù ẹ jẹ́ ká máa ní sùúrù ẹ jẹ́ ká dẹ̀ ní ìtẹ́lọ́rùn ẹ dẹ̀ jẹ́ ká má ṣe àṣejù ní gbogbo ohun tá a bá ń ṣe nítorí tá a bá wo gbogbo bí ìlú ìgan ṣe wà ìlú ìgangan kò fàyè ká máa ṣe pálapàla kankan kò fàyè ẹlẹ̀ sílẹ̀ lọ títí àfẹ́ tó bá pé inú kinní yẹn ló wà gangan tí wọn ò dẹ̀ dàbí ẹni pé wọn já pátá mọ́ fún nǹkan kan mọ́ wọ́n ti gba kádàrà wọ́n ti gba kámú. Bẹ́ẹ̀ni èèyàn máa ń tètè tẹ́ ń bẹ̀ gan. Ẹ ṣe bàbá so nǹkan tójú òfin ní tiwa láwùjọ kàkà yẹn even though tí gbogbo kinní yìí bá dé sí wa lára ń gbà mí you can easily call your friend ọ̀rẹ́ ọkùnrin ọ̀rẹ́ obìnrin lágbájá ṣàlàfíà ló wà ṣé dáadáa ló wà ibi tẹ́ ti ń sọ̀rọ̀ lọ ó ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ibi tẹ́ ti ń sọ̀rọ̀ dùnú tẹ́ ti ń sọ̀rọ̀ ìdùnnú tẹ́ ń fi ọkàn yín sọ nǹkan tó dáa àbáwo ni travelling yẹn báwo ni business yẹn àbáwo ni iṣẹ́ lónìí ṣé dáadáa ni ṣé kinní kan ni ibi tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn gan gbogbo nǹkan tó wà lókèlókè lára wa yẹn ó máa wálẹ̀. Kí ni nǹkan tá à ń sọ ni pé ká má fi ọwọ́ ara wa tún ṣe ara wa níbi tó yẹ pé a sì tún wá nǹkan gidi. Torí wọ́n tó ń wò pé o ti ní ọmọ kan ó dẹ̀ tún fẹ́ lọ́mọ síwájú sí i gbogbo kíní tá à ń sọ yìí mi ò rò pé ó wúlò rárá kò ń ṣe nǹkan tá a nídìí a kò wúlò fún wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a ti sọ ni pé ẹlẹ́ran ara ni wá ẹlẹ́ran ara ni kò sí nǹkan tá a máa ṣe sí ṣùgbọ́n ẹ jẹ́ ká kóra wa ní ìjánu ká dẹ̀ máa ní sùúrù ká dẹ̀ má ṣe àṣejù ní gbogbo nǹkan tá a bá ń ṣe torí Ifá náà ti jẹ́ kó yé wa bí àwọn irúmọlẹ̀ wa bí wọ́n ṣe ń wojú ọmọ ní ìgbà náà lọ́hùn ní ayé àtijọ́ yẹn gbogbo kíní ìdẹ́rẹ̀ mi ìrókò tí ì sí ń gbà yẹn o mi ìbò àmọ̀ bóyá wà o. Ó lè wà ó lè má sí o ṣùgbọ́n nǹkan táwa bá nínú Fátífá ń sọ fún wa yìí wípé wọ́n ń wojú ọmọ wọ́n dẹ̀ dúró títí tí Elédùmarè fi sọ fún wọn pé kán gbẹ́bọ kán rúbọ wọ́n gbèrú ó tẹ̀rù nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀ ẹbọ dẹ̀ rú ẹbọ gbà nǹkan yẹn dẹ̀ dé so níwọ̀n gbàtà ti wà nínú ìṣẹ̀ṣe yìí mi rò pé nǹkan kan wà tí Elédùmarè ò lè ṣe tí gba irúmọlẹ̀ ò lè ṣe táwọn irúmọlẹ̀ mẹ́rìndínlógún yẹn tí wọn ò lè ṣe níwọ̀n ìgbà tí Ifá ti sọ̀rọ̀ fún wa
tí Ọ̀rúnmìlà ti gbẹnu fá sọ̀rọ̀ tó ti lè sọ̀rọ̀ tá a dẹ̀ ti ṣe nǹkan tán ní ká ṣe mo nígbàgbọ́ pé tí kò ní pẹ́ tí nǹkan yẹn fi máa ṣẹlẹ̀ tí ìyanu fi máa ṣẹlẹ̀ tá a fi máa rí nǹkan tá à ń fẹ́ tí nǹkan tá à ń fẹ́ fi máa tó wa lọ́wọ́ àtọkùnrin àtobìnrin bọ̀ gbogbo ìtẹ́ ń sọ yìí ọ̀rọ̀ dáadáa ni bàbá mi Elédùmarè ò ní gbohùn náà lẹ́nu yín ọ̀rọ̀ ìṣítí ni torí tí a bá kí ifá lọ kí ifá bọ̀ wọ́n sọ pé kí ni àṣẹ kí ni solution ara ẹ̀ náà ni nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí so a fi ń ṣí ara wa létí ni kò ń ṣe nǹkan tó dára rárá Elédùmarè á wà pẹ̀lú wa ojú òní tiwa àní ṣe lásán àní ṣàṣedànù ìyanu tó kọjá òye àwa tiwa gan ó máa ṣẹlẹ̀ nínú ayé wa àti àwọn ọmọ wa nítorí pé kí ni àwa náà ni role model àwọn ọmọ wa tá a ti ní sílẹ̀ àti ọmọ tá a tún máa ní àti àwọn àbúrò àbí àwọn ẹ̀gbọ́n gan ń wo àbúrò mi lẹ́yìn pé àbúrò mi ló ń ṣe dáadáa yìí because you are a good role model òun náà ṣe ń wò wá bí èèyàn dáadáa so èèyàn dáadáa tá a jẹ́ yẹn náà òun náà ni kí Olódùmarè kó fún wa ní okun àtagbára ní àti máa jẹ́ lọ àní tẹ́ o àní tí o tẹ̀tẹ̀ ń tẹ́ láwùjọ ẹ̀fọ́ o àwa náà ò ní tẹ́ o láwùjọ ara wa àní tẹ́ o so ojú òní tiwa ọ̀rọ̀ tẹ́ ń sọ ọ̀rọ̀ tó dáa ni Elédùmarè náà àtúbọ̀ fún ẹ̀yin náà ní ẹ̀mí ọgbọ́n ẹ̀mí ìmọ̀ àti òye tí ẹ fi máa bá wa ṣe continue tí ẹ máa tẹ̀síwájú tí àwa náà tẹ́ ń sọ fún ta máa ní etí ìgbọ́ àti àyàgbàṣe ní àṣẹ Èdùmàrè o mo ṣe ẹ̀làbọ̀rú o mo ṣe ẹ̀làbọ̀ yìí bọ́ ṣíṣe o gbogbo àtọ àsúrè ìwòrìwò fún ẹ ṣeun ìyá mi Queen Shirley ẹ ṣeun gbogbo àtọ yín thanks for your wonderful contribution. Thank you baba. gbogbo àtọ yín o ẹ ṣé sà. ọgbọ́n àti ìmọ̀ yín á máa bùkún ní lágbára Èdùmàrè kò ní tán bẹ ṣe ń bù fún wa mú nínú ẹ̀ báyìí kò ní tán bẹ́ẹ̀ o. àṣẹ Èdùmàrè baba àṣẹ o ẹ ṣé baba well done sir. well done ìyá mi ẹ ṣeun mo mọ̀ ọ́ lóore o thank you very much. Bàbá mi Dr. Fred àbọ̀rọ̀ àbọ̀yè bàbá. Bàbá mi Dr. Fred ṣe wà pẹ̀lú wa o ẹ̀yin náà ẹ lè contribute o tẹ́ bá fẹ́ unmute mic yín. Ok bóyá bàbá ṣì busy lọ́wọ́ but tẹ́ bá anytime tẹ́ bá fẹ́ dá sí ètò. ó àtọ́ àsúrè ìwòrì. Ok kábíyèsí bàbá ẹ kú tàtàárọ̀ o. ẹ ṣeun mo wà pẹ̀lú. Ok à ń gbọ́ yín o. Ok mo fi pẹ̀fẹ́ dá sétò ní bàbá o ṣé ká ṣe máa sọ lọ náà. ó dà kí Dr. Fred busy ok ẹ jẹ́ àṣì continue náà tẹ́ bá fẹ́ dá sétò tẹ́ bá fẹ́ contribute ẹ lè unmute at any time. Unmute at any time. Okay, we've covered this one already. What should be done if you find yourself that you've been engaging in this act and you're looking for like a way out and immediate spiritual cleansing with herbs and water of consciousness. And tàdẹ̀dá sómi náà is very powerful tó máa ń cleanse èèyàn bí wọ́n ṣe kọ́ àwa ọ̀ bí wọ́n ṣe kọ́ ènìyàn mo dẹ̀ ṣe bá wo mo ṣe bá olúwo mi mo ṣe bá gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe o ìyá wa náà ti sọ pé tẹ bá gbá orí yín mú tẹ bá ṣe ìwúre fún orí yín eke gbogbo ìdè gbogbo àwọn spiritual connection ok on drive lọ́wọ́ bàbá wa sọ pé on drive lọ́wọ́ ni ok ẹ ṣeun bàbá ẹ ṣeun ẹ délé láyọ̀ a ò ní wá yín tí a máa rí yín bá bàbá. So ipe tá bá tún ṣe ìwúre tá bá fọwọ́ gbá orí wa mú tá ṣe ìwúre tá kí orí tá sọ pé kí orí wa kó fún wa ní ìlera ọkàn ká bá fi lè ní resistance ká bá fi lè ní control. Ogbó àtọ yín bàbá à ń gbọ́ yín sà. A ti ń gbọ́ yín o.
Ṣé ti ń gbọ́ mi báyìí? Bẹ́ẹ̀ni. Oh, okay. Network yẹn misbehave seriously. Ní ẹkú ètò Olódùmarè yóò túbọ̀ máa kún yín lọ́wọ́, ikú máa kún yín lọ́wọ́. Ẹ ṣeun sà. Àwọn aláṣepọ̀ ó máa bá yín ṣe. Àṣẹ. Iṣẹ́ ẹrún mọ́lẹ̀. Ọ̀nà bá ṣe tẹ́rẹ̀ mú ìṣe tọ́ níní. Ẹ̀bẹ̀ ṣe ń ṣe ti ẹrún mọ́lẹ̀ ó máa bá yín ṣe tí. Àṣẹ o. Láṣẹ lọ́wọ́ fáláṣẹ lọ́wọ́ Olódùmarè kò ní gbàjẹ́ fún gbogbo wa. Àṣẹ. Àwọn nǹkan bíi eléyìí kémi ó mọ̀ pààrọ̀ o. Masturbation kankan wẹ̀. Orí Google èmi ti ṣẹ̀ mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ èmi ò gbọ́ rí. Ẹ gbọ́ sóbì rí. Ọjọ́ kan náà lèèyàn kan ń sọ̀rọ̀ body count nǹkankan mo láti lọ Google ẹ̀. Rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bíi eléyìí èèbó ló ti dùn gbọ́ kò sí gbọ́ ní Yorùbá. I agree bẹ́ẹ̀. Bó ló ṣe rí Yorùbá kan pé èèyàn ń dóra rẹ̀ kò orí bákan létí. Irú body count yẹn àwọn kan ń sọ lọ́jọ́ kan ni mo wá lọ Google ẹ̀ wá ní iye èèyàn bó ló ṣe rí Yorùbá kan béèrè pé èèyàn àjọ ń fẹ́ ra kí wọ́n mọ̀ bí èèyàn mélòó ló ti dú ọrí ọ̀dùn létí ní Yorùbá. So ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní wọ̀nyẹn ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní interact pẹ̀lú àwọn kan ni àwọn kinní bẹ́yẹn bẹ̀rẹ̀ sí ní wọnú èdè wa a ní tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. So tá a bá sì wo á rí i pé ajogun ni torí gbogbo ohun tó dáa làwọn tó ní wá ti fi lé wa lọ́wọ́. So ohun tó bá kù tó bá ṣe wọlé lójijì tí pàápàá jùlọ tí ò tún wá ṣe é sọ gbangba ajogun ni. Bẹ́ẹ̀ni. So definitely ó máa ní spiritual ramification tó máa against wa movement wa gẹ́gẹ́ bí ọmọ irúnmọlẹ̀. Tó dẹ̀ yẹ ká try as much as possible láti abstain from such. Gbogbo ọ̀nà téèyàn bá mọ̀ ló yẹ kó gbà láti abstain láti sún ẹ̀yìn nídìí gbogbo nǹkan tó bá jọ wọ́n bá wọn. K'Olódùmarè ò bá ní ṣe. Mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yẹ ẹ̀làbọ̀ ṣiṣẹ́. Ògbó àtọ́ àsúrẹ̀ ìwòrìwọ̀ fún. Ẹ ṣeun bàbá mi Dr. Fred mo dẹ̀ agree o torí kí bí bàbá ṣe sọ lóòótọ́ ni o tàbá kíní yẹn kò ṣe é gbọ́ tàbá jakalẹ̀ ní Yorùbá ń tòótọ́ kò ń ṣe é gbọ́ o kò tiẹ̀ ń ṣe nǹkan tí èèyàn ń gbọ́ sí ti ń tòótọ́ o. So yeah, you know even that is there's a message in that. Nígbà kò ń ṣe ẹ̀tọ́ wa as ọmọ Yorùbá as ọmọ kóòtù òjíire as ọmọ irúnmọlẹ̀ kò ń ṣe nǹkan tó lè mú ire wá tó ti yé yín kò ń ṣe nǹkan tó lè mú ire wá so bá a ṣe máa gbọ́ nínú ẹ̀ ní káwa gan máa wá o torí nǹkan tó bá ti lè mú ire wá ọ̀nà ibi ló máa ń ṣí kalẹ̀ so Èdùmàrè á tú wa nínú ìdè tó máa mú ibi wá ire là ń wá o ire ìdàgbàsókè ayọ̀ àti ìlọsíwájú là ń wá so nǹkan tó bá máa interfere pẹ̀lú process yẹn bí bàbá wa ṣe sọ ajogun ni ajogun ibi ni so yeah ẹ ṣeun bàbá wa for your contribution mo appreciate it bó tiẹ̀ ti jẹ́ kí bàbá ń drive lọ́wọ́ wọ́n sì bá wa wọlé wọ́n dẹ̀ contribute mọ̀ lóore o. Mo ṣe bá gbogbo lé o mo ṣe bá gbogbo ẹ̀yin àgbà wa mo ṣe bá ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi lórí ètò. Okay so a ti cover ilé tẹ́lẹ̀ but ká kàn go over it one more time ni. Okay bá a ṣe ń sọ̀rọ̀ problem ká máa sọ̀rọ̀ solution náà. What should be done? Immediate spiritual cleansing. Àti sọ pé there are different ways tá a fi lè ṣe. Àwọn kan máa ń sọ pé tẹ́ bá fi ewé efirin àti ewúro tẹ́ bá fi ṣe like a bath náà. Àwọn kan sọ pé ìyẹn náà máa ń wà cleansing kó ní ìyẹn náà ní cleansing factor. Àwọn kan sọ pé iyọ̀ lásán gan ṣó ti yé yín iyọ̀ lásán gan náà wọ́n ní pé òun gan ó máa ń detoxify èèyàn but àwa tá a dẹ̀ tún wà nínú Ifá tá a wà nínú ìṣẹ̀ṣe a mọ̀ pé àwọn bàbá wa náà tún kọ́ wa pé tá bá wá fi èjì ogbè tá bá da iyọ̀ sọ́wọ́ tá bá da èjì ogbè bó jẹ́ ọwọ́ la dà sí ni o bó jẹ́ omi tá a gbé bó jẹ́ abọ́
complaints kan la dà sí ni tá bá ti ṣe tán ká wá kí ẹsẹ̀ fáyẹn ìjọgbé yẹn ká kì í sí ká ṣe ìwúre a lè dá díẹ̀ sómi ń bẹ̀ ká gbé mu but a tún wá lè dá sínú omi tá a fi ń wẹ̀ náà wípé yẹn náà wà cleansing ó máa ń cleanse èèyàn ló ti yẹ mo dẹ̀ ti kí èjì ògbè yẹn èyí tẹ́ bá ti gbọ́ ẹsẹ̀ fáyẹn ẹ ti rí i pé ọ sọ pé àwa tá a mú yọra ọ̀rọ̀ ayọ̀ ló bá wa ọ̀rọ̀ ìbànújẹ́ kì í báyọ̀ ìyẹn gan ìwúre ni ìwúre nìyẹn gan fúnra rẹ̀ ṣó ti yẹn so those are the examples that we've got there are many examples of the way you can cleanse yourself ṣó ti yẹn pray to your orí pé kí orí fún yín ní àbáyọ kúrò nínú any ìdè any spiritual relationship tẹ́tí create inadvertently ṣó ti yẹ yín especially àwọn tó máa ń lo irin iṣẹ́ tó máa fi ń ṣe kinní yẹn. Ordinary people water can clean with the necessary ohun yes tẹ́ bá mọ ohun yẹn ordinary water can cleanse náà ni bàbá wa ń sọ ẹ̀ tẹ́ bá ń rí comment Dr. Fred sọ pé omi lásán gan tá bá pe gbólóhùn sínú ẹ̀ tá pe ìwúre sínú ẹ̀ with the right intention ìyẹn gan máa ń cleanse ara fún àwọn tí wọn wà nínú fáyẹn tó máa ṣe wúlò fún wọn tẹ́ bá ń rí comment bàbá Dr. Fred yẹn kẹ́ bá wa wo comment wọn is actually true iyọ̀ lásán gan so dispose of such objects àti sọ pé àwọn tó máa ń lo irin iṣẹ́ bóyá ẹ̀ ń lo irin kan ni àbẹ́ ẹ̀ ń lo ike kan ni ń pé tẹ́ bá dẹ̀ ń lò ó fún masturbation tẹ́ bá ń da omi ara sí tẹ́ ń da omi àṣẹyìn sí your life force ìyẹn ó máa ń wà after a while especially tẹ́ bá ń ṣe regularly with frequency ó máa ń di ritual so ó máa wá jẹ́ àwọn object yẹn ó máa wá ti ń wà spiritually charged tó ti yẹ yín àwọn ajogun kan máa ń gbabẹ̀ wọlé so bàbá ṣe máa lọ sọ kínní yẹn nù gan a máa ní láti ṣe bí ètò ni we have to do it in a careful way in a respectful way tá máa fi lè sọ àwọn irin yẹn nù torí kò ti wà spiritually charged àwọn sex doll yẹn bá ṣe máa lè sọ wọn nù wọn ti wà spiritually charged and also consider spiritual rebalance through abstinence tó ti yẹ yín ká ní ìfaradà ká ní self-control ká yé practice àwọn kìíní yẹn mọ́ not with the level of frequency that we once did solitude and rededication to higher sexual consciousness ló ti yẹ yín káwa gan la ṣe ìwádìí ká lọ understand sexual energy ká understand benefit sexual energy tá bá dẹ̀ lò sódì náà ká lọ wo disadvantage ẹ̀ ká lọ wo ewu tó wà ń bẹ̀ ibi tí bí àwọn ajogun ṣe lè gbabẹ̀ yẹn wọlé ká lọ study ẹ̀ náà ká ṣe ìwádìí ẹ̀ kó ba lè yé wa tó ti yẹ yín àwa tábàdẹ̀ àwọn bàbá wa tàdẹ̀ ń wá aya rere ká máa fi sínú ìwúre àwọn ìyá wa tó ń wá ọkọ rere kó máa fi sínú ìwúre kí orí kó gbé wọn ṣe kòńgẹ́ rere ọkọ rere kí orí gbé àwọn bàbá wa ṣe kòńgẹ́ aya rere tó ti yẹ yín tó máa mú ìdùnnú wá tó máa mú ìfọ̀kànbalẹ̀ wá tó máa mú ìfẹ́ wá tó máa mú ayọ̀ wá then a lè apply that sexual energy in a respectful way in a responsible way tó ti yẹ yín we use it for the process of creation in the process of procreation so ti yẹn bí Elédùmarè ṣe pèsè ẹ àwọn àtàdé ti sọ̀rọ̀ sexual transmutation lẹ́ẹ̀kan a sọ pé kò ń ṣe ìbálòpọ̀ nìkan ni energy yẹn wà fún energy yẹn náà wà fún creation la sọ so you can channel it towards any other process of forms of creation as well so ti yẹn mo ti sọ ń gbà tẹ́mi study western spirituality mo study bí àwọn òyìnbó náà tó ṣe máa ń lo sexual energy yẹn ó ń pè ní sexual transmutation tó máa ṣe ń lò tó máa ń lò fún as nǹkan agbára tó máa fi ń channel tó máa fi ń magnify àwọn nǹkan tó fẹ́ tó máa ń lò fún manifestation mo ti sọ láti bẹ̀rẹ̀ tó ti yé yín ó tún máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn náà Dolly Stacy ẹ ṣeun o mo mọ̀ ọ́ lóore o ṣé ìyàwó Fáṣọlú tún nìyẹn Fáṣọlú Dolly nìyẹn I'm not sure. So thank you for the gift. So yeah, it's a form of energy that you can use towards creation. Ni Olódùmarè pèsè ẹ̀ fún. Kò ń ṣe ọmọ nìkan la lè lò fún. A lè lò fún creation pé à ń fẹ́ ìlọsíwájú nínú nǹkan kan. Tó ti yé yín? À ń fẹ́ ìlọsíwájú nínú nǹkan kan. À ń fẹ́ ìdàgbàsókè ìgbéga nínú nǹkan kan.
tó ti yẹ yín tá a bá wá conserve sexual energy yẹn tá a dẹ̀ wá ń visualize nǹkan tá à ń fẹ́ bí a ṣe ń fi bá a ṣe ń gbìyànjú ká máa ṣe ìgbìyànjú nǹkan tá a fẹ́ yẹn bó jẹ́ iṣẹ́ kan ni bó jẹ́ òwò kan ni bó jẹ́ contract kan ni bó jẹ́ business kan ni bó jẹ́ oko kan là ń rù bó jẹ́ nǹkan kan là ń gbìn ní tá a dẹ̀ fẹ́ kó hù tá a dẹ̀ fẹ́ kó mú ire wá ẹ̀mọ̀kẹ́ process of creation nìyẹn náà. So if we then channel that energy towards that, ó máa ń tètè mú àbáyọ wá, ó máa ń tètè mú èrè wá. So ti yé yín, even just from a metaphysical standpoint. So closing reflection. Ẹ̀mí náà fẹ́ ìmúlò, ara náà fẹ́ ìtẹ́lọ́rùn. The spirit seeks elevation, the body seeks satisfaction. So à ń láti wá bá ṣe máa ṣe méjèèjì pọ̀ tá a máa lè feed not only our flesh but also our spirit. So ti yé yín, ẹ mọ̀ pé tá a bá ń ṣe masturbation lásán flesh wa nìkan là ń feed nìyẹn. Feed spirit wa, elevate spirit wa. So ti yé yín, ní ṣe ẹni tó ń ṣe àṣedànù lágbára Èdùmàrè o. Àṣeyọrí ni a ó máa ṣe o, but tá a bá ń da omi ara wa tá a bá ń dànù lásán through masturbation ẹ mọ̀ pé èèyàn tó ìyẹn fẹ́ máa jọmọ́ àṣedànù. Àṣeyè ni a máa ṣe, àṣeyọrí, àṣe ìgbéga, àṣe ìṣẹ́gun ni a máa ṣe lágbára Èdùmàrè. So ìyẹn wà very very profound. So while you're seeking bodily satisfaction, understand your spirit is also seeking spiritual elevation. Tá a bá wá feed spirit, tá a bá feed body lásán, spirit wa máa ń wà depleted, ó máa ń wà reduced ni. Torí ẹ̀ ni magnetism àwọn èèyàn máa ń wà reduced tí wọ́n bá ti ń ṣe too much masturbation. Magnetism àwọn èèyàn máa ń wà increased tó bá practice abstinence. Ọkàn tí kò mọ àṣẹ rẹ̀ á fi ara ṣe ẹrú. A soul unaware of his power becomes a slave to the flesh. Ẹ̀rí pé yẹn náà wà profound. Nínú ìwádìí mi ni mo ti rí àwọn quote yìí o. Mo ṣe ní pé kí n fi sínú documentation ní so that màá lè share pẹ̀lú ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa. Kó bá kí nǹkan tá à ń ṣe lórí ètò kó kì í lẹ́yìn kó back it up. Ọkàn tí kò mọ àṣẹ rẹ̀ ó á fi ara ṣe ẹrú. So a soul unaware of his power becomes a slave to the flesh. How does one become a slave to the flesh? When you are practicing sexual gratifications. When you become a slave to your habits. When you become a slave to your habit, masturbation does become a habit. So when you become a slave to it, because you're not using your body in a way that nourishes you. You're not using your body in a way that's beneficial to you. It becomes a one-way wastage rather than a reciprocal transaction. A man loving a woman loving a man, forming a bond. And reciprocal. You're giving and you're taking. But if it's just masturbation, you're just emptying yourself alone. You're not getting anything back from it. That's not nourishment. Kò sí ayé nínú ohun tí kò lẹ́mìí. Nǹkan tá à ń sọ ni pé when it's just an object, an inanimate object alone, maybe it's a sex doll or masturbation vibrator, kò sí ayé nínú ẹ̀. Torí pé kò lẹ́mìí. There is no life in that which holds no spirit. So just some closing remarks. True power lies in balance. The balance of the body and the spirit. So in whatever we do, let's ensure that we are nourishing our spirit in the process of trying to satisfy our flesh. So there has to be that balance. We have to keep seeking for that balance. Okay? Awareness and honoring your energy, there is power in that. In the awareness. Okay? Nǹkan tí yóò bá mọ̀, ó lè máa pààyàn run kí o má ṣàkíyèsí ẹ̀. But nǹkan tá a ti mọ̀ ń sìn, àmọ́ bá ṣe máa ṣe ètò ayé wa, àmọ́ bá ṣe máa ṣe ètò ẹsẹ̀ wa, tó jẹ́ pé ire ló máa mú wá. Bí ìyá wa ṣe sọ, we have to satisfy the flesh as well. But let's use our
through ignorance, it's easy to find yourself in a cycle of just satisfying your flesh, your bodily needs. But no, that's in a low vibrational state. We have to raise our level of consciousness so that we can nourish both our body, mind, and spirit. That's what you call balance. The more you simulate intimacy, because again, masturbation is an act of simulation, right? Because you're pretending as if you're engaged with a lover. You're fantasizing, a sexual encounter. The more you simulate intimacy with lifeless things, objects, the more your Ori begins to forget what true connection feels like. How profound is this? When people become addicted to objects, to sexual objects, they actually lose that connection. That intimacy is lost. Even when you meet a real person, you won't. People struggle for satisfaction because you become addicted to doing intimacy with objects, with lifeless things. So the real intimacy becomes meaningless after a while. Your ability to become satisfied with in real intimate situations kind of leaves you. It becomes depleted. You become somebody that an ordinary flesh cannot satisfy you any longer. How is that beneficial? How is that nourishing? That's not nourishment. That's putting you in a reduced vibrational state. So okay, last page here lele. Ó dẹ̀ ní mi náà tí mo pè ó sì pé tí mo create mo tiẹ̀ tí ráyè ṣe yẹn tán bọ̀ mo kàn sáré ṣe pé okay, we're talking about this from just man to woman perspective. I was also trying to explore what does it actually mean for in marriages. But okay, maybe we should come back and do that some other time. Should we come back and do that? Because it's a topic in itself. Ṣé ká wá ṣe yẹn padà lọ́la? Okay, bóyá ọ̀la láti máa wá ṣe yẹn. Let's let this one breathe a little. Àti pé ilẹ̀ tí ń ṣú, okay, àwọn ìyá wa ti fi àṣẹ sí. Wọ́n ní pé ká sọ yẹn dọ̀la. So tá bá wá padà lọ́la, nǹkan tá máa wá ṣe, ẹ̀rí kí mo ti prepare lẹ́ already. Mo ti really, it's just an empty type it. That's what the mo ti design and mo ti share in anyway. So effects of masturbation with dolls and objects in marriages. So if people are interested in that, we can do it on around the same time, around 6 o'clock tomorrow evening when people have returned from work. Ale wa face eléyìí pé okay o, kí wá ní effect eléyìí nínú marriage. Àti sọ effect nínú lára ọkùnrin, àti sọ effect lára obìnrin, but ká wá gbé gbogbo ẹ̀ padà pé kí ló wá tẹ̀ ní impact tí kinní yìí máa ń ṣe nínú marriage gangan, nínú relationship gangan as a collective. Ṣé nǹkan tó dáa ni? Ṣé nǹkan tí ò dáa ni? Èwo ni àwọn ni, what are the advantages? What are the disadvantages? Are there any positives? Are there any negatives? So a lè padà wá ká wá wò yẹn lọ́la. Okay, a lè padà wá ká wá wò yẹn lọ́la. So eléyìí ni ìwúre nípa self-control tí ìyá wa sọ. Gbé tá bá ní láti àwa táwọn wá bá ṣe máa ọ̀nà àbáyọ nínú habit yẹn. Àwọn ìwúre self-control. Orí mi gbà mí là nínú àìlera ọkàn. My Ori, deliver me from the weakness of the mind. So ti yé yín, torí pé tá bá ní ìlera ọkàn, a ní fall easily from temptation of the flesh. So ti yé yín. Mo dẹ̀ tún wá sọ lẹ́ẹ̀kan pé tí àwọn èèyàn bá máa rí ìwúlò ń bẹ̀, táwọn èèyàn bá máa rí ìwúlò ẹ̀, what I can do is I can prepare like a small PDF pẹ̀lú àwọn ìwúre tó wà focused on this particular topic. So ti yé yín, ìwúre tó wà nínú okay, self-control, how to untangle any soul ties, fún àwọn tá bá ti ń lo bí sex dolls,
tá bá ti ń lo bí sex object ó ti tá ti ń lo bí vibrator ṣó ti yé yín if you know táwọn èèyàn bá máa rí ìwúlò ẹ̀ o I can just prepare like a small PDF so that màá ṣe àwọn ìwúre tó máa wà targeted at this particular situation at this particular condition so that a lè táwọn èèyàn máa would people find it useful tí bá ṣe bẹ́ẹ̀ táwọn èèyàn bá feel pé máa wà useful if people feel like it's needed I can definitely spend some time doing that. Màá kàn ṣe ìwé ìwúre kékeré fún this particular kìíní. Okay, well, maybe I'll just do that. Or maybe I can just add maybe 1 or 2 more slides to this one. Màá kàn fi sẹ́yìn ni, màá wá fi àwọn ìwúre ẹmọ ké ẹyọ kan ni mo fi sí bíbá àbí méjì bí àpẹẹrẹ méjì ni mo fi sí bíbá. Orí mi gbà mí là nínú ìlera ọkàn. But I believe we can put more into that. Tell me no matter any suggestions. Ẹ lè send ẹ̀ sí mi nínú DM. Ìyá mi sọ pé it's very useful ẹ ṣeun ìyá mi Queen Shirley. Okay, ngbà yẹn màá spend time níbẹ̀ yẹn màá add 1 or 2 more slides sí kinní yìí màá wá fi àwọn ìwúre sí kí bá ìwúre tó ta lè lò láti fi tú ìdè ẹ̀mí ìdè ọkàn fún àwọn tí a bá ti ń lo àwọn sex objects àbáwọn sex dolls tí a dẹ̀ lè mọ̀ bóyá a ti lọ create àwọn spiritual bondage kan báwo la ṣe lè túra wa lẹ̀ nínú ẹ̀ ìwúre ta lè lò láti fi wá aya rere àti ọkọ rere ta lè ṣe ìwúre fún orí wa ta lè pé orí wa bẹ̀ tó ti yé yín kí Èdùmàrè gbé wa kọ aya rere mo lè fi ìwúre yẹn sí ìwúre fún ìlera ọkàn náà kí ọkàn wa kí ìlera ọkàn ẹ̀mọ̀kẹ́yìn tó bá níyan ìlera ọkàn á ní self control kò ní fall nílé fall easily fún temptation of the mind temptation of the flesh. Tell me no bad any suggestions a kò lè compile àwọn ìwúre lẹ̀ ká wá fi sínú documentation yìí ká dẹ̀ share fáwọn èèyàn tó bá máa ṣe wọ́n ní ìwúlò. Bàbá wa kan ti sọ́lẹ̀ kan pé why don't I create an ebook bàbá wa ó dà kí bàbá wa Daniel lọ mú suggestion yẹn wọlé maybe that would actually now I think that maybe if I can add that to it those ìwúres those affirmations maybe then it becomes more valuable in that way maybe ngbà yẹn lọ máa lè sọ di ebook but ká ní pé a kàn ń ṣíra wa lé sí báyìí a lè sọ everything di ìwé kó ń ṣe gbogbo nǹkan láwọn máa ta fúnra wa ṣó ti yé yín mo appreciate the suggestion yín bàbá mi Daniel lẹ́ẹ̀kan but ó máa ní àwọn òṣìṣẹ́ kan tẹ́ pé a kàn máa fi ìfẹ́ ṣe ni. Okay o bàbá mi ọ̀rọ̀ Yorùbá TV thank you very much for the likes ogbó àtọ́ bàbá ṣé dáadáa ni o ẹ ṣeun a kàn round up ètò ni o so yeah ètò tá a ṣe lé ní in the last almost about 3 hours about really nǹkan bíi 6 la bẹ̀rẹ̀ náà 6 gangan la bẹ̀rẹ̀ náà or was it 6 or 7 ó dà pé 6 aago mẹ́fà la bẹ̀rẹ̀ náà wow àtàrí ṣe bíi 10 before hours nìyẹn náà wow time flies when you're having fun as they say so ètò ti tè ní nípa ìbára ẹni lò tí bàbá wa kan pè ní ìdóra ẹni ẹ ṣeun bàbá mi mo ṣe bá ọ kábíyèsí bàbá níwá yín sí àmàrin yín bá bàbá ọ̀rọ̀ Yorùbá TV if you're not following ọ̀rọ̀ Yorùbá TV ẹ jọ̀ọ́ lọ bá fún bàbá wa ní follow ẹ dẹ̀ follow ìyá mi náà ìyá mi Queen Shirley so please ẹ follow bàbá mi ọ̀rọ̀ Yorùbá TV ẹ follow ìyá mi Queen Shirley ẹ follow Dr. Fred ẹ bá mi follow bàbá mi Dr. Fred now if you're not following already please follow those accounts as we speaking. So yeah, ètò tèní masturbation in Yoruba Cosmology kí ká máa ìbára ẹni lò táwọn èèyàn pè ní sopi ló ti yé yín báwo la irú ojú wo la fi ń wò nínú Yoruba Cosmology ẹ mọ̀ kí bàbá wa Dr. Fred ìgbà ti sọ̀rọ̀ ó ní pé léyìí òun ṣe kan téèyàn lè gbọ́ ṣe sí nínú ilẹ̀ Yorùbá nínú àṣà àtẹ̀ṣe wa gangan kò ń ṣe nǹkan tó yẹ ká máa gbọ́ ṣe sí torí pé bàbá bá ṣe fi gbogbo ẹnu pé bàbá wa ní pé ká máa gbọ́ pé èèyàn kan sọ pé òun ń dó ara rẹ̀ ẹnikẹ́ta bá sọ bẹ́ẹ̀ yẹn rí pé it sounds very disgusting. Tá bá ń sọ bẹ́ẹ̀ yẹn kò ń ṣe nǹkan tó yẹ kí tí máa gbọ́ lóòótọ́ o ká má parọ́ o
àfi tá a bá ń tanra wa ni ṣó ti yé yín so whatever nǹkan tá a bá anything tá a bá discover in our journey lórí ilẹ̀ ayé yìí tá a bá wá gbé wò through the lenses of our àṣà àti ìṣe ìgbà yẹn la máa ń rò tọ́ ìgbà yẹn gangan la máa ń rò tọ́ o ṣó ti yé yín so èmi like bí Dr. Fred ṣe yọ̀nà náà tó tọ́ so that a lè jẹ́ ká mọ̀ pé kò ń ṣe nǹkan tó tọ́ yes we are only flesh ẹ̀dẹ̀mọ́ kí gbàtà ti sọ program yẹn láti bẹ̀rẹ̀ a sọ pé it gives one a form of release náà kò ń ṣe pé àìdá pátápátá ni ó kàn ní ewu nínú ni kò ń ṣe nǹkan tó yẹ tó tá a máa ṣe but in the absence of a lover so ti yẹ yín we can use it as a form of release níbọ̀ a gbọ́dọ̀ fi máa a kò lè fi ìbàjẹ́ ṣayọ̀ ni so ti yẹ yín we have to understand it's a lustful act tó dẹ̀ jẹ́ pé a kàn ń dànù lásán ni so ti yẹ yín Èdùmàrè oníjẹ́ ká kàn máa ṣe àdé ká máa da nǹkan nù lásán nǹkan tó bá máa ṣe wá ní ìwúlò lé ẹ ká máa ṣe tó ti yẹ yín ó yẹ kókùnrin máa bóbìnrin ṣe kóbìnrin máa bọ́kùnrin ṣe ni tọkùnrin ò bá bóbìnrin kò lè bímọ bóbìnrin ò bá lọ́rọ́kùnrin kò lè bímọ ní Ifá sọ tó ti yẹ yín so bó ṣe yẹ ká máa ṣe nìyẹn but in the absence of that sometimes you have to do what you have to do you need that sexual energy release sometimes so ti yẹ yín for that pleasure you need it sometimes but kakọ̀ mọ ewu tó wà bẹ́ẹ̀ ni so that àwa tó yẹ pé àláyá ńlẹ̀ àbí àlọ́kọ́ ńlẹ̀ àdèmá wò pé we have to do this every now and again kakọ̀ mọ bá ṣe máa ṣe safely náà ni o. So ti yẹ yín ká dẹ̀ má jókòó sínú ibẹ̀ tá okay if you have to do it sometimes you do it sometimes but ẹja máa ṣe ìgbésẹ̀ bá tẹ̀ ṣe máa wá rí ọkọ rere bá ṣe máa rí aya rere so that àá lè ṣe níbi tó máa ti ìmúlò wá fún wa kò kàn ní ṣe nǹkan tá a ṣe pàdánù lásán là ń sọ o. It's not about being judgmental. I can try láti ṣíra wa létí ni pé okay táwa tá a bá ń ṣe kíní ẹja wa bá ṣe máa ṣe ìgbìyànjú tá a ṣe máa improve situation yẹn tá a bá dẹ̀ máa ṣe ẹja wa bá ṣe máa ṣe in a much more safer way spiritually as well. Nǹkan tá à ń sọ nìyẹn. Bàbá mi Melanin, where can I get today's lecture? Okay, mo máa upload video yìí sórí YouTube channel wa Yoruba Ronu Publishing. If you go on YouTube and you search Yoruba Ronu Publishing, so gbogbo àwọn fídíò yẹn in full orí ibẹ̀ la máa ń jù sí but tí bá ti lọ ráyè wo àwọn kíni mo lè rí àwọn díẹ̀díẹ̀ gé jáde ńbẹ̀ tó máa ṣàwọn èèyàn níwúlò fi máa post ẹ̀ sórí TikTok náà but the full video the full length orí YouTube nìkan la lè gbé yẹn sí torí YouTube máa allow ó máa allow file size tó wà much larger than nǹkan tí TikTok máa allow so máa gbé sórí ibẹ̀ Yoruba Ronu Publishing exactly what you said there so yeah àkàmá ṣe bẹ́ẹ̀ yẹn ni Yoruba Ronu Publishing ni máa upload ẹ̀ sí by this time tomorrow yẹ kó sì wà ń bẹ̀ tó bá dé wàá di ọ̀la àwa padà wá àwa ṣe okay the impact of masturbation in marriages. Show ní positive, show ní negative, show ní advantage, show ní disadvantages. So àá lè wá wò yẹn ní 6 o'clock lọ́la náà. From 6 o'clock káwọn èèyàn ó ti yẹ káwọn èèyàn tó máa dé láti ibi iṣẹ́ ní time yẹn. Àwa máa ṣe. Ìyá mi Stacy tí wàá sọ pé ebook is coming out. I wasn't planning, bàbá mi Mike lọ sọ fún mi pé ká gbìyànjú pé èèyàn lè fi sínú ebook náà náà kí ọdẹ ta. Èmi ò rò bẹ́ẹ̀ yẹn but okay let me think bàbá mi Daniel rather lọ recommend yẹn. Maybe àwọn ará àtàbà wa táwa lórí ètò báyìí I'm more than happy to share the PowerPoint with you. I'm more than happy to share the information. Màá share video yẹn. Ìṣí tí lèmi fi lè fi everything ṣe ìwé. Àzọmọ kóòtù òjíire àwọn ará àta òkè bóyá ká ṣe ebook yẹn fáwọn ará àta bàwá tájọ wà nù ilé báyìí tẹ bá lè follow mi lórí Telegram I'm more than happy to just send you the PDF why tá a ṣe lè ṣe yẹn èmi ò ṣe lè fara tèmi lásán everything kọ́ la máa ta àwọn ìwé wà ńlẹ̀ tó tọ́ tó sì yẹ in Children of the Sky fáwọn ọmọdé the Irúnmọlẹ̀ and the beginning of the world. So this is the Yoruba story of creation, story of origin. Àwọn nílẹ̀ Yorùbá gangan ni mo ṣe eléyìí káwọn ọmọdé kọ́ ba lè gbọ́. Ó dẹ̀ ti wá introduce àwọn Orúnmọlẹ̀ wa náà fún àwọn ọmọdé. So ti yẹ yín in a way that children can enjoy. Meet Ọ̀ṣun.
Tani Ọ̀ṣun. So àwọn ọmọ mi, at least they understand the basic. Àwọn orúnmọlẹ̀ wa, what do they, what was their contribution in the creation of life? Òòṣà ńlá ni Bàbá Ọbàtálá, Odùduwà lélẹ́yìí. So what were they? What role did they play? Ṣàngó, Ọya, Yemọja. What role did they play in the creation of the world? Ọ̀ṣọ́yìn, Ọ̀ṣùmàrè, Ọ̀ṣọ́ọ̀sì, Ọ̀ṣun. Ló ti yé yín? Nǹkan tí ìwé yìí sọ nìyẹn nípa eléyìí the talking chain yìí, ìwé eléyìí, A Journey Through Ifá. Eléyìí kọ́ explain just the basic fundamentals. Series dẹ̀ làwọn méjèèjì. Àwọn follow-up editions máa jáde. Series làwọn eléyìí. Ló ti yé, ìtàn Ifá náà dẹ̀ wà nínú ẹ̀. So series làwọn eléyìí. So eléyìí kọ́ àwọn ọmọ ní pé kí ni àwọn basic fundamentals Ifá, ta ni babaláwo, ta ni ìyá nífá, ta ni ọmọ Ifá, a day in the life of a babaláwo, kí ni àwọn babaláwo máa ń ṣe, kí ni iṣẹ́ àwọn awo, special tools of Ifá, kí ni ọ̀pẹ̀lẹ̀, kí ni ikin, kí ni ọpọ́n Ifá, just the basics, just the basic, and so on and so forth. Let's meet a babalawo. Ìtàn Ifá náà dẹ̀ wà ń bẹ̀. Welcome to Ifá. So this is just basics. Tó ti yé yín, fundamental. Just again for these books are designed for children age 5 and above. 5 and above. Tí demand bá wà fún the more matured version mo ti kọ script already, mo kàn tí design mo kàn gbé script lẹ́ẹ̀mí kan ni. Torí iṣẹ́ pọ̀ lọ́wọ́ díẹ̀ ká má parọ́. But tí demand bá wà fún yẹn, mo lè ṣe in a much more elaborate way fún àwọn older audience náà. So ìwé eléyìí náà, this is not ìṣẹ̀ṣe o. Ẹ̀mọ̀ kí n gbà tá à ń sọ ọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, à ń sọ pé the energy force, so ti yé yín, the bond tó wà láàrin ọkọ àti ìyàwó, tó bá ń fi ìfẹ́ ṣe, tó bá ń fi ìṣọ̀kan ṣe, ó máa ń create àwọn energetic force kan that's very very potent when it comes to manifestations. Nǹkan tí ọkọ àti aya tó bá jọ fìfẹ́ ṣe, ó máa ń tètè já sí rere. So ti yé yín? So àwọn òwe yìí ó dẹ̀ explain pé nǹkan tí àwọn kan ṣe wá lọ ń gbìyànjú tó máa lọ mọ̀ dá èdè àìyedè lẹ̀ sí àárín ọkọ àti ìyàwó nìyẹn. Ó dẹ̀ ti wá ní àwọn socialist programming kan tó ti wá gbé wọlé in the last 10-15 years tó wá ti ń dá èdè àìyedè lẹ̀ sáàárín àwọn ọkọ àti aya. Nǹkan tí a ṣe rí pé àwọn wedding, the number of people getting married is reducing significantly. Meanwhile, divorce ń lọ sókè ojoojúmọ́ là ń gbọ́ pé ilé ń dàrú. There is a reason for that. MDotBravo. Gbogbo àtọ́ ní bàbá mi. Mo fẹ́ sọ̀rọ̀ mo sì kọ́mẹ̀ntì látẹ̀kan ẹ̀ rí. Má bínú bàbá o. Mo kí o gbẹ̀yìn ìyá mi, mo kí o gbẹ̀yìn bàbá mi nínú ilé. Gbogbo àtọ́ bàbá. Àpò wájú àdẹ̀kú gbìyànjú. Mo ṣe bá àwọn alálẹ̀ wọn á tì wá lẹ́yìn o. Wọn ní tì wá lójú. Bá a ṣe ń fẹ́ kí ilẹ̀ bàbá wa dá, Elédùmarè jẹ́ kó dáa jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tó bá máa wá dá, àwọn ní fi gbogbo aṣàwátì o. So brother, mo really appreciate ìgbìyànjú yín sá. Ṣé rí ìwé tí ẹ ṣó ń sìn yẹn, mi sọ ti ọmọ tó lọ́mọ́ra wọn yẹn o. Ìwé tó gbé gbogbo àwọn ọ̀rúnmọlẹ̀ dání yẹn. Báwo la ṣe máa print ìwé yẹn ọ̀gá mi, tá a máa dẹ̀ pín síta tó bá yẹ pé ká máa fún àwọn èèyàn ni, tó bá dẹ̀ jẹ́ pé anyhow it goes. I will like, in short, mo like orí mi fẹ́ fàyà. Ìfà ògbọ́. So we need to put things to people. Bẹ́ẹ̀ni. You understand? Ẹ rí pé like 2 days ń sinmi sí online. Mo wà níbi tí mo sì lọ ṣe ìwé tá a fẹ́, ìwé èṣù is not a Satan yẹn. So ibẹ̀ ni mo wà for 2 days tí à ń ṣe. So more than 100 people náà lọ kóra wọn wá tó wá ń wò òwe yẹn níbẹ̀ yẹn tá a sì ń print ẹ̀ lénìí. So in short, àwọn èèyàn sì wá understand gan níwọ̀nba bí tá a kọ̀ sí print lásán. So I understand tírú eléyìí náà bá tún wà pẹ̀lú irú ìwé yẹn, bóyá a fẹ́ fún wọn ni o, bóyá bágbára bá ṣe ká, because in short ìwé yìí ó go far nínú mi seriously. Mo ṣe ń rí àwọn kan tèmi gan ò tún mọ̀ gan mo tún rí. So we need to put things to fún àwọn ọmọ kéékèèké yẹn gangan la need, kò ń ṣe àwọn àgbàlagbà tí brain wọn ti lọ yẹn.
so exactly brain àwọn àgbàlagbà yẹn àdè lè convince wọn bí ọmọ kéèké yẹn we need to tell them we need to give them this book so kan bẹ̀rẹ̀ sí ni mọ nǹkan tá a ní jẹ́ so nǹkan tí mo fẹ́ sọ nìyẹn mi mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe bá a ṣe máa jọ ṣe so k'Elédùmarè rán láàánú sí gbogbo wa ká máa rí gbogbo ẹ̀ ṣe náà ni àṣẹ. so that's so ẹ jẹ́ kí n mọ bá a ṣe máa rí ìwé yìí. ok bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́ ni o ó dẹ̀ ní especially àwọn ìyá wa gan náà dẹ̀ ti ń sọ pé ká wá bá a ṣe máa ṣe tó jẹ́ pé ó máa lè wà printable so ó ní ìkànnà àwọn ìyá wa kan tí wọ́n ń sọ pé àwọn ń bá wa wá printing company ní Nàìjíríà tó jẹ́ pé kò ní wọn tí wọ́n lọ wọn printing company tó máa lè gbé jáde ní Nàìjíríà tó jẹ́ pé kò dẹ̀ wọn dẹ̀ ní ṣe counterfeit wọn ní lọ máa ṣe piracy ẹ̀ ṣó ti yẹ yín so nǹkan tí ìyá wa kan sọ nìyẹn ìyá mi ìyàwó kan ọmọ àwò kan wọn ò dẹ̀ wà pẹ̀lú wa lẹ́nìí but màá kàn sí wọn màá tún wá bí wọ́n pé tó rárá àwọn ní reliable printing company kan tí ó dẹ̀ lè ṣe fún wa in a way tó jẹ́ pé kò wá ní dàbẹ́ ni pé àwọn kan á tún wá lọ máa print ẹ̀ wá tún wá lọ máa tà lẹ́gbẹ̀ẹ́ ọmọ kéré Nàìjíríà. tí ìyàwó yẹn bá ti sọ pé wọn ní kán bá wa ṣe so tó bá dẹ̀ ṣe lọ ẹ jẹ́ kí n mọ̀ because ibi tá a complain ibi tá a ti lọ ṣe ìwé tá a lọ ṣe iná nsìn ó wà òkè bẹ́ẹ̀ ẹ jẹ́ kí ìyá yẹn fèsì yẹn because ẹrù ti pọ̀ lórí tèmi báyìí ẹrù ti pọ̀ lórí mi bẹ́ẹ̀ I need ìwé yìí irú bá ṣe ń fún wọn bá ṣe fẹ́ máa fún wọn níwèé èṣù yìí èṣù náà ṣe tàn yìí kábẹ̀rẹ̀ sí ní fún wọn lélẹ́yìn náà bóyá àdẹ̀ fẹ́ ta ẹ̀mí mọ́ bá gbára bá ṣe gbé so ká ìwé yìí dáa gan-an in short I'm very much happy for it so that's just it but let's work on it bro. ẹ ṣeun bàbá mi definitely so màá kàn sí yàwá again màá sọ pé òkè báwo ni ìgbìyànjú yẹn pé báwo la ṣe lè ṣe torí èmi kọ́ ni mo ṣe kinní fún un orí àwọn ọmọ mi ni kinní sí bẹ̀rẹ̀ làwọn ìyá mi náà lọ́wọ́ sọ pé ẹ lè gbé dúró lórí àwọn ọmọ yín nìkan pé kinní máa ṣe wúlò fáwọn èèyàn ń pé ká gbìyànjú ká ṣe ìnáwó ètò yẹ kí ó máa fi lé yé àwọn èèyàn mo dẹ̀ ti sọ lórí kinní yìí rí ń pé ṣe mọ̀ pé wọ́n ti bọ́ ṣe demonize bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́ bọ́ ṣe demonize want to donate to my local council in Essex ìyá mi ṣé bàbá mi àbí ìyá mi ọmọ Kẹ́hìndé ẹ jọ̀ọ́ message me I can definitely we can definitely work on that ẹ message me kájọ sọ yẹn torí èmi náà máa wá sí Essex but yeah we can definitely tẹ́ bá wà connected sí local council ní Essex lóòótọ́ ẹ jẹ́ ẹ kàn sí mi kájọ ṣe yẹn pọ̀ so nǹkan tí mo wá ń sọ ọmọ kí bá ṣe sọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé èṣù is not Satan ó wà lára àwọn ẹ̀gbin tá à ń gbìyànjú láti mọ̀ kúrò lórí ìṣẹ̀ṣe wa ẹ̀gbin táwọn àjòjì ti gbé wá tó wá fi dà wá lórí irú tó wá fi tàn wá tó wá fi dà wá ṣó ti yé yín ẹ lè mọ ìjọba ti sọ lórí ìkànnì yìí rí pé lásìgbà tí mo ti máa ń fi tí mo ti ṣèwé yìí síta tí mo dẹ̀ máa ń pa ìtàn èṣù fún àwọn ọmọ mi mo ní kẹ́ lè imagine èṣù tẹ́mi fi at least most of my life tí mo fi sá fún ta máa ń gbọ́ torí pé nínú ẹrú lọ́bí àwa sí ló sì yé yín eré ẹrú lọ́bí wa sí apá kan ẹrú apá kan kí ló ń porúkọ ẹ̀ apá kan ẹrú apá kan àgùntàn dẹ̀ ní fámìlì tèmi yóò sì yé yín so ẹ lè imagine ọmọ mi sì is 6 ẹ lè imagine nínú gbogbo àwọn orúmọlẹ̀ tí mo ti fi kan ó máa ń sọ fún mi pé daddy I like èṣù is my favourite. kábíyèsí ló dùn wáyé. àgùntàn ni inú àgùntàn ni ìyá mi máa ní kéṣà máa sọ níwájú girama. ó máa tó yé girama náà the gradual process. mo ní máa sọ níwájú girama o. ó máa tó yé ọ̀hún náà Ọlọ́run ṣàánú wa. bí ẹ ṣe sọ àwọn tó ti dàgbà yẹn tó ti dàgbà sínú àwọn ẹ̀sìn àjòjì yẹn ọlọ́dún Elédùmarè nìkan ló lè yọ wọn kúrò nínú ẹ. ẹ bá mi gbé second mo fẹ́ gbé second account mi yìí wọlé. ok ṣé kí n ibo ló wà. ẹ gbé mi sókè. ok òun ni. ok so mo ń try láti ṣí kámẹ́rà ilé kò ṣí. ok so mo fẹ́ ṣí. kámẹ́rà ilé imagine kọ́mọ mi wá máa sọ fún mi pé ok ọmọ mi obìnrin yèyé ọ̀ṣun ni favourite òun ó tẹ ọmọ mi tún wá lọ design ẹ mọ bí yèyé ọ̀ṣun ṣe ní umbrella yellow báyìí. ọmọ obìnrin mi tún wá lọ design yellow umbrella
So I was saying, okay, you know, I made one like Oshun. Money really. Oh, I feel want me. School led the lotishe to wa mu wa sile tori oni pe ko create any art kini. Òun wá lọ create ẹlẹ́ra ẹ̀ kí n bá fi lè mọ̀ pé irú àwọn nǹkan báyìí ó wà liberating fáwọn ọmọ wa gan. Èmi rí first hand difference to make fáwọn ọmọ tèmi ṣó sì yẹn mo dẹ̀ sọ pé tá bá gbé síta bẹ́ẹ̀ ó máa ṣe àwọn èèyàn ní ìwúlò gan. Ó wà liberating gan, it's very very liberating. So ká fi clean up àṣà àti ìṣe wa ni ká fi ẹ̀mọ́ ti demonize àṣà àti ìṣe wa gan. Àwa la máa gbìyànjú láti clean it up. So see, they done it deliberately so that we don't look in that direction. So that, you know, so that they can continue to enslave us and colonize us spiritually. You know, so that's why we have to make the efforts to, you know, to bring out the truth in a way that people can digest. Though, you know, we have to make the efforts to do it in a presentable way as well. Because my guiding principle about, you know, anything about life is everything has to be presentable before it's acceptable, and I strongly believe in that. So information is not good enough. We do a disservice to the information if it's not presented in a way that people can accept and digest. So àwọn olùmọ̀lẹ̀ wa, àwọn àgbà wa, ó sì already gbé ìṣẹ̀ṣe wa kalẹ̀. Àwa la máa ní láti gbìyànjú ká present in a way tó máa mú ọgbọ́n, tó máa mú ọpọlọ wá, tó máa mú ọgbọ́n wá, tó máa in a way táwọn èèyàn máa fi lè adopt easily. Tó ti yẹ yín, àwa la máa ní láti gbìyànjú yẹn. A sọ ọ̀rọ̀, kò sí nǹkan tuntun tá à ń sọ, gbogbo nǹkan tá à ń sọ yóò wà nínú ìṣẹ̀ṣe tẹ́lẹ̀. Mo sọ fáwọn èèyàn pé metaphysics lèmi kọ́kọ́ lọ study, western spirituality ni mo kọ́kọ́ lọ study kí tó wá sínú ìṣẹ̀ṣe. Ìgbà tí wọ́n wá dénú ìṣẹ̀ṣe wá ń validate gbogbo àwọn kinní yẹn, gbogbo nǹkan táwọn oníṣẹ̀ṣe ti ń sọ tipẹ́tipẹ́ làwọn òyìnbó náà ṣe bẹ̀rẹ̀ sí ń gbé jáde ń sìn kí ẹ bá fi lè mọ̀ pé there's nothing new under the sun. Ìṣẹ̀ṣe information yẹn wà nínú ìṣẹ̀ṣe already, but àwa tá n try láti enlighten, tá n try láti gba àwọn èèyàn wálẹ̀ kúrò nínú ìdè ẹ̀sìn àjòjì, a ní láti gbìyànjú. Ibi tíṣẹ́ wa wà nìyẹn, is the presentation. So ti yẹ yín, bá a ṣe máa present ẹ̀ ní iṣẹ́ wa wà o. Àwọn awo wa ó ti ṣeṣẹ́ wọn already. Àwa ọ̀gbẹ̀rì tá ń bọ̀ nílé la máa ní láti gbìyànjú, you know, to find a way to present the information in a way to complement information. Kò ń ṣe nǹkan tó yẹ pé information tó yẹ pé it speaks for itself already. Káwa kan wá lọ gbé kalẹ̀, ká gbé kalẹ̀ wá kó wá jẹ́ kí kó má pé tó. Káwa gan wá lọ máa reduce information irọ́, à ń láti wá bá ṣe máa fi àgbékalẹ̀ wa kó tó wá gbé ìṣẹ̀ṣe wa, kó tó wá gbé àwọn awo wa lárugẹ, kó gbé àwọn irúnmọlẹ̀ wa lárugẹ, kó gbé àwọn òòṣà wa lárugẹ. Ìgbìyànjú tá a máa ní láti ṣe nìyẹn. Information yẹn wà important gan, but nobody will look there if it's not well presented. Packaging ó wà important gan, especially nínú in today's world. Àwọn èèyàn ò really ní time náà lọ títí, àwọn èèyàn ò ní àròjinlẹ̀ náà lọ títí. So à ń láti wá bá ṣe máa fi àgbékalẹ̀ wa tó máa fi lè fà wọ́n mọ́ra, torí àròjinlẹ̀ ò pọ̀ ń ta. A ṣáà rí bí society ṣe ń lọ. Arápẹ̀rẹ̀ nápá àròjinlẹ̀ ò pọ̀ níta náà. Àbọ̀yè àógbó atọ́ bàbá mi, mo ṣe bá olúwo mi o, bàbá mi abẹ́rẹ́fà, ogbó atọ́ yín bàbá o. Ifá Ori Rere o, ẹ ṣeun. So holy man Pero, yeah, thank you. Power is applied knowledge. Exactly, we have to apply the knowledge. We have the knowledge already. You know, our culture is so rich. Ìṣẹ̀ṣe wa rich gan, àti gbogbo àwọn kìíní yẹn sì wà ń lẹ̀ already. Tó sì yẹ àwọn awo wa ó dàbí encyclopedia ni now. Àwọn oníṣègùn wa ó dàbí encyclopedia. They are literally scientists. Tó ti yẹ yín, so information ni wọn tó dẹ̀ nǹkan tó lè tú àwọn èèyàn wa kúrò nínú ìdè ẹ̀sìn àjòjì àti àṣà àti iṣẹ́ àjòjì ó wà lọ́wọ́ àwọn àgbà wa already, but báwo la ṣe máa lè lò ó? Àwa la máa ní láti wá bá ṣe máa apply ẹ̀. Àwọn awo wa ó ti ṣiṣẹ́ wọn already. Àwa tó kù la máa ní láti wá application. Àbọ̀yè bàbá o. Ẹ ti ṣe mú ìṣàrò ayé ni bàbá mi ọ̀rọ̀ Yorùbá. mi ò mọ̀ pé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ ni. Mo fi pẹ́ sọ pé ẹ fẹ́ fi nǹkan kan wọ̀n wá ni. Mo fẹ́ ṣe, mo sì ṣí kámẹ́rà wọn, mo ṣe lo other phone
mo ti ṣí kámẹ́rà yẹn títí mo yàn understand o. kò wọlé ni. mo á pè níbo mo tún já sí báyìí wọ lọ́hùn ifá ọgbọ́n mo sì ok ó dàbí kó ti ń ṣe. ok ẹ jẹ́ kí n expand in. ẹ má sọ ọlọ́sà tó bá ti ṣí màá ó sì ṣí. ok mo ti gbé yín sínú big screen. so mo ń try láti ṣí ó dàbí kó ti ń ṣe báyìí. So ẹ ti rí báyìí. Okay, Èṣù is not Satan. Yeah, nice one. So story yẹn. Ẹ kú gbìyànjú. Ẹ ṣe. Yeah. Gbé tá a lọ ṣe lélẹ̀. Nice one. Bí Àjàyí Crowther ṣe bà orúkọ bàbá jẹ́. So gbogbo ẹ̀ la lọ ṣe síbí. Nice one. Ẹ kú gbìyànjú bàbá. So mo ṣe lọ gbé dé nsìn. So wọn ni. Ẹ ṣe. Bẹ́ẹ̀ni o, Èṣù is not Satan no. So owó tí mo ti ń gbà láti last year yẹn kan tó gbé mi. So tá a fẹ́ fi ṣe èṣù ìwé yìí pé ká lè lọ ṣe rally ká máa ṣe ìta gbangba program. Ká máa ṣe ìtanijí ìta gbangba. Get. Bẹ́ẹ̀ni. So mo ṣe lọ gbé dé nsìn. Sticker tí mo ti ṣe tẹ́lẹ̀ lélẹ̀. Okay. Like nice one. Mo dẹ̀ like èṣù tẹ́lẹ̀ mẹ́. Èṣù alájẹ nìyẹn. A máa lẹ̀ mọ́ everywhere tí wọ́n bá ń lẹ̀ nǹkan mọ́ láyé. Ẹ̀mọ̀ kí tá a bá wọ mọ́tò a máa rí Jesus is Lord, Jesus is King kan, Jesus is King kan. So àwa náà fẹ́ lẹ̀ tiwa mọ́ mọ́tò kí gbogbo wọn náà bẹ̀rẹ̀ sí ní rí. So àìṣe gbogbo àwọn nǹkan yìí tẹ́lẹ̀ ló jẹ́ kí gbogbo ẹ̀ máa rí bó ṣe ń rí. Bẹ́ẹ̀ni tí movement ìtanijí ìta gbangba yẹn dẹ̀ lèmi support jù. So ọjà la fẹ́ máa lọ from one ọjà to another sir. So àwọn ìyá tí wọ́n ń kó ọmọ lọ lé kéwú yẹn ọjà láti máa pàdé wọn jù. So àwọn movement tí a fẹ́ fi àwọn ìwé yìí ṣe ní ewé kíkà ní tibí yẹn sticker ní ọ̀dà wọn yẹn a máa lẹ̀ mọ́ gate a máa lẹ̀ mọ́ ike gbogbo bí tó bá ń lẹ̀ nǹkan mọ́ tọ́wọ̀n èèyàn ti máa rí. So those are the movements we have been doing. Ẹ kú gbìyànjú bàbá àṣeyẹ àṣe ìṣẹ́gun àṣeyọrí là á máa ṣe o. Àní ṣe lásán àáríre ń bẹ̀ ni àáríre. Ọ̀pọ̀ tó bá wà papọ̀ tábà tún fún wọn níyẹn náà wọ́n á tún máa wò wọ́n á máa kà á. So people will start hearing. Bàbá ibi tí mo ti lọ print ìwé yìí láti àárọ̀ sà ifá ò gbọ́ àwọn tó wá bẹ̀ tó ń kàwé yìí tó ń rí àáfàá lẹ́ni tó níbẹ̀ ó jókòó kò lè ṣe é mọ́. Ó jókòó rí ẹ̀ fẹ́ fàyà pé kí ló ń ṣẹlẹ̀ báyìí òun ló tún ń pè ọ̀rọ̀ yà pé kò yé òun mọ́ o ifá ò gbọ́. Ifá ń gbayé lọ gbẹ̀rí ogun. Exactly sir, we need movement kò ń ṣe kákọ̀ máa jókòó ń bí nìkan kákọ̀ máa kàwé ká máa ka kùránì lójoojúmọ́ àwọn èèyàn kan wà tí wọ́n ní big phone that's why I be telling people pé ẹ jẹ́ á display ẹ jẹ́ á perform ní real life. Kọ́lọ́run Elédùmarè fún àṣẹ má jẹ́ ń disturb nǹkan tẹ́ ń sọ. Àṣẹ o irọ́ o nǹkan tẹ́ ń sọ ó wà láì mọ́ nǹkan tá à ń ṣe o. Gbogbo ẹ̀ náà ni gbogbo ọ̀nà tá a bá lè gbà yọ àwọn èèyàn wa kúrò nínú ìdè ẹ̀sìn àjòjì náà la máa ní láti gbìyànjú sí o. Exactly sir, so we need support Kọ́lọ́run fún wa lẹ́hìn olówó tó máa dúró tì wá because ẹ máa àkọlé wa ń bílẹ̀ ojúmọ́ ká máa kàwé people will get tired but tá a bá tún bọ́ síta as we are doing it a tún fi sí speaker àwọn each person náà máa sọ̀rọ̀ bíi 3 minutes fún àwọn ọ̀yá yẹn. So from there we understand bus stop to bus stop àwọn bus stop ńlá téèyàn bíi 500 lè gather tó máa lo dancer tó máa perform tó máa fi gather crowd kó jẹ́ pé àkàn máa play lọ àkàn máa sọ̀rọ̀ lọ́kọ́ people must stand with us and hear what we are saying. Yeah. These are the things. Àwọn Christian gan tó ti mọ̀ káàkiri gan wọ́n ṣe ń pín ìwé káàkiri wọ́n ṣe ń ṣe ìsọjí. So bébí àwọn Muslim náà tó ń mọ̀ tó gbogbo ayé mọ̀ wọ́n ń ṣe pati kiri tó ń ṣe ìsọjí káàkiri wọ́n ń ṣe ìwádìí káàkiri. So kí ló wá ṣẹlẹ̀ sáwọ́ àtà máa sọ pé kò ní ìdìpolówó ó ní ìdìpolówó kí gbogbo àjọ bọ́ sí gbogbo nǹkan tó ọmọ kéèké yẹn bá gbọ́ náà máa mọ̀. Àwọn àgbàlagbà tí ò mọ ìyàtọ̀ èṣù sí Sátánì pọ̀ náà bàbá mi. People are many. Ọjọ́ wo làwọn èlèmí náà ṣẹ̀ mọ́. Ó yá irú woman kan wà níbi tí mo ti lọ print lé ní Christian ni ó dà pé òun ni nọ́mbà 3 wọn ní ṣọ́ọ̀ṣì wọn ó ń sọ̀rọ̀ bàbá ìgbà tí mo nàwé sí tí mo enter ẹ̀ báyìí like 3 àpò ifá ọgbọ́n tí n bá pa ọ́ kí n má jèrè kò lè lọ
ifá ọgbọ́n bàbá mi kò lè fi mí lẹ̀ lọ ó jókòó tó tutù because a ní sọ̀rọ̀ kórí èèyàn má fàyà náà ó tutù mo fi odù búra fún yín bàbá 3 ló gbà nínú ìwé tá a lọ print pé òun ní àwọn tóun fẹ́ fún sẹ̀ ààrẹ ẹ̀ balẹ̀ ọmọ èkìtì rẹ ní ibẹ̀ lòun náà ti wá sọ pé nílùú ọ̀wọ́n tó bá fẹ́ ṣọdún Ògún báyìí igi tútù kò ń ṣe igi gbígbẹ igi tútù ló máa fi ń dáná náà máa fi ń sun iṣu igi tútù ni o tó èmi gan ò tún gbọ́ yẹn rí tí n bá ẹ́ńtà ẹ̀ tó lè sọrú yẹn kò ní sọ fún yín o. I understand so àwọn èèyàn wà pé wọn ò gbọ́ àwọn nǹkan yìí rí so a ní láti bọ́ sí gbòòrò bet kò ń ṣe nǹkan ẹnu àbí tá a kàn máa sọ pé àti ṣe ìrànlọ́wọ́ la nídìí ìrànlọ́wọ́ gidi nǹkan tàdé wọn máa gbowó fún pa fẹ́ ṣe a gbúdọ̀ ṣe fídíò ẹ̀ kọ́wọn èèyàn rí òun ló máa jẹ́ kọ́wọn èèyàn sọ̀pọ́ọ̀tì ó ṣe kọ́ tá a kàn máa gbowó tẹ̀ à ní gbé fídíò síbẹ̀ because ẹni tí ò dáwó rárá ló máa pariwo jù ọlọ́run dẹ̀ ti fún wa lórúkọ ju orí burúkú tá a máa parọ́ nǹkan tá à ní ṣe lọ. bẹ́ẹ̀ni ọlọ́run má dẹ̀dá láàmú bàbá mi mo nídìí ìwé yẹn o in short we need tó bá jẹ́ títà lágbára káàtà bóyá 100 naira káàtà people will buy it tó bá jẹ́ dáàṣì náà ni gbàgbára báyìí because kò easy o ìwọ̀nba owó wà ní ìsìn kò ń ṣe owó kékeré o. bẹ́ẹ̀ni o bẹ́ẹ̀ni. one copy 600 naira o 600 naira náà ṣe o. ṣe ìtẹ̀gbéjáde yẹn. bẹ́ẹ̀ni. wow. so yẹn a máa wá bá ṣe máa distribute ẹ náà ni o. exactly. Èdùmàrè á fún wa ṣe á ṣe ọ̀nà rẹ̀ fún wa o. àṣẹ bàbá mi àṣẹ o. aláti gbìyànjú ni ẹni ọ̀nà tá a bá máa gbà ṣe ni ẹni ọ̀nà tá a bá máa fi gbà ṣe wéré ni tó ti yẹ yín àwọn òwe ilé àwọn ọmọdé ló wà fún tó tọ́ bọ̀ àwọn àgbà náà lè ṣe wọ́n ní ìwúlò àti especially àwa tá a ti bímọ but àwọn ilé àwọn àgbàlagbà náà wà. everybody ló wúlò fún kò ń ṣe ọmọdé nìkan. bẹ́ẹ̀ni but ìwé tí wọ́n wà dedicated sáwọn àgbàlagbà yẹn gangan yẹn máa jáde next week so on review ẹ̀ lọ́wọ́. a nídìí ẹ̀ gidi. ìyẹn náà máa jáde next week lágbára náà. a nídìí ẹ̀kọ́ lọ́run aláàánú tó náwó sínú ìṣẹ̀ṣe wa yìí wọ́n fi support kìíní yìí ni because movement tá a fẹ́ ṣe yìí ń sìn tá a fẹ́ máa gbé mọ́tò kiri pẹ̀lú àwọn ọlọ́pàá because mi ń sìn mi lè ṣe show mi lè wá níbì kan kí n má ní ẹni tó máa guide mi ẹ̀mọ̀ kojú yẹn ti show tán dẹ̀ tó yàn ti ní bí ṣùgbọ́n kọ́ lóun ṣàánú wa so àwọn tó máa tẹ̀lé wa ní ọjà tá a fẹ́ lọ bus stop ibi tó bá súnmọ́ school last bus stop tó bá súnmọ́ school àwọn ọmọ school ń jáde báyìí kán jáde sí wa lọ́wọ́ ni bẹ́ẹ̀ni ẹ̀mọ̀ tó bá ti ń gbórin báyìí orí wọn máa ń tọ̀ṣẹ̀ anybody ò ní lọ àwọn àdúró tó rin ni so gbogbo nǹkan tá a fẹ́ ṣe nìyẹn láti fi sọ̀rọ̀ sí wọn létí kán lè mọ̀ àwọn ọmọ kéèké la nídìí ju bàbá mi bẹ́ẹ̀ni àwọn àgbàlagbà brain wa ti lọ o bẹ́ẹ̀ ọmọ kéèké yìí we need them seriously because nǹkan tó bá ti gbọ́ lé ní gbà ó sì wọnú system wọn so òun ló àwọn kìnìyàn fi ń achieve náà fi ń jèrè ìwé tó ń kó fún wọn tó ń kà yẹn wọn á tún kó bible lọ school wọn á lọ pín bible fún wọn ní school wọn á kó kúránì lọ wọn á lọ pín fún wọn kí ló wá ṣẹlẹ̀ sáwà táàrí rẹ̀. pẹ̀lú snacks àwọn biscuits àti snacks kí ló wá ṣẹlẹ̀ sáwà à ń sọ̀rọ̀ pé a nídìí owó a fẹ́ fi ṣe nǹkan wèrè kan wá sí platform ó ní òun wá bí wá dáwọ́ ẹjọ́ lòun wá bí wá rò sọ̀rọ̀ ni you no get money to drop it's better you keep silent or you encourage people that can support. lọ́jọ́ àti ìwà bí wàá sanwó ẹjọ́ ló wá bí wàá rò. lóòótọ́ kò ń ṣe everybody ló máa support but a kàn máa ní láti wá àwọn tó fẹ́ support káàdé àwọn tó bá fẹ́ bá wa support tó bá fẹ́ bá wa ṣe ìrìn àjò yẹn a máa ní láti fọwọ́ wẹ ọwọ́ àdèmá tẹ̀síwájú ni àwọn tó kù sì lè bá wa iná sì lè bá wa lọ níwájú náà. exactly. ẹ mọ̀ kí àwọn èèyàn máa ń wẹ́ni kúnra tó bá ti wá ń gain popularity more people will come naturally but àwa tẹ anytime fún tàdé nítorí láti ṣègbìyànjú yẹn àwa á sì máa tẹ̀síwájú lọ́nà àní dúró àwọn tó kù wọ́n bá wa wájú. bàbá mi sì tó ẹrú tó lè lọ ìlú mi I never reach my house o bẹ́ẹ̀ a sì tún dúró pé bó bá ṣe rí a máa dúró tán náà ni. bẹ́ẹ̀ni. ready for this movement anyhow it goes kọ́lọ́run aláàánú ti wá ká rí nǹkan yìí ṣe dáadáa. we need noise. We need much noise aside from social media, real life noise. So that's just it. Ẹ ṣeun bámi. Hello bàbá mi, ẹ kú iṣẹ́ kú gbìyànjú, I'm sure you are trying a lot. Ẹ̀yin tó fẹ́ bá àdìgbà wa lọ. Àìrọ̀ o, ẹ̀yin la ṣíwájú táwọn tọ̀ lẹ́yìn o. Ọ̀gá mi rọ̀ o, má pass man o. Ẹ̀yin tẹ mọ̀ gbà tí mo kọ́kọ́ ń bẹ̀rẹ̀ sí wá sórí TikTok now. Bẹ́ẹ̀ni ọ̀gá. Just like 6 or 8 months ago. Bó ṣe rí nìyẹn, kò sí rọ́ńbẹ̀ bẹ́ẹ̀ tí.
memory card tí mo fẹ́ láòdù ju memory card tí wàá lọ wò. ọgbọ́n ọlọ́run máa fún mi sí ọ bàbá mi iṣẹ́ ìyá torí kan situation wa káyàn lára nìyẹn tó bá ká lára á dìde. bàbá ẹbí sì kọ̀ mí ara sì kọ̀ mí. ó ń káyàn lára ni o. nobody tó fẹ́ rí mi nínú ẹbí àti left and right nobody. So mi wá ní kúkú fèsì ẹ̀ kí n kúkú pa wọ́n tì kán dúró sórí ọwọ́ wọn kán lè mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí ò ń ṣeré. bẹ́ẹ̀ni we are not doing it for money now. kò sẹ́ni tó ń ṣe nítorí owó náà tí má ṣe nítorí owó màá ti gbowó láti prison náà. màá ti gbowó nítorí rádaràdà ní ìwówó náà tí bá ti ń jẹun at the right time àtẹ̀bí mi I'm fine fún mi ìfowó yìí kí n máa rówó tọ́jú ara mi ni I'm okay kí iṣẹ́ yìí lọ wájú dáadáa ni bàbá mi. Mohammed fire ẹlẹ́ ní Saudi fi ń gbòòrò lẹ́nu náà. bẹ́ẹ̀ni o. Jésù fire ẹlẹ́ nínú Jerusalem kátẹ̀nà ti fẹ́ pa wọ́n tán ní gbogbo bẹ́ẹ̀ fi ń gbòòrò lẹ́nu náà. tó táwọn náà bá fira wálẹ̀ kò sórí ibú ń bẹ̀ náà. kábọ̀ sí bọ́ sí àwọn òwá ní kú lórí movement agbára afá. ìdàgbàsókè àti ìlọsíwájú láàrin bẹ̀rẹ̀ lágbára ìdìmọ̀ yìí. ẹ̀zálẹ̀ o so bàbá mi ọlọ́run àwọn aláàánú sí yín o. àṣẹ ìwé printing of ìwé kò kéré o. kò easy o. èyí tí pálẹ̀ yẹn bá tún tíìkì owó ẹ̀ dọ́bù yàtọ̀ sí èyí tó bá tún fẹ́lẹ̀ o. bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni. 600 ní one copy tí mo ṣe yẹn 600 naira over 600,000 plus àti sticker. tó bá dẹ̀ tí wàá ní àwòrán nínú. wàhálà ni eléyìí tẹ́yìn ṣe yìí á fẹ́ wọ 1500 àbí 2000 per copy. ṣé ní Nàìjíríà. yes na. èlò wa tó èlò tẹ́ ṣe ń bẹ̀. ó pọ̀ jù ẹ lọ lórí Amazon. Yeah. So ó pọ̀ jù ẹ lórí Amazon. níṣẹ́ ru ẹnìkan ọ̀gá mi o níṣẹ́ ru ẹnìkan. bẹ́ẹ̀ni ẹmọkẹ́bọ̀ aláti gbìyànjú ni gbogbo everybody máa ní different ways tó ti lè attack ni so gbogbo ara máa ní láti gbìyànjú ni àkànní dúró ni ṣé ó ti yẹ yí tá a bá ti dúró tá a bá ń tẹ̀síwájú tá a bá ń gbìṣe ìgbìyànjú wa lọ díẹ̀ a máa wọlé a máa yí àwọn èèyàn a máa rí yàtọ̀ ń bẹ̀ a máa rí ire ń bẹ̀ ṣé ó ti yẹ yí a máa rí lọ síwájú ń bẹ̀. àṣẹ o. lágbára ìgbìmọ̀ lágbára gbogbo àwọn olùmọ̀lẹ̀ wá gbè wá. àṣẹ o. ẹ ṣeun bá mi o mo appreciate contribution yìí o ẹ ní ṣe lásán àṣeyè àṣe ìṣẹ́gun àṣeyọrí ni ẹ máa ṣe lágbára ìgbìmọ̀ yìí. ẹ ṣeun. ṣé ìyá mi queen náà fẹ́ bá wa dá sọ́rọ̀ yìí ni. ìyá wa queen Charlotte ti bá wa dá sí already tí ìyá wa tún wá fún wa ní very profound contribution. lórí ètò tèmi kíní la sọ masturbation ní Yoruba Cosmology la sọ àwọn ìyá wa dẹ̀ bá wa yànnàná ẹ̀ dáadáa tí ìyá wa tún kì í fa tó ti fún wa ní ìwúre. kábíyèsí lójúmọ́ rẹ̀ mo èsì rí wọn rí o. ẹ bí ìyá wa ẹ bá rí wọn ẹ fọ. mo ṣe àbọrú àbọyé o. ogun àtọ àsúrè ìwòrò fún. ogun àtọ bàbá mi àsúrè ìwòrò fún. bàbá ọ̀rọ̀ Yorùbá ẹ kú iṣẹ́ irúmọlẹ̀ o. yes ma. ẹ kú iṣẹ́ irúmọlẹ̀ ẹ pẹ̀lẹ́ irúmọlẹ̀ náà á gbè yín. àṣẹ máa ń irúmọlẹ̀ á tì í lẹ́yìn. àṣẹ Èdùmàrè. ẹ ṣe ń ṣe ẹ ní ṣe dànù láṣẹ Èdùmàrè. èyí tẹ́ ẹ ti ṣe èyí tẹ́ ẹ fi ara ṣe ẹ fi gbogbo omi ara ẹ̀jẹ̀ ara ẹ ti lọ fi jìyà yẹn ẹ ti lọ fi san wàhálà yín kò ní já sásán. nǹkan tó ti ṣẹlẹ̀ ó ti kọjá lọ àní rí ìbànújẹ́ mọ́ láṣẹ Èdùmàrè. ire la máa rí ọ ẹ ṣeun. àní rí ìdèmọ́lẹ̀ mọ́ láṣẹ Èdùmàrè. olúwa tó ọ̀tá tó dè yín Olódùmarè ti tú yín sílẹ̀ ìgbárùmọ̀lẹ̀ ti tú yín sílẹ̀ ẹ ti ní rògùn ìdèmọ́lẹ̀ mọ́ láṣẹ Èdùmàrè. bẹ́ẹ̀ ṣe jáde yẹn ẹ̀yin ti jáde ní owó lọ́wọ́ ẹ ti jáde lé ìgbéga lọ́wọ́ ẹ ti jáde lé ìrànlọ́wọ́ lọ́wọ́ ojú rere àti àánú lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé àtẹ̀yìn àtìdílé yín lẹ máa bá pàdé láṣẹ Èdùmàrè. ẹ ní ṣe lásán wàhálà yín ò ní já sásán láṣẹ Èdùmàrè. Èdùmàrè náà tẹ́ ń ṣe fún ìgbárùmọ̀lẹ̀ tẹ́ ń ṣe fún gbogbo àwọn òrìṣà yẹn tẹ́ ń ṣe fún àtórí kọ̀ọ̀kan wọ́n máa tì yín lẹ́yìn ojú kò ní tì yín ọ̀tá ò ní yọ̀ yín ọmọ aráyé ń béèrè pé níbo lélẹ́dùmarè wà nínú ayé yín ó ṣe òbí tó já sí ọ̀tá lójú máa tì í ibi ire ló máa já sí fún yín láṣẹ Èdùmàrè láṣẹ Èdùmàrè ẹ pẹ̀lẹ́ bàbá mi ẹ kú iṣẹ́ ìlú orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ ṣe bá rí nǹkan táwa náà bá fi lè ṣe ìrànlọ́wọ́ àtìlẹ́yìn látọ̀dọ̀ Elédùmarè
a máa ṣe fún yín ṣe ti gbọ́ a máa ṣe Elédùmarè á fún gbogbo wa ṣe. Tó bá jẹ́ wípé ibi tí orí kíní yín ẹ lè fi kí náà ṣe ń pè yín síbẹ̀ what is it called your bank tẹ́ bá fẹ́ kí a ṣe èlítù tí Olódùmarè ràn wá lọ́wọ́ láti ṣe personally I will do my best I will send it to you ṣẹgbọ́ ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ gbogbo ìgbà tí gbogbo wàhálà ìdààmú yẹn ṣẹlẹ̀ àní rírú ẹ̀ mọ̀ gbogbo wa la wà wí ẹ̀ a dẹ̀ ń fi àdúrà ṣe Elédùmarè dẹ̀ bá wa ṣe ojú òtì wa ojú òtì wa a dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn bàbá dáadáa ni ó tì wá lẹ́yìn kò tì wá lójú. Ẹ ṣe máa kọ́ntínú náà lọ́rọ̀ ìwé tẹ́ ń sọ yẹn gbogbo ibi tẹ́ bá máa lọ ẹ kó àwọn tó máa gáìdì yín mọ́ra ẹ tún kó wọn mọ́ra ní gbogbo ibi tẹ́ máa rìn sí Elédùmarè á máa dóòlà yín á máa dáàbò bò yín ẹ ní rí wàhálà ìdààmú etí yín ò ní gbọ́ bí etí tàwa náà ò ní gbọ́ bí mọ́ láṣẹ Èdùmarè àṣeyè lálákànṣepo àṣeyè lẹ́yìn náà máa ṣe ní gbogbo ọ̀nà gbogbo wa lórí ìkànnì àṣeyè la máa ṣe ojú òní tiwa àní rí wàhálà ìdààmú ẹ pẹ̀lẹ́ bàbá mi ẹ ṣeun ẹ káàbọ̀ yes sir tó bá ṣe ojú ọ̀dọ̀ bàbá MDotBravo náà ni ẹ ṣáà àlàyé mi ni àwọn náà ti ń sponsor mi tẹ́lẹ̀ kọ́ kó tó di pé mo travel out. kábíyèsí Olódùmarè máa gẹ̀ sí wọn a máa get back sí mi all right bàbá mi all right bàbá God bless you sir. ẹ ṣeun ìyá wa ẹ ṣeun Èdùmàrè á wà lẹ́yìn náà. àṣẹ wà bàbá mi. Èdùmàrè á gbẹ̀yìn gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere. àṣẹ bàbá àtẹ̀yìn náà ti gbogbo wa. Yes sir. Ṣé bàbá wa àbí ìyá wa ọmọ Kẹ́hìndé Astrop? Ọkùnrin ni mí sà. Àbá mi àbọ̀rọ̀ àbọ̀yè sá o. Àbọ̀yè ṣiṣẹ́ o. Ẹ kú iṣẹ́ mo ṣe join yìí ni but nǹkan tí mo the last 10-15 minutes tí mo ti join I'm very impressed mi lè sọ pé iṣẹ́ tó ti go into nǹkan tẹ́ ti ṣe man kudos to you sir thank you very very much. Ẹ ṣeun bá mi. About 5 years ago mi àtàwọn ọ̀rẹ́ mi a máa ń sọ pé ó dẹ̀ pé Yorùbá trace ó dẹ̀ pé ó ti ń go down àbí bí 7 years ago but in the last 5 years àwa sọ fún ara pé ó pé no things are happening there's a lot of people going back. bẹ́ẹ̀ni Olúwomi nǹkan tólúwomi sọ fún mi ní a month ago ó ní pé ṣé mi mọ̀ pé àwa tá a ṣe ń padà ní ìsìn pé tá a bá wo 4-5 generation ago àwa la wà ń gbà yẹn tá a padà wá ní ìsìn pé kò ṣe pé wọ́n force anybody wá ní ìsìn fúnra ara inú kálukú ló ń padà wá fúnra ara ẹ̀ ní. bàbá mi ìgbà tó máa kó tó kú tó máa ń ṣe wọ́n máa fẹ́ máa kọ́ á ní nǹkan kan díẹ̀díẹ̀ àmà ní our interest owó wá sọ nǹkan kan ó ní pé ìgbà tó bá yá fúnra wa la máa wá kò ṣe pé ọmọ wa máa wá kiri. láti 4 years ago mo ti ń wá bí bẹ́ẹ̀ mo ṣe tẹ́fà mi ní last month ni o. Congratulations bàbá mi. I'm very new to it but. Congratulations. ìgbà tó ṣẹlẹ̀. ẹ kú oríire náà o. ẹ kú oríire. àṣẹ ìgbà tó ṣẹlẹ̀ tán bẹ́ẹ̀ pé kéèyàn máa ti dúró de nǹkan kó wá rí nǹkan yẹn gbà bẹ́ẹ̀ nínú mi ṣe ń dùn àwọn nǹkan tó ṣẹlẹ̀ within 24 hours ó yà mí lẹ́nu. àwọn nǹkan tó sọ pé báyìí ó ṣẹlẹ̀ kò ń ṣe pé dem say ó ṣẹlẹ̀ ni. so ìṣẹ̀ṣe there's so many people like-minded they trying to go back but kéèyàn má kàn lọ bọ́ sí ẹni tó máa parọ́ fún yàn ni nǹkan tó wà ń bẹ́ẹ̀ nìyẹn because àwọn tó ń parọ́ fún yàn ti pọ̀ jù wọ́n ti pọ̀ ń gbòòrò but téèyàn bá rí ẹni gidi tó ń sọ òótọ́ anything I will support ìṣẹ̀ṣe ni o I was born a Christian I used to be Christian but later I started like báyìí kí ni ṣe rí báyìí kò rí báyìí pé you got to go back to your root ibi tó ti ṣe wá gan wọn ní téèyàn bá ń lọ bìkan tó bá wọn tó ń lọ ó yẹ kó ṣe kí ni kó pa àlọ́ lé padà sílé go back to your root find out where ẹgbẹ́ kéèyàn jí láwọn ní pé àmú ń lọ bí iṣẹ́ kò dé tàwa pé kí n bó mo lọ ná kó mo máa rántí ó jẹ́ ìtìjẹ́ padà sílé bìkan tó bá lọ bí iṣẹ́ yẹn nǹkan mi ló máa ṣẹlẹ̀. So to me it's like my own proverb is going back to the root so go back to the bẹ̀rẹ̀ gangan ìpìlẹ̀ gangan báwo ló ṣe ṣẹlẹ̀ gangan. so ìwé tẹ́ ṣe ẹ mọ àwọn èèyàn tẹ́ máa help o ẹ sọ pé ọmọ yín lẹ ṣe fún
àwọn ọmọ mi mo ṣe fún káwọn ìyá mi tó ní pé ní pé ó máa ṣe àwọn èèyàn ní ìwúlò fún pé kí nǹkan ẹ máa. wo ọmọ yín ó ṣínà ayọ̀ fún everybody ni o ó ṣínà ayọ̀ fún àwọn a lot of people bẹ́ẹ̀ni. a lot of people so bí mo lè ṣe sọ I will be requested to get copy of them to donate to my local council. So, okay. We can definitely arrange that. Ó dà pé UK lẹ́yìn náà wà bí. bẹ́ẹ̀ sà. Okay ẹ máa okay tẹ bá lè drop me message. mo ti message yín. ẹ ṣeun bàbá mi so màá connect pẹ̀lú yín then àwọn bá ṣe máa ṣe. So àwọn ọmọ mi mò ń wá bí máa ṣe fi báwo ni mo ṣe lè gba àwọn Spiderman lọ́wọ́ wọn ni. Báwo ni mo tẹ́ kí àwọn Spiderman àwọn kinní náà máa ń gbé lárugẹ náà àwọn Black Panther. Nǹkan táwọn ọmọ mi máa ń kà ní náà. Tọrọ lẹ sọ wọn ti fi kíní ẹ kọ ọlọmọ ẹbẹ jẹ lẹtú. Nǹkan táwọn ọmọ mi ń kà ní náà. Àwọn tọ́ ìkan kẹ̀ owó bíi ẹni tó ra tọ́ ìkan £25 £30 kẹ́kọ̀ọ́ in the next 3 months láti fẹ́ra mi. Nǹkan táwọn ọmọ mi máa ń kà ní àwọn kinní dinosaur. Ẹ wo it's everywhere. Tó ti yé yín. Ibẹ̀ ni ẹ parọ́. Nǹkan táwọn ọmọ mi máa ń kà nìyí náà. Bí mo ṣe dé láti Nàìjíríà mo kàn sọ àwọn ọmọ mi pé kíní mo ti máa ń kọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó yá bá yẹ ká sọ nípa odù ifá alalẹ́ la máa ń practice ẹ̀ ọkùnrin wọn nísìn ó ti mọ̀ sórí nígbà tó dé láti school ọ̀sán yẹn àtó ti ń kọ́ fún mọ́mísẹ́ ẹ̀kọ́ tó délé bóyá délé ìyá kan sọ pé ìyá náà bẹ̀ sí ń sọ àmọ́ ò pé ibà ni bó ti gbọ́ bó ibẹ̀ sí ń sọ láti bẹ̀rẹ̀ nìyẹn mo kàn ń wò báyìí ni pé mo ní wọ́n sọ bẹ́ẹ̀ náà pé babaláwo ni ẹ pé kán mójú tó ẹ dáadáa. Wow. Wọ́n dídì sọ fún mi ní ìgbà tí mo dé mo ní nítorí 7 years old mo jẹ́ kí n máa train ẹ̀ kó kàn wá interested kó tó wà interested náà then from there ó pẹ́ jù ní next 3 years máa lọ tẹ 5 fún ní next 2-3 years máa lọ tẹ 5 fún. Because we've missed a lot without not going through that process. Àìkú oríire bá mi. Bẹ́ẹ̀ni bẹ̀rẹ̀ ṣègùn ẹ̀ṣẹ̀. Bí máa ṣe gba Spiderman torí pé èmi ni máa ń ka àwọn ọmọ mi máa ń like máa ka bedtime stories fún wọn. Okay. So mo dẹ̀ ti sọ ìtàn yìí rí gan so èmi máa ń wá sórí ọjọ́ kan so every night mo máa ń ka àwọn bedtime stories fún wọn bó jẹ́ Avengers bó jẹ́ àwọn Power Rangers bó jẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ ni màá fi ń ka bedtime stories wọn. So ní around November ó dà kí around like maybe September mo kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀ sí wá sórí TikTok ṣó ti yé yín. Okay. So màá wá máa lọ sórí atamátẹ around November mo máa mú ọjọ́ kan mo kàn tiẹ̀ jókòó wá ni pé ẹsẹ̀ máa gbọ́ o ní àárọ̀ màá wá sórí atamátàṣe platform àáṣe ìwúre tó bá wá ti di ibi ọ̀sán mọ́rọ̀lẹ́ màá bọ́ sórí program àwọn bàbá àwọn MS bàbá ṣó ti yé yín àwọn kan bí ọlọ́ba àwọn olówó èkó wọ́n máa ka àwọn ète tó wà nínú Quran àwọn nǹkan kan bẹ́ẹ̀ gbogbo àwọn àwé kíní nìyẹn tó bá wá dalẹ̀ ọjọ́ kan ló kò wá sí mi lórí kí màá wá ṣèyẹn láàárọ̀ màá ṣèyẹn lọ tó bá wá dalẹ̀ màá tún wá gbé ìwé Superman jáde màá máa fi ṣe bedtime stories mo ní ìyẹn ò gbọ́pọlọ wá mọ̀ ẹ̀dẹ̀mọ́ kébùdẹ̀ tí ń ṣe kíní sí pẹ́ 6 years old ọmọ mi tó dàgbà jù mo ti ń ṣe kíní yẹn láti gbà tó ti jẹ́ bébì lèmi ti máa ń ka stories fún wọn. ó ti di pass and pass ẹ. tó ti yẹ iṣẹ́ dẹ̀ máa ti ń múlẹ̀ tó bá ti ń kíní kan this is what I want you to read tó bá ti mú nǹkan tó àwọn fẹ́ kémi ká tó bá ti ń lọ síbẹ̀ àwọn ọmọ màá ní pé this is what I want you to read tonight. tó ti yẹ yín ọjọ́ kan mo kò tiẹ̀ wò pé kíní yìí ò mọ́pọ̀ lọ wá mọ̀ náà èmi tẹ́ pé mo ti ń ṣe ìwúre mo dẹ̀ ti ń gba ìtanijí mo ti ń kọ́fà gan mo dẹ̀ ti ń ka àwọn Spiderman fáwọn ọmọ mo ní eléyìí ò make sense mọ́ nígbà tá a ní ìtàn fa jẹ́ pé àwọn títí wa gọ́gọ́gọ́gọ́ ni superheroes náà àwọn ọmọlẹ̀ wa àwọn òòṣà wa gọ́gọ́gọ́gọ́ ni superheroes lọ́jọ́ yẹn ni mo kò tiẹ̀ wò kí irọ́ mo ò lè ṣe báyìí mọ́ so mo wá bẹ̀rẹ̀ sí í ṣèwádìí mo wá ń wá àwọn ìtàn fa mo wá ń fi sórí fóònù mi ṣó ti yé yín àwọn díẹ̀ tí mo ti ń kọ́ mo wá ń bẹ̀rẹ̀ sí introduce ẹ̀ sí wọn àwọn ọmọ mi tún wá like ẹ̀. Of course. So láti gbà yẹn làwọn ọmọ mi á máa bí mi ké daddy are you gonna tell us about the irúnmọlẹ̀ tonight okay, what story are you gonna tell us tonight. ẹ̀dẹ̀ pé tó bá lọ sí bed they will be thinking about tó bá di ọjọ́ kejì a máa sọ pé àwọn ẹ̀dá pé òun have a dream something or something. Yes mo ti sọ lórí bíbá ẹ rí pé lọ́jọ́ kan ẹ ṣáàmù kẹyìn tẹ bá gbé lẹ́sẹ̀ ṣẹmọkẹlẹ kọ̀ọ̀kan a máa ń níbi àwọn bíi storm báyìí tátẹ́gùn máa bẹ̀rẹ̀ sí fẹ́ tó máa ń bí àwọn windows báyìí. ẹgbẹ́ lèmi Dartford Bridge gangan ló wà. Ok ẹ má wọrí mo ṣe ń bọ̀ wá rí yín bẹ́ẹ̀ ok so ó wá lọ́jọ́ kan o bí atẹ́gùn ṣe ń fẹ́ tó máa ń mi àwọn ilẹ̀kùn yẹn ní ọmọ mi tó tún wá kéré jù yẹn fọ́ nìyẹn o ìyẹn wá ní pé daddy I think Oya is outside mo ní
kí ló sọ mo ní what do you mean ó ní pé ọ̀yà ẹ̀gbọ́n wa sọ fún mi pé she meant ọ̀yà di rúmọlẹ̀ nke because of its tummy outside mo ní ooo ẹ mọ̀ kíkọ́ tí mo ń kà fún àwọn ọmọdé tí mo fi pé ok mo ṣáà ń kà mo ṣáà mọ̀ kọ́ máa ń enjoy ẹ̀ èmi ò mọ̀ pọ́n internalize ẹ̀ tó yẹn. kò kàn sọ o nǹkan tó feel at that moment ni o. tó ti yé yín. nǹkan tó feel at that moment ni. ẹ lè imagine ó ti sáré relate ẹ mọ́ like the proper energy force form of energy lóòótọ́ látijọ́ tọ́mọ yẹn ti sọ yẹn mo ti wò pé kíní yóò lè dúró lásán yìí kíní yìí yé àwọn ọmọ yìí ju bí mo ṣe rò lọ. Yep. kíní yìí yé wọn ju bí mo ṣe rò lọ mo wá bẹ̀rẹ̀ sí sọ pé èmi gan mo láti gbìyànjú ni o so gbà tí mo wá pa ìtàn yẹn ní àwọn ìyá wa kan wá sọ pé mo kàn lè gbé dúró lórí àwọn ọmọ mi lásán. no I'm very happy that you see. fóònù ni kíní yẹn wà tẹ́lẹ̀ tó kàn dàbí note mo wá bẹ̀rẹ̀ sí pa páìlẹ̀ ẹ̀jọ́ mo wá ń páìlẹ̀ ẹ̀jọ́ ni àwọn ìyá mi wá ní pé àkínwá bí máa ṣe o èmi ò dé ńlá kíláàsì máa ṣe nǹkan láàbọ̀. No. torí mi mọ̀ pé presentation was very important especially tó bá jẹ́ àwọn ọmọdé ẹ mọ̀ kí mo ti sọ fún yín nǹkan táwọn ọmọ mi máa ń kà ní ìnà. no. anything tí bá máa fi wá gbé síwájú wọn ó ń láti rí báyìí ó ń láti wà of the same kind of quality the same kind of presentation. Yes, exactly. tó ti yé yín. So but mo wá rò nìyẹn pé no okay so we have to find a way to present it in a way that's enticing a way that's exciting. àwọn dùfà yẹn náà is the story is a story of you know. mo fi kan sínú bíbá yìí nínú òtúrúpọ̀ méjì. Oh my God. àmọ́ ń bọ̀ ẹ jẹ́ kí n fa jáde mo fi tán fa ẹ̀mọ̀kẹ́ series làwọn òwe yìí series ni wọ́n this is just the first edition ẹ jẹ́ kí n gbé dénú òtúrúpọ̀ méjì. My twin daughter. ẹ wo kí lélẹ̀. Street of Ifa ìtàn Ifá. Stories of Ifa. Stories of Ifa ìtàn Ifá. ẹ rántí òtúrúpọ̀ méjì náà mo ṣe bá olúwo mi o. Yes. òtúrúpọ̀ méjì ní ọlọ́gbọ́n ni ò ta kókó èmi méjì aṣọ àwọn ọ̀mọ̀ràn wọn ọmọye erùpẹ̀lẹ̀ àná káàkiri ìnà títí ka débi ilẹ̀ gbé pẹ̀kun adífá fún alábàáhùn ìjàpá tó lóun ó kó ọgbọ́n ilẹ̀ lọ sórí igi ẹ̀yin ò rí ọgbọ́n tí alábàáhùn gbọ́n o ẹ̀yìn ní tọ̀gbìn nígbà tí alábàáhùn ìjàpá tó fi pé tó lóun òun ló fẹ́ gbọ́jú lórí ilẹ̀ ayé ó wá ń lọ káàkiri ó lọ ń gba gbogbo ọgbọ́n ó lọ ń gba gbogbo ìmọ̀ ó wà wà máyà ó wá lóun kó lọ sórí igi so sí nìyí níbi tó ti jábọ́ lélẹ̀. tó yẹ kí ìgbín ló tún wá ń sọ fún pé ìwọ ò mọ̀ kí ìwọ tó bá fẹ́ kó nǹkan ẹrù lọ sórí igi ẹ̀yìn ẹlẹ́ẹ̀kọ́ kó sí kò sí iwájú ẹlẹ́ẹ̀kọ́ kó sí. gbogbo ọgbọ́n tó gbà gan kò wá tó ti gbìn torí pé ibi tí nǹkan tí fáyẹn sọ fún wa pé níbi tí ọgbọ́n ẹnìkan tó dé ibẹ̀ ní tẹlòmíì ti bẹ̀rẹ̀ àti pé ọgbọ́n àti ìmọ̀ kò ń ṣe fẹ́nìkan lásán ó yẹ ká máa fi ọgbọ́n wẹ ọgbọ́n ni ká máa fi ọgbọ́n wẹ tó dà gbogbo wa la máa gbọ́n sí gbogbo wa la máa mọ̀ sí kò yẹ kẹ́nìkan kàn fẹ́ wà á máyà lásán bí mo dẹ̀ ṣe kíní yẹn rí kí mo wá sọ did you know Ifá teaches wisdom is meant to be shared teaches that wisdom is meant to be shared tó ti yẹ yín mo tún wá fi question and answer síbẹ̀ true wisdom is not for one person alone and where one person's wisdom ends another's begins tó ti yẹ yín bí mo ṣe structure àwọn kìíní yẹn nìyẹn àwọn ọmọ mi mọ ìtàn yẹn sìn. Of course àní ó dàbí ṣé àwọn Avengers movie mo á fi explain àwọn Ṣàngó Ọya fáwọn ní pé so ibi wọn tún wá ní àwọn story yẹn mo ní you know what there's more to it we still need to dig more all these stories that you think is Western world or whatever most of them are from the back in the back race that they just combated ọmọ mú ẹ pé láti bí 10 years ago ọmọ mi she's 18 now láti bí 10 years ago ló ń sọ mi pé Bible yẹn ò mọ̀ pé story yẹn ó ní bákan I swear to you kò dẹ́ pé mo sọ nǹkan fún pé that she was 10 years tó ń gbà tó sọ fún mi ní ìsìnkú tẹ̀ ń bọ́ra pé mo fẹ́ lọ church mọ̀ pé wọn lọ pé unless mo ṣe ló máa ń jẹ́ kó tẹ̀lé wọn lọ apart from she will not go she will rather be on her own on her computer doing her work or go she runs or go and run ìyẹn ó lè run Monday to Sunday. Wow.
Only she loved it. Athlete nìyẹn o. She went for a competition this Sunday tó ṣe kọjá fúnra ló dá lọ tó padà wálé. Wow, that's amazing. Àti kékeré lèmi tí wọ́n máa kúnlẹ̀ ni wọ́n máa dọ̀bálẹ̀ ni ẹ káàárọ̀ ẹ káàsán at least not like the people child in Nigeria but at least they know basics. Wọ́n lè ṣe oúnjẹ Nàìjíríà ọmọ oúnjẹ Nàìjíríà irú ọmọ mi ọkùnrin ẹ̀bà ló láìkì jù. Iyán làwọn ọmọ tèmi láìkì jù ẹ lè má. Ìkan láìkì iyán ìkan oní àwọn twins ìkan láìkì iyán èkejì ìyẹn láìkì kí ni ẹ tiẹ̀ láìkì náà fùfú tó gbọ́n ní bọ̀ oúnjẹ Nàìjíríà àwọn ọmọ sí wọn lè irú ìrọ̀lẹ́ ní sinmi àtúnlájẹ sóúnjẹ èmi àtúnlájẹ sí. No, it's good to teach them. But our don't see vernacular. You have to speak in English. Listen, please speak in Yoruba, please. Yoruba going to go sọ fún mi. Bẹ́ẹ̀ni o. Yoruba ni kò sọ fún mi. Yorùbá làwọn ọmọ mi máa fi ń kí mi nísìn good morning and good night Yorùbá làwọn máa fi ń kí mi nísìn. Ọmọ yóò tẹ̀sí mọ́ ni gbà mí ta wá wà ń ta afẹ́ni my name don't worry there's no space here and that's why I'm looking at people will be looking at me. Yeah, there's no space, don't worry. But me and you know what you're trying to do, so don't worry about it. Àbí o. No, it's ilé ìwọ̀n àwọn ìyá mi ni o kẹ́ bá fi lè mọ̀ nǹkan tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan pé kíní yìí kò ń ṣe love toy o eléyìí bí screwdriver ni àwọn màkà àwọn screwdriver tó máa ń wà tó máa ń ní different adapters yẹn tẹ́lẹ̀ fi different screws sí ó dẹ̀ wà electric ni kò sì yẹn ibẹ̀ ní kékeré ká ní kó mo fẹ́ tún nǹkan kan lábẹ́ bíbá yẹn sìn ẹ̀mọ̀ kékeré ní kó kàn long báyìí mo máa ní láti da orí kíní ìkodò nìyẹn. Yes. so eléyìí mo kàn lè bẹ́ẹ̀ ǹdẹ̀ báyìí kó wá sí báyìí kí wọ́n máa tún nǹkan báyìí. Wow, that's very handy. So ti yẹ ẹni pé bí lè ṣe ṣiṣẹ́ nìyẹn mo kàn sáré fi demonstrate fáwọn ìyá mi tó wà lórí ètò látàárọ̀ tí à ń sọ̀rọ̀ ẹ̀mọ̀ ké ètò tèmi is like we were talking about the masturbation. Yeah, I met Cosmology. Mo wá lọ fi eléyìí ṣe báyìí àwọn ìyá mi wá kílẹ̀ dìmú yẹn bàbá yìí. Ẹ̀rí pé mẹ́jọ irinṣẹ́ àwọn ẹ̀ẹ́dẹ̀parọ́ tó tọ́ dẹ̀ ní. So mo wá sọ fáwọn ìyá wa kéèké ẹ jẹ́ kí sáré charge kìíní ẹ pé màá wá fi wọ̀nyí màá demonstrate pé eléyìí ò ń ṣe love toy ẹni pé different screws nìyẹn lè plug. No, are very handy gan tó tẹ̀lé bẹ́ẹ̀ nìyẹn a lè go any corner any angle. Bẹ́ẹ̀ni TikTok shop náà mo ti rà á. Okay, I actually joined 3 weeks ago. I mean, that's one. Even Facebook gan bí i 12 years ago mo log on to Facebook class. I don't check any Facebook at all. I don't do social at all. Me too. I'm not a social media person on Twitter. Bá ti tí mo ti ń wá sórí àwọn TikTok lérò àwọn ètò báyìí ló jẹ́ kémi gan máa wá síbẹ̀. Last year because a weekend I only man ṣe barbecue for people. So I only TikTok mushi maybe 2 years ago. That was it. After that, meet Bola and so anything social man, it's not I can go and watch, but to participate or anything, I just look like okay because I even to start using anything internet because I know what's behind it, what I've seen, what I've known. I just reserve myself like you know but everything you want to do now but that's it on the net ni. Tòótọ́ ni o at least ó jẹ́ ká lè bára wa sọ̀rọ̀ bá ṣe wà ní different parts of the world yìí ó jẹ́ ká lè gbóhùn ara wa. Bẹ́ẹ̀ni like internet banking I didn't start using internet banking until 2016. Okay. Why people have been using it before because bank they started upgrading and before then I wasn't interested. I would rather do the normal traditional way. But obviously the world is changing. You need to high street. I don't mind. I don't mind at all. But now everything is making it easier. Bẹ́ẹ̀ni. You can't let you are careful náà. So that's why I try. Gbogbo wa la mọ̀ pé ète ló gbé sínú ẹ̀ náà. Ló ti lẹ́yìn. Òyìnbó òun ṣe nǹkan tó bá fi lè ṣe àwọn èèyàn ní ìwúlò. Of course now. Àwọn kan ní nǹkan tó ń lò fún ni o. Àwọn kan ó fi mẹ́yẹ bọ̀ lápò ni o. Okay, kí wàá sọ kankan. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú kí ni mo ń bá iṣẹ́ nísìnyí City of London mo ń bá iṣẹ́. Okay. The amount of things tí mo ti gbọ́ sétí tí mo ti rí níbẹ̀
èmi gan rò pé nǹkan kò ṣẹ̀ṣẹ̀ ràgò nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò ni nǹkan kì í torí ṣẹ̀ṣẹ̀ ràgò. nǹkan àwọn kan ní ẹja àtẹ ká má gbé sọ́kàn wa anything tóyìnbó bá gbé jáde wọ́n fẹ́ fi ṣèkà ni ọkọ̀ lè sáré present ẹ̀ bí rere ni tó ṣe yín ọkọ̀ lè kọ́kọ́ present ẹ̀ bẹ́ẹ̀ ní kí nǹkan tó mú ìwúlò wá kó bá fi lè fa àwọn èèyàn sínú ẹ̀. there is this pattern tèmi notice pé àwọn bìtìkò ní lọ́wọ́ tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ bóyá trade kan lọ́nbì kan kán má kàn gbọ́ sí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ àwọn kẹ̀kẹ́ náà wo à ń ṣe tán wọ́n máa débẹ̀ wọ́n á di ọ̀gá ńbẹ̀ tán bá di ọ̀gá ńbẹ̀ tán bá ṣe tó bá yá wá ní pé ẹ wá ń bí ẹ báyìí ká ṣe mọ́ ẹ ká stop ẹ̀ nígbà táwọn ti ṣe dáadáa nìyẹn tán ti ṣe nǹkan tán máa ṣe ńbẹ̀ ẹ lọ gbogbo nǹkan tán máa ṣe káàkiri that's what they do. Of course. They will come. ẹni pé àwọn náà ti wá bẹ̀rẹ̀ sí ń preach against technology nsìn. wọ́n mọ nǹkan tó ń ṣe náà. torí pé àwọn China sì gbà lọ́wọ́ wọn sì gbé lọ fàájú àwọn lọ lẹ́wà máa gbọ́ ń sìn àwọn kan wá bẹ̀rẹ̀ sí ń ṣe TED talk pé iPads are very dangerous social media for your children torí tẹ bá wọ àwọn tó ń dominate social media àti ẹ̀yà àwọn Chinese àtàwọn Americans. ní last year this policy chairman ló ń fò káàkiri gbogbo everywhere in the world to bring business to London because kò sí nǹkan kan mọ́ ní central London last year kò yẹ kí wọ́n sọ fún mi mo wà ń bẹ̀ ni mo mọ̀ ni I dey there tọ́lọ́mbà gbogbo company ever in history City of London ní branch ní anywhere in any country last year lọ́sẹ̀ ní branch ní Los Angeles last year lọ́sẹ̀ ní branch níbẹ̀ so that ẹni tó ẹ wá fẹ́ ṣe business wherever in London o lè kọ́ lọ síbẹ̀ discuss àwọn obìnrin ṣẹlẹ̀ rí bóyá ilẹ̀ fún ẹ àbí whatever tó bá mọ̀ pé káwọn kò máa bring owó wá sí UK that was last year tó ń ṣe àmúyẹ nǹkan míì tó ń la kò ń ṣe Nàìjíríà nìkan ló ń kó jẹ o káwọn yẹn má máa rò rárá kò ń ṣe Nàìjíríà nìkan ló ń kó jẹ o but what they do is that there's a check and balancing. In a day, I normally have like about maybe 3 or 4 meetings a day. And each meeting lasts 2 hours. Everybody, to jẹ́ officer, to jẹ́ elected or whatever, you come and say what you did. As long as the people are back to the account for everything lost, so okay. Pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ everything ó ń ṣẹlẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ ni o. a kàn láti make sure pé a fi òye ṣe so that gbogbo àwọn dangers nípa àwọn technology yẹn kò ní affect wa àtàwọn ọmọ wa. Exactly, but the problem is that the people that's on top or the controller or the leaders they're not thinking about that, they're only thinking about their immediate environment. Ṣé ní UK tàwa lẹ́nìí I can guarantee you that they can bring at least 750,000 Nigerians to JIT from low level to the highest level. Tó dẹ̀ ń ṣiṣẹ́ wọn níbi tó dẹ̀ ń gbà ṣùgbọ́n tó dẹ̀ respect wọn pé wow you're doing your job. You're just doing your job. After your job, there's nothing. Yeah, now. After your job, there's nothing. Iṣẹ́ tí mo ń ṣe before lockdown kò sí post ẹ̀ ń bẹ̀ but mo débẹ̀ ní post yẹn ṣe wà. It was my first permanent job. Mi ò ń ṣe permanent, I do contract before. Mo dẹ̀ lọ ṣe contract 3 months. Ọlá ti dúró ni. Okay, mo jẹ́ kí n máa wò ó lélẹ́rẹ́ fún mi. Wọ́n lè sọ ó yẹ láti fi díẹ̀ sí. Within a week, ọlọ́pàá náà tún rí mi pé àwọn fẹ́ mi. Bá àwọn méjì ṣe ń dìjà pé ilé ìfẹ́ mi. Mo kàn pé ẹ wá ń bi kí là ń gbé kí là ń jù gan-an. A ò dì mí ní igbó là ń sá lọ gan-an. Òkè tó bá dókè yẹn kí ló wá fẹ́ ṣẹlẹ̀. Owó yẹ́yẹ́ ń jókòó mi ní dùn mí yẹn. Mo tún wà lọ́dọ̀ ní sí 4 years. Adúpẹ́ o. Adúpẹ́ fún Olódùmarè. Ẹ máa lọ síwájú òkè lẹ́yẹ ń fò. Ẹ máa lọ síwájú, ẹ máa ní lọ síwájú ni, ẹ máa ní ìdàgbàsókè gbogbo àdáwọlé yín. Gbogbo wa nǹkan tí mo ti yẹ mọ̀ kí ìyá mi tí wàá sọ pé àwọn Indian náà
tẹ bá wo gbogbo àwọn ìlú iṣẹ́ yẹn àwọn ìlú iṣẹ́ yẹn àwọn olóhùn fẹ́ gbẹnu lé ṣe ní àwọn Nigerians àtàwọn Indian ló ń di àwọn ló ń gbé àwọn iṣẹ́ yẹn lọ iṣẹ́ òyìnbó lárugẹ náà. a ní city of London wọ́n ní 125 alderman wọ́n dàbí ṣe councillor or senator whatever you wanna call them. ẹ ní bìlì pé kò sí Naija kankan níbẹ̀ Ghana kan ló wà obìnrin ni. àwọn tó kù tó jẹ́ bíi 60 ńbẹ̀ India Pakistan òyìnbó tó wà ńbẹ̀ gan-an díẹ̀ dẹ̀ àwọn Europe so mo fi so àṣẹ pé gbogbo àwọn bíbí kò sí irọ́ ni o. a sì máa débẹ̀ a dẹ̀ máa jù bẹ́ẹ̀ lọ. nǹkan tí mo á fi ni pé nígbà tí mo ti wà pẹ̀lú àárín wọn nísìnyí àfi ìdè pé nǹkan táwọn dúdú máa rò ní pé jẹ́ máa yẹ kí n lọ síbẹ̀ o kíní kan bọ́ ẹ bá débẹ̀ kò sí nǹkan kan ń bẹ̀ kò sí nǹkan kan ń bẹ̀. mo máa ń sọ fáwọn èèyàn wọn believe me especially àwọn tájọ lọ school Naija mo ní pé òyìnbó pákéjì lọ níwọ̀n lọ́pọ̀lọpọ̀ tó wà o lọ́gbọ́n nǹkan tó ní ni pé wọ́n ní unity àwa wà individualistic. wọ́n dẹ̀ mọ́ ṣe ń plan nǹkan tó wọ́n plan. ọmọ ní àṣepọ̀ ọmọ ní àjọṣepọ̀. jẹ́ kí n parọ́ kan fún yín nìsín meeting tá a máa ṣe ní September àti plan ẹ̀ sílẹ̀ àti mẹ́tò ń ṣe meeting àti mọ̀ nǹkan tá a máa ṣe ń gbé everything go to our planned kó tó dìgbà yẹn tent bá máa ṣẹlẹ̀ àti máa mọ̀ nǹkan tó máa ṣe tá a bá fẹ́ ṣe meeting lọ́la nísìn bóyá nǹkan kan wá ṣẹlẹ̀ tí a lè rí meeting yẹn ṣe tí mi lè sí online anybody tó bá wà online ó ti mọ nǹkan tó máa ṣe right away tó bá ti bá mi lọ online. bẹ́ẹ̀ni. kò ṣe pé ó ṣe máa pẹ́ because you are not online now that's why you can't start the meeting it's impossible because I'm on stream meeting wa every live on live I'm on stream live everybody rí gbogbo nǹkan ṣẹlẹ̀. ètò wà lóòótọ́ bọ̀kọ́ tẹ́mi kọ́ notice mo dẹ̀ máa ń try láti jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn òyìnbó yìí torí èmi bá wọn lọ school mo bá wọn jókòó sínú school gan mo dẹ̀ bá wọn ṣiṣẹ́ individually pé kẹ mú ẹyọ kan lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ọ̀gbọ́n tó wà I promise you they are not intelligent like us but àwọn ní àbáṣepọ̀ wọ́n ní ètò àti organisation wọ́n dẹ̀ máa ń lọ fi jalè káàkiri everywhere so ti yẹ wọ́n máa ń ṣe àwọn television program láti máa present àwọn àṣẹni tó gbọ́n jù tó ti yẹ wọ́n market ara wọn dáadáa tó ti yẹ àwa torí ẹ̀sìn àjòjì tó ti gbé sí wa lórí à lè ní àjọṣepọ̀ bó ṣe yẹ ká ní tó ti yẹ ẹ mọ̀ pé even if one person is a genius but tẹ bá wá gbé àwọn èèyàn bíi mẹ́wàá bíi 20 tó jẹ́ pé ọkọ̀ ní average mind ọmọ lè lọ fà ju just one genius lọ. of course na. torí effort wọn máa supersede òun tó ẹnìkan tó di genius yẹn àwọn dúró lẹ́ẹ̀kọ̀ọ̀kan genius kan ń bíbà ó dá dúró ìkan dá dúró mẹ́ẹ̀ ìkan dá dúró mẹ́ẹ̀ kálá máa ń parapọ̀ ṣe ni àá máa lọ jù wọ́n lọ I promise you torí pé individually we are more brilliant than them based on my own experience. Yeah, you are very right. Mo ní ọ̀rẹ́ kan Naija ni Indian ẹni tó fẹ́ bàbá ìyàwó ẹ̀ ń sọ fún yín pé nígbà tó máa ra lé òun ò lówó lọ́wọ́ bàbá yẹn ní ilé 5 ẹ̀bà tó ní owó lọ́wọ́ nìyẹn ó ní pé àwọn àtọ̀wọ̀n ọ̀rẹ́ náà jọ dáwó ló wá sọ fún yín lẹ̀ pé àbọ̀n ṣe máa ń ṣe ni within 7 years tí bọ̀bọ̀ ìfẹ́ wọn bẹ̀ he's got couple of houses trained like that but wáyé pé Nàìjíríà ni kò tẹ̀ ní sọ fún rárá ni pé àní òun fẹ́ fúnra òun ni gbọ̀ngàn tó máa ń sọ ni pé téèyàn bá tó gbogbo ọ̀rọ̀ gbogbo ọlá tó fẹ́ make tó bá make ẹ̀ tán kí ló máa ṣẹlẹ̀ that's my question that I normally ask people because it's always about getting well getting rich and everything when you now get it finished what happen next. There's nobody can answer it like because at the end of the day wọ́n máa sọ pé death is inevitable you cannot tó bá dé at any time gbọ̀ngàn tó bá ṣe before then that's what people will talk about. nǹkan tó bá tà gọ́gọ́ nìyẹn kókó ibẹ̀ gọ́gọ́ nìyẹn. So while you are alive why can't you do the good thing and let people talk good about you. ẹ mọ̀ pé owó àti selfish interest làwọn èèyàn ń lè nà.
it's sad sometimes, and especially in Nigerian mindset. I'll go on Nigeria, not gbogbo wọn, but I would say majority, because the majority is like a pandemic. The mindset is so far away. Ẹ mọ̀ pé sometimes struggle man create toxic competition. So Very when the government and the system is created a situation where every man for himself, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé ẹ máa rí àwọn behaviour kan tó máa jọ mọ́ toxic competition bẹ́ẹ̀ ni pé kémi wá bẹ́ẹ̀ mi ṣe máa gbéyàn kan ṣubú kémi náà bá lè bọ́ sókè. Tó ti yẹ àwọn eré tí àwọn èèyàn ń sá ní Nàìjíríà nìyẹn, kí nìyẹn ò dẹ̀ dá, but condition ló máa ń create ẹ̀, báwo èèyàn ṣe máa ń sọ na condition dey bend crayfish. Tó ti yẹ àwọn kan sọ condition ló gbé kinní yẹn lẹ̀, kó ṣe pé ọjọ́ àwọn èèyàn náà àwa la máa need láti change ẹ̀ fúnra wa o, but condition ló create mindset everybody. Ó wá depend on mindset everybody. Bẹ́ẹ̀ni a máa need láti change ẹ̀ ni. Àwa tá a wà níta, àwa tá a ń bọ̀, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn mo ti ṣètò rí lórí ẹ̀ o, mo ti ṣètò rí lórí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn o. Mo ti ṣètò rí ẹ̀ kí n mú powerpoint yẹn jáde, níbo ló wà o. Fídíò yẹn kó ó wà lórí YouTube channel mi. Ok, màá tẹ lọ check tí mo pè ní èmi ọ̀tẹ̀ ìwọ ọ̀tẹ̀, tó ti yé yín, torí pé kíní yẹn àmọ́kẹ́ àwọn tó wà nulẹ̀, àwọn bàbá wa àwọn ìyá wa tó wà nulẹ̀, they don't see it as anything bad because it's the condition tí oppression ti create, tó ti yé yín, lack of provision, lack of government infrastructure ló create àwọn condition yẹn. Yeah, I was watching one program live recently, maybe a few days ago. I want to sọ pé àṣekàn legalize ìbọn ní Nàìjíríà. Láyé pé ní Nàìjíríà wo okú máa sun lọ. Tí Amẹ́ríkà tá ń wò tárí yẹn kékeré ni o. Tó máa lọ legalize Nàìjíríà, okú máa sun lọ because anybody tó máa ìbínú tó bá ó kàn lè bínú àbí kó ti para, a ó máa fàbọn yọ ni. Bẹ́ẹ̀ ló máa gbọ́ last. Prison tán ní pé ó ti wà over fully booked. Àwa wà extremely. Àwa kún ju yẹn lọ. Ok, mo ń wá program tí mo ṣe nípa ọ̀tẹ̀ yẹn. Èmi ọ̀tẹ̀ ìwọ ọ̀tẹ̀, ìgbà ọ̀tẹ̀ di méjì lódòdódó. Adéfá fún ọlọ́mọ alóríire máa ń lẹ́sẹ̀ re. Wọ́n ní kí ó kára kí mọ̀lẹ̀ kó jàre ẹbọlá ó ní ó ṣe. Orí rere ń ti rere, ẹsẹ̀ rere lẹ́sẹ̀ yẹlé. Orí rere ń ti rere, ìfàjẹ́ ń lórí ire kí n lẹ́sẹ̀ re. So mo ṣe ètò yẹn. Sorry sir, how long lẹ́tí bẹ̀rẹ̀ fanisi? Kò pẹ́ o, kò tí ì lè tó 6 months o, I don't think it's 6 months. Bẹ́ẹ̀ síbẹ̀ sí chance báyìí. Ẹ mọ̀ kí olúwo ti tèmi nípọn gan, mo ṣe bá olúwo mi ní kẹ gbé compliment ẹ fún, kò ń ṣe mi o. Nice. Àwọn tí mo ti pàdé náà sọ pé mo ṣe bẹ̀rẹ̀ 2 years ago, mo ní lóye tí so. Ẹ mọ̀ kí ifá mo ò ní parọ́ fún yín, ifá dùn kọ. It's very exciting, very exciting. Ifá dùn kọ ẹ tẹ bá láìkì, tẹ bá ní sùúrù ẹ tẹ dẹ láìkì èmi naturally. Èmi like anything tó bá ń jẹ bí discovery. Èmi ti ṣáko lọ. Ẹ mọ̀ pé Ifá tẹ bá mọ̀ iye research tèmi ti ṣe already tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé Ifá jẹ́ kí kinní yẹn di kó dẹrùn gan. Pé anything spirituality, anything about wisdom. Ifá jẹ́ kó dẹrùn torí pé any other ibi tèmi ti ṣáko lọ pé à ń wá ìmọ̀, à ń wá ọ̀nà àbáyọ yìí ó lọ fà gan. But nígbà tí mo wá dénú Ifá ni mo wọ̀ pé it's like arriving at home. So my appetite for learning more and more. That's the way I felt. Bí mo ṣe feel àlejò yẹn nìyẹn. That's the way I felt. Bẹ́ẹ̀ni. Like I was at home, I was like I've been waiting to be here. That's how I felt. No. Me experience me bí mo ṣe describe it was. Yeah. Oh my God, it was marvelous. It was. It's liberating. It was something out of this world. Mo dẹ̀ máa mọ program nípa ọ̀tẹ̀ yẹn, mo dẹ̀ ń wá, mo dẹ̀ ń wá. Anyway, mo ti ṣe program lórí ẹ̀rí lórí behaviour yẹn. Ẹ mọ̀ pé ìyẹn mo present as the secret. It's like àìkalẹ̀ o, àbúrò àbọ̀ ìbábà.
àbọ̀yẹ̀wò ṣíṣe. Mr. Mickey mo rí pé ẹsẹ̀ mi ṣe lẹ́ẹ̀kan mo wà lórí life ń bí ni. ó gba Mo tọ́ nígbà kẹ́yìn ẹ̀ka lẹ́sà. ẹ wọlé ṣe ẹ̀ka alẹ́sà ṣẹ́wà òkè. Bẹ́ẹ̀ ni sà, báwo lẹ́yìn ti sà àwọn fábílì kọ́ sà? Everybody wà pa àǹtí ń kọ́ sà. Àwọn àmì tí láǹtì gbogbo. Ẹ á lè sọ ẹ lè bẹ́ẹ̀ tilẹ̀ nìkan lẹ́gbẹ̀ẹ́ kan tó kàn tọ́jú lẹ́gbẹ̀ẹ́. Mo send message kan sí inú máa dùn bí a bá ti ṣe tán bí a kẹ́ bá mi wo. ok màá wò mo rí pé ẹsẹ̀ mi lẹ̀ tó ń tó mu àwọn life ṣe mo á ní kí n máa ṣe tán. Bẹ́ẹ̀ni tó sọ ọ́ ọ̀rẹ́ sà. ọ̀rẹ́ ṣe gan. Yes sir. ok mo tiẹ̀ mọ ibi tí yẹn máa wà nínú àwọn fóònù. ẹ má wọ ẹ lè share pẹ̀lú mi later tẹ́ bá rí ẹ lè share. yeah definitely fídíò tá a tẹ̀sẹ̀ ṣe lórí ẹ̀ ó wà lórí YouTube channel tẹ́ bá follow Yorùbá Ronu publishing lórí YouTube ẹ lè rí full video yẹn bẹ̀ á ṣe nípa ọ̀tẹ̀ torí kó ní nǹkan kan tèmi náà gbọ́ lọ́jọ́ yẹn ni mo gbọ́ àwọn nǹkan kan mo ní ká kíní yìí ó ta bá ń wù wá báyìí a lè ní ìlọsíwájú. of course. everybody bá ń wá bó ṣe máa dá fáwọn nìkan tí mò ń wá bó ṣe máa dá fún ọmọ làkejì wọn kò lè mú lọ síwájú wà ló jẹ́ kí n ṣe ètò yẹn ẹ mọ̀ pé ètò yẹn gan ló wá tún wá inspire mi pé kí n máa ṣe àwọn even more programs torí pé èmi rí yẹn as it's like a secret cancer. ṣe rí nǹkan tẹ́ sọ yìí. yeah. mo ti experience it now. I have a farm in Nigeria and I will tell you that from day one up to last year, oh my God, it's like mi mọ bí mo ṣe lè put there. Ẹmọ kan fẹ́ jẹ́ irun. It was bad. It was so bad. Last manager tí mo níbẹ̀ ó sá lọ last year ni. Wọ́n ṣì ń wá báyìí. Ó sá lọ last year ni. But still, I'm still doing it pé I can't just because I have passion for farming. Mo sọ pé cyber security ni mi, but for farming, agriculture, I loved it. Last year I was very disappointed. And I trusted you, everything. But one question to tell me, I still have another staff, man. But to tell me, it will look slower. While my learn my job, I will be doing my own thing. Kò sí wà. Okay, kí ni image mo fi leading image mo fi ṣe program mo láti wá PowerPoint yẹn. But this is the leading image. Ìwọ lọ tẹ̀. Ṣé ẹni kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ṣe. Sorry to cut you short. Ṣé picture tí mo ń wò yìí? Má sọ nǹkan kan fáwọn ọ̀rẹ́ mi. Bóyá a fẹ́ ṣe business, bóyá a fẹ́ ṣe nǹkan kan. Mo á ní pé tó bá ti ń rò pé ẹni tó fẹ́ bá fún business ó máa gbá ẹ. Dá mi pé ìwọ fúnra rẹ, you are not a good person. Gbẹ̀mí ṣe máa ń ròyìn ẹ pé mo fi báyìí ṣe kíní kan bọ̀tẹ́ ní bá lọ gbá màbí kíní kan. But tó bá ti lọ ń ro bẹ́ẹ̀ dá mi pé ìwọ gangan you have the kind of mind pé o lè ṣírù nǹkan bẹ́ẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀. So mi ò kì í rò rárá tọ̀. That's what I can get from this picture. Yeah, no trust eléyìí ti mú wọ́n ti mú nǹkan sẹ́yìn eléyìí náà ti mú nǹkan sẹ́yìn and they are smiling in each other's faces. So ti yẹ one practice toxic competition. And that's how Nigeria is. Yeah. That is how it is. So àwọn nǹkan tá a ṣe anyway tàbá program yẹn lọ fún àgàn fídíò yẹn wà lórí YouTube. I was kíní yẹn passion ni mo fi deliver kíní yẹn lọ́jọ́ yẹn o. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan I can imagine. Kíní yẹn shock me gan when I started finding out pé báwọn èèyàn ṣe máa ń ronú nìyẹn àti pé it wasn't seen as wọ́n rí as nǹkan tí kan ẹ̀dá torí pé the mentality on the ground ni pé everybody ló láti sáré títí wọn o. Ike tó bá lè dá fún wọn ra wọn lọ ń wá o. Ike tó bá lè dé nìkan ṣubú káwọn bá lè dìde. Ike tẹ́nìkan ò bá ṣubú tí wọn náà ò lè dà. Ṣé o pé in Nigeria right now? Mọ̀ kí wọ́n ṣe ń ronú nìyẹn. Yes, of course. In Nigeria right now, tẹ́ bá rí a family tó pé family yẹn they have one politician there tó wà ní post nísìn. That immediate family bóyá àbúrò àbí or whatever wọn ò ní sọ̀rọ̀ ní bad. Táwọn tètè bá ń sọ̀rọ̀ báàdì a máa rò pé ẹ máa sọ tí because ó ń look after àwọn tínú ilé wọn ní they don't care about what goes on after that and Nigeria is being in a sense that àwọn tó lówó they are on there on top àwọn tí ò lówó wà on top nobody know wọn ti ẹ̀ súnmọ́ra wọn rárá kò sí similarity or closeness at all so the poor people are just getting poorer
or else you do whatever you can to get yourself out of that zone. Once you are in zone here, you want to stay up there, and for you to stay up there, it's another challenge again. Yeah, ẹ mọ̀ kí n gbà tá a ṣe ètò yẹn lọ́wọ́ fídíò yẹn you find it very interesting tẹ́ bá lọ́wọ́ fídíò yẹn torí kí one of the revelations nínú ètò yẹn ni pé ẹ mọ̀ kí bí àwọn èèyàn ṣe máa ń sọ pé àwọn politicians wa wọn ò dá àwọn òṣèlú wa wọn ò dá kíníkan but tẹ́yìn gan bá wá lọ find out the mentality of the average citizen ẹ mọ̀ kí àwọn èèyàn wọn ò rí they don't see the correlation between ìwà táwọn ń wù àti bírú ìwà yẹn bírú attitude yẹn bírú mentality yẹn ṣe máa ń produce the worst kind of character ló máa produce as òṣèlú wa. Yes, of course. So it's like a cognitive dissonance so jẹ́ pé the same people tó ń sọ pé àwọn òṣèlú wa ò dáa àwọn náà lọ tún wá ń believe pé ike tí wọ́n gan bá gbé tẹnìkan ṣubú ìwọ gan ò lè dìde náà so ìwọ gan òun láti wá bó ṣe máa sáré tiẹ̀ tó ṣe máa gbẹ́ nìkan ṣubú ni mo wá ń sọ kí tí gbogbo wa máa ń practice irú philosophy yẹn then why are we complaining pé àwọn òṣèlú wa wọn ò dá ẹ mọ̀ pé irú philosophy yẹn ìyẹn mi pé ẹni tó bá lè ṣe ọ̀tẹ̀ jù ló máa borí nìyẹn. ló máa gbórí nìyẹn náà ẹ mọ̀ kí people but they don't see the connection. ṣé láì pé December náà ni tí delivery man or Uber man tó lọ deliver nǹkan ní ibì kan l'Abuja tí sẹ́nìkan kan ṣé ó gba létí àbí tó abuse or something like that. Everybody bẹ́ẹ̀ sì ń pariwo pé kíní kan human rights kíní kan after a couple of days tán fún bọ̀bọ̀ lówó ó change ohun ẹni àwọn tí wọ́n tún bu kíní kan pàtó sí pé kílẹ̀ ń bu àwọn kan pa kílẹ̀ tún bu fún ó ṣàti gbowó every 12k mo kọ pé every 12k nìyẹn ó dẹ̀ ti lọ bẹ́ẹ̀ nìyẹn. Nigeria no àwọn sọ pé money is all evil àbí bọ́n lè ń sọ náà it's not the money it's the mindset of people. It is. It's not the money it's the mindset. bẹ́ẹ̀ni bá mi. àǹkì ògbólé àmúṣàlè bàbá mi àbọ̀rọ̀ àbọ̀yè bàbá o. ẹ má bínú sorry. ṣé dáadáa ni o. dáadáa ni o gbọ́dọ̀ tó Dorchester of Birmingham. àníwá yín tí o àníwá yín tí o ẹkú àtàárọ̀. àtẹ̀yìn náà. no a níṣẹ́ ṣe a ní ìlọ́rọ̀ tí ṣe láti ṣe a ní ìlọ́rọ̀ tí ṣe láti ṣe. mo gbádùn gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. ẹ ṣeun bá mi. àti pé tí wọ́n bá tún wá wò ṣe àdàbí example environment wa ni àmà àdàbí example àwọn leaders wa ni. Exactly, but we don't see it that way though. àwọn èèyàn rí wọn rí pé àwọn gan the mini versions of their leaders but people don't see it that way. Okay ma give an example kan ṣé mo pé àwọn kan tó ní bra privilege tẹ́pẹ́tẹ́ bá lọ Nàìjíríà ọmọ àwọn amú wọn kúrò rẹ̀ line kíní kan. I went to Nigeria maybe 3 years ago. Father-in-law mi kú torí he was a Air Force ni. So then our family àbàtà dé Naija àwọn aṣáà ti gba passport wa fún ọkọ̀ máa ní kílé tó ń ṣe pé kàtètè kú lórí rẹ̀. I was not happy with it. Wọ́n ní kílé dé pé àfijẹ́ ká lọ ní tá a bá ń ṣe nǹkan báyìí ká lo tẹ́lifọ̀dọ̀ dúró tó. ọmọ bàbá mi ọmọ Kẹ́hìndé ẹ má bínú sá. Yes sir. MDotBravo. bàbá mi. mo fẹ́ lọ sùn. ok o àjíǹde ara máa jẹ yín bàbá yẹn. ọ̀sẹ̀ sá. Nice meeting you sir. ọ̀rọ̀ Yorùbá. mo ti follow yín ẹ ṣé gan. ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe Ifá wà pẹ̀lú yín o. àwọn ọmọ ìyá wà pẹ̀lú yín. àṣẹ bàbá mi Amújàlè ṣé dáadáa ni bàbá o. dáadáa ni. ẹ ṣeun ṣé bàbá wa dá sétò ni ẹgbọ́n sókè. nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nígbà tí àwọn aráàlú tán rí báwọn òṣèlú wa bó ṣe ń ṣe oníkálukú wọn dúró wọn ní pé ìwà pálapàla ni ìwà yìí o lóníkálukú ń sọ tiẹ̀ pé eléyìí kì í ṣe wà tó jẹ́ kí ọmọlúàbí máa wù kankan bẹ́ẹ̀ kì í ṣe ìwà ọmọlúàbí. ìgbà tó wá yá kà á sàrò pé bí 95% ló ń sọ bẹ́ẹ̀ ìgbà tó wá yá ó wá dínkù sí 70%, ìgbà tó yá ó wá jẹ́ 50%, bá ṣe wà yín sìn wà lábí 40%. So
40% àwọn èèyàn ló máa sọ pé ìwà pálapàla ló ń ṣe 60% á máa sọ pé ìgbà táwọn bá ń ṣe bẹ́ẹ̀ ṣé àwọn lórí méjì ni game náà so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nǹkan tó fà á tí gbogbo ẹ̀ fi wá rí pé everybody kàn ṣe bí bọ́lọ̀ ń ṣe rán kò yẹ sí so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ilẹ̀ ìgbà tó bẹ̀rẹ̀ láti ilẹ̀ because mostly our tàwa ní Africa kò yẹ sí a ní ìwà tó dáa kò yẹ sí ó wà engineered sínú wa ni kò yẹ sí bẹ́ẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ mo sọ ìgbà tó wá tí gbogbo ẹ̀ bá tó ti rí bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀ everybody kọ́wọ́ lẹ́rọ pé ok kìíní ò dáa a máa ta a máa ṣe bẹ́ẹ̀ tí ìgbà tó wáyà tẹ́tẹ́lẹ̀ tọ́ba àdá kásàkùn bí 10-20 years ago tọ́ba gbé àwọn aráàlú anybody ní aráàlú tọ́ba gbé wọn jáde pé kán wá ṣe ìjọba wọ́n máa ṣe but time gbogbo time àwọn ológun yẹn wọ́n máa ṣe ìjọba yẹn dáadáa because everybody wọ́n wà ó ti yé wọn pé bí wọ́n ṣe ń governors pé ó kọ èèyàn láti ṣe òdodo èèyàn láti ṣe òdodo èèyàn láti wà honest. ṣùgbọ́n ìgbà tó wá rí pé gbogbo àwọn tó ń ṣe tọ̀wọ̀ náà ṣe àwọn náà wọ́n rí ẹ̀bùn tó dáa everybody wá wọ pé so bó ṣe rí ni bó táìmì Babangida yẹn everybody wọ pé so bó ṣe rí nìyẹn so kẹ́yìn náà máa ṣe káwọn náà máa ṣe so kí ni nǹkan tó but àwa àrí bẹ́ẹ̀ yẹn títí dọ̀la mi máa sọ pé àwọn leaders àwọn ọ̀dà wọn ṣe but àwa ń kọ́. nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn mọ̀ pé it's like collective energy wa ló máa ni à ń lò yẹn ló máa determine outcome wa now. Collective philosophy people or nation cannot rise above its overarching philosophy. Ló ti yé yín. We cannot rise above it torí pé we are subjected to baba ìwà wa ló máa determine outcome tá a máa ní now. But at the same time ẹ má bínú but kò sígbà tí mi ò ní bring it back sí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn náà ni kò yẹ sìn nǹkan tó fà á nìyẹn because ẹ̀sìn yẹn ó ti gbé narrative tó wà counterproductive tó wà counterintuitive ó ti gbé wá kò yẹ sìn so nǹkan tó fà á sẹ́ pé táwọn èèyàn tó fi ń wà bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ yẹn tẹ̀tẹ̀lẹ̀ thinking wa ò rí bẹ́ẹ̀ yẹn tẹ̀tẹ̀lẹ̀ thinking wa ó wà straight ó wà straight ó wà honest ó wà African kò yẹ sìn. ṣé wọn pé ní Nàìjíríà the first tẹ bá ń báyọ̀ kan sọ̀rọ̀ bóyá wá dọ̀rọ̀ kinní kan the first máa kọ́ sọ ni ọ̀rọ̀ ẹ̀sìn ló máa kọ́kọ́ wọlé tó bá ti jẹ́ different ẹ̀sìn ni then flinch ti wà nìyẹn after that ó wá di tribe pé ok tribe wo ni tó bá ti jẹ́ kó n ṣe tribe wọn mo gbé ní Ṣàgámù nígbà tí mo wà Nàìjíríà mi ò believe ẹ̀ kò ṣe pé wọ́n sọ fún mi mo experience ẹ̀ ni Mákún àti Òfin wọ́n ń jà nígbà tó bá wọn kú ní 1987 in the same town but it's like saying south and west wọ́n ń bára wọn jà in the same town more or less ká sọ other town ńkọ́ àti bí mo gbọ́ story tí Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ náà rí pé àbá náà ṣe ń jà náà nìyẹn so ìṣẹ̀lẹ̀ ẹ̀sìn yẹn wọ́n yẹ sọ lẹ́ẹ̀kan wọ́n ti fi òní foundation wa mindset wa ká tó ṣe anything nǹkan náà wá kọ́ sọ nìyẹn Ọlọ́run gbọ́ kinní kan Ọlọ́run kinní kan Bible kinní kan. kò yẹ kó rí bẹ́ẹ̀. wàláì. pásítọ̀ kan mo ti gba orúkọ ẹ̀ díẹ̀ àná ni mo rí ó ní pé gbogbo pé olóṣèlú kan wọ́n fi Bible búra fún tán fi sọ ẹni sọ́ọ̀bù wọ́n fi Quran sáà fún pé kò ṣiṣẹ́ pé kán lọ gbé ọ̀bàlá tàbí kán lọ gbé òrìṣà kan wá kán lọ ṣe kinní kan wá pé. ẹ rí i pé wọ́n máa sá lọ yàtọ̀ no ẹni tó bá dẹ̀ ṣe ìwà ẹ̀ máa yàtọ̀ kò yẹn sìn. bẹ́ẹ̀ni. So that mindset we have a long way to go because báyìí sọ àwọn àgbàlagbà their mindset is totally in a different way anybody maybe from 50 years old gan àwọn ọmọ 7 years gan mindset gan ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pé ok báyìí ló lè ṣe ibi tẹ́ ti ń rí ìyá tó ti ń ra fóònù fún ọmọ 10 years old tó lọ mú báwọn boys lórí street kan bá máa kọ níyàwó. wọ́n lè má dùn.
ìgbẹ́lẹ̀ tó pé. ó ní fídíò kan náà tó ń circulate ní last week ni mo rí fídíò yẹn tẹ́nìkan boy kan ni ọ̀dà kí yahoo lòun náà ń ṣe torí ó ń bá grandma ẹ̀ sọ pé kíníkan tí ẹ̀yin náà bá rí mága pé kíníkan. Oh yes, mo wo fídíò yẹn tí màmá yẹn sọ pé èèwọ̀n àwọn àgbà púpọ̀ àbí nǹkan. òun àgbà bí $100,000. Something like that. Wọ́n ní àwọn máa ti pọ̀ jù. Wọ́n ní bọ̀ ó lóun á fi ra mọ́tò wọn á fi ṣe ibi nìkan. Wọ́n ní àgbẹ̀ tó máa gbogbo yẹn fún kọ́ ní òkè ń gbà yẹn. ìyá yẹn jẹ́ look like somebody that's at least 70s 80s. No, but ó dà pé ìyá yẹn ní dementia though. But okay ẹja gbàgbé dementia o but kí ni ìyá ń sọ lẹ́nu o ṣé ìyàtọ̀ ní dementia ló ti scope yahoo. Kò tẹ̀ sí kò yẹ kí gbogbo yahoo yẹn ká lọ kọ́ṣẹ́ kò yẹn sìn ká lọ kọ́ṣẹ́ òun ló ṣe rí ìyẹn nǹkan tí yẹn wà fún ọ̀tọ̀ bíi financial independence kò yẹn sìn yàtọ̀ ìyẹn yàtọ̀ oríṣiríṣi nǹkan la need kì í ṣe nǹkan yẹn kan la need kò yẹn sìn ṣe rí ìyẹn bí financial independence yẹn wà bet ọ̀tọ̀ ní nǹkan tí àwọn bíi àwọn tí àwọn mining ẹ wò ó sìn àìmọye ìlú ló máa ń wá sí àyíká wa tó máa wá kó gbogbo òkúta tó wà nínú ilẹ̀ tó máa lọ tà ní owó iyebíye kò yẹ sìn ṣe rí kò sí nǹkan kan tí ó wà nínú ilẹ̀ lágbègbè wa àwọn ilé ká mọ̀ nípa ẹ̀ ju anybody lọ. bẹ́ẹ̀ni kò sẹ́ni tó yẹ kó gbóná tó wa. nígbà tí ẹ̀sìn àjòjì ní pé ká máa tẹ̀lé heaven. bẹ́ẹ̀ni. tí ẹ̀ṣọ́ dẹ̀ wà lábẹ́ wúrà àti àwọn ẹ̀ṣọ́ tó dẹ̀ wà lábẹ́ ilẹ̀ abẹ́ bàtà wa abẹ́ ẹsẹ̀ tá à ń fi ń tẹ̀lẹ̀ yẹn ilẹ̀ tá à ń tẹ̀ yẹn ni ọ̀rá wà ń bẹ gbogbo ẹ̀ wà ń bẹ bọ̀ ọ̀nà ọ̀run là ń wò. ìtọ́jú ìmọ̀ sọ fún ọ ní ẹ̀yìn náà bọ̀ sẹ́fù ṣé ìwọ ti lọ sẹ́fù o ti padà dé tó mọ bó ṣe rí. ó yà mí lẹ́nu. ṣé wọ́n ti dé bẹ́ẹ̀rì tó ń sọ fún mi nípa ẹ̀bùn ó ti dé bẹ́ẹ̀rì. mo máa ń pè ní hypnotism torí pé hypnotism tó lò fún wa yẹn ó nípọn gan-an. ó serious gan. jazz ni kíní ẹ gbogbo hypnotism ni jazz ni gbogbo àwọn ẹsẹ̀ àjòjì yẹn bí mo bẹ ti rí fídíò kan náà tí kò lè jojú lásán ó ṣe máa jojú lásán bí last week or 2 weeks ago. téèyàn máa fi àṣà àti ìṣe ẹ̀ sílẹ̀ tó máa kọjú sí àṣà àti ìṣe tẹlómi àbí tó máa kọjú sí nǹkan tó wà nínú tẹlómi kan núwèé. bí 2 weeks ago Charles ó ṣe sacrifice tó ń sun àwọn ewúrẹ́ àbí nǹkan kan. mo rí tó ń ṣe spiritual cleansing. ní mọ́mísì mi ti sọ fún mi rí nígbà tó wà ń bí kan tó pa lọ nàìjíríà ní 1977 pé gbà yẹn wọ́n fẹ́ destiny concord wọ́n fẹ́ ó dẹ̀ pé new series àbí nǹkan kan wọ́n fẹ́ launch or whatever wọ́n ní lẹ́yìn school àwọn ni wọ́n já ẹyẹlé pé kí wọ́n gé o wọ́n fi ọwọ́ já ẹyẹlé báyìí kí ẹ̀jẹ̀ lè dà sí orí concord kó tó lè fò. ṣẹ́rí another thing ni pé the basic understanding tèmi mọ̀ tó jẹ́ pé universal understanding ni pé nísìnyí tó wá pé ilé ayé ta wáyé irọ́ ni gbogbo ẹ̀ kò yẹn sìn pé bóyá akọ̀wà ní matrix kò yẹn sìn it's better kéèyàn gba irọ́ àwọn parents ẹ̀ gbọ́ ju irọ́ tẹlòmíì lọ. Yep, you are very right. You are very very right. That's a very good way to look at it. You are very very right. Yeah, but ẹja tó wà wò tó ní ètò kan tí mo ṣe níjẹta tí mo wá sọ pé ẹ lè imagine o tó jẹ́ pé ní kí Ifá sọ pé ọmọ aládé ni wá o ọmọ aládé ni wá ká wá fi Ifá tó pọ̀ wá lé tó pè wá ní ọmọ aládé ọmọ orúnmọlẹ̀ ká filẹ̀ ká wá lọ máa bọ́ sínú àwọn ẹ̀sìn tí wọ́n pè wá ní ẹ̀rú àti àgùntàn. ẹ̀rú àgùntàn abẹ́rẹ́ rí. And we are proud to be. So we are proud of Muslims. Somebody Abdulkadir inú wọn máa ń dùn. They see it as almost like a honor, like an honourable name. But ignorantly because àwọn ọmọ pé àwọn ọmọ yẹn kò sẹ́ni tó kọ́ kò sẹ́ it's like wọ́n fẹ́ mọ̀ because the first thing ni pé tó bá ti lè ní philosophy pé kíní yìí pé kíní nǹkan tí ò dáa ni kò yẹn sìn kò sí nǹkan tí o bá dá bẹ́ẹ̀ tẹ́ bá sọ fún wọn tẹ kíní ọmọ ní blindfolded kò yín sìn so kíní ẹ ó ti wà
kíní engineering social engineering náà máa pe kíní No, social it's too engineering much. kò yín sìn and then the funny thing ni pé àwa la ṣe most kíní yìí àwa la ṣe most kíní first of all àwọn àjòjì ló ń ṣe ìgbà táwọn àjòjì wa lọ àwa kó sínú the same irọ́ position tó wà. àwọn bàbá wa àtàwọn ìyá ńlá wa ni wọ́n ti sáré lọ́n ti kó sí lórí ẹ̀mọ̀ kí àwa tó wá bí sínú ẹ̀ ẹ̀mọ̀ kí nǹkan tó máa bíyàn sí láti kékeré láti kókó tẹ̀dẹ̀ dàgbà sínú ẹ̀ kò rí láti rí àìdá bẹ́ẹ̀. ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lámẹ́nà ṣebí àdẹ̀tí ń kọ́pì wọn ṣebí amẹ́nà ló kọ́ wa gbogbo ẹ̀ kò yẹn sìn tama ṣẹ́rí wọ́n ti ní pé ṣẹ́rí èmi ò ní problem kò yẹn sìn go and get your bag kò yẹn sìn mo ní problem pé but ibi tí èmi ti ní problem pé tí o bá ti lọ ń yànà mọ́ àṣà àṣìṣe wa tó ń bẹnu àtẹ́ lù ibẹ̀ yẹn ní problem wà kò yẹn sìn tó bá máa ṣe hustle ẹ̀ ṣe nǹkan tó bá wọ̀ bẹ́ẹ̀ tó bá lọ. ní February year yìí wọ́n invite me fún one of my family friend 50th birthday ní Dubai so akúrò gbogbo àpò ọ̀bẹ bíi almost 20 of us láti London a lọ síbẹ̀ so wọ́n á lọ fún dinner lọ sí excursion oríṣiríṣi àwọn aníjọ kan wọ́n fẹ́ lọ sí mosque kan gbàgbé kan mosque náà nìsín ní Dubai gan ní abẹ́àpá Abu Dhabi ló wà so mosque very big mosque like this so gbàtà débẹ̀ ṣá wọ́n ní pé àwọn obìnrin wọn láti borí wọn láti bo gbogbo apá wọn kíní kan torí mi dẹ̀ ní tàtú lọ́wọ́ ọwọ́ méjì wọ́n ní àpé mo láti bọ́wọ́ mi mo ní kí ló dé wọ́n ní pé mo tọwọ́ mi èmi ò ń pretend ara mi so nǹkan tẹ́ ń sọ fún mi ni pé I should degrade myself because I want to enter your place of worship or your holy mo ní abẹ́ mi ò lọ máa sọ gbọ̀ngbọ̀n ajẹ́ lọ gbogbo àtàjọ lọ Christian ni wọn tó SU tó wọn gbé sórí gan ni o mo sọ fún gbogbo ọ̀nà mo ní gbogbo yín hypocrite ni wọn kàn wọn sàn kankan bàtàn wọn á lọ ìkànnì àwọn pásítọ̀ wọn á gbé lọ ìyàwó mi pé kí ló tí mi ò tẹ̀lé wọn wá wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ó ní nǹkan tí mo dẹ̀ sọ pé tòótọ́ dẹ̀ ni o pé because nígbà tí máa change nítorí religion yẹn or whatever which everybody need respect rẹ̀ wọn tó bá dé Rome wàá ṣe bí Rome bọ́ èmi o mi ò ní change who I am nítorí pé mo fẹ́ please yín ìgbà tó padà dé wọ́n wá sọ pé àwọn rebuke àwọn síbẹ̀ pé kí yẹn pọ̀ gan kí náà ṣe kíní kan bọ̀ ní ta ló rán iṣẹ́ kò sẹ́ni tó rán iṣẹ́ ẹ̀ ń lè fẹ́ wo ọlá tọ́lọ́run ṣe fún wọn tẹ́ á dáwó fún wọn èmi owó ti tèmi o kàkà bẹ́ẹ̀ máa lọ fi bọ̀rìṣà. àbí o. àwọn ọmọ mi ò ń para mi ò lákìntẹ̀ tó gbódù bí mo tẹ̀ ṣe láti for the past 7 years gan ẹni tó bá rí mi wàá rò pé mo ti tẹ̀ fa gan ni because I was into it kò ṣe pé èèyàn kan sọ fún mi it was just coming to me naturally bàbá olówó mi tó jẹ́ fún bàbá fún olówó ìgbà tó rí mi ó ti kọ́kọ́ fẹ́ máa kí mi bí onífá wọ́n yà sọ pé àpé mi ni mo mú wá wọ́n ní pé bóun ṣe wò mí àgbáwo lélẹ́yìí kíní kan ìgbà tí wọ́n dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ báyìí ló sọ pé ó ń sọ bẹ́ẹ̀ náà ó ṣẹ̀ délé ni ní alẹ́ mi èmi gan filẹ̀ èmi kò yẹ kẹ́ èmi gan filẹ̀. ẹ kú oríire bàbá. No the joy was just too much nǹkan tó fọ́nì jù bẹ́ẹ̀ ni pé ijọ́ kejì ìyàwó mi pè mí pè mí ó fẹ́ ṣe fídíò mo ní àkílódé ó ní ṣé ti di babaláwo ni mi ò sọ fún wọn nǹkan tó kọ́ bèèrè ni pé owó ọmọkẹ́ wo gbódù. àtọ̀ ó ní pé ṣé mo ti gẹrun mi ni torí mo ní drug nígbà yẹn pé ṣé mo ti gẹrun mi ni mo ní kílódé àwọn nígbà tí mo fẹ́ yẹ pé ìgbà tí mo ṣe pàdé London ló ṣe rí ó gba kí ló ṣẹlẹ̀ kò sí nǹkan mo fẹ́ gé náà ni àdéhà mo dẹ̀ mú tèmi. ok gẹrun yín gbà tẹwọ gbódù. mo gẹ̀ náà mo sọ pé mo bẹ̀ mo tó wá gẹ̀ because mo ti ṣe drug mi for almost 7 years so iye ìgan ló pé 7 years gangan. ok. so ìgbà tí mo after náà ṣe wá gẹ̀ so wà ó pé kí ló tí mo gẹrun mi kí nìkan mo ní mo kàn fẹ́ gé náà ni. The joy tí mo feel mi lè explain ẹ̀. Pàdí mi kan gan òun náà ṣe lọ ní last week ní ìṣòro náà ṣe bọ́ta ń gbójú ní ṣe Sunday or so. Aláwọn èèyàn willingly kò ń ṣe ìran force èèyàn sẹ́ ẹ̀ willingly. Àwọn padà wálé. Ọlọ́run gbogbo àwọn tí mo mọ̀ tó jẹ́ tajọ grow up gbogbo wọn náà ti lọ ṣe nísìn kò sẹ́pẹ́ nìkan ẹ lọ ṣe òun náà
oníkàlùkù ló fẹ́ dìkó ìtọ́jú ṣe fún ara ẹ̀. àwọn rúmọlẹ̀ ló ń dìde àwọn rúmọlẹ̀ ló ń dìde o. àgbà tó lúwo ń sọ pé ìgbà tó ń wọ padà wálé kò ń ṣe pé kí ni àwọn tó ti lọ tó ń wà nínú ẹ̀gàn pé ìsìn àwọn rúmọlẹ̀ ń dìde by force ni pé ọmọ ó ti tó àsìkò ó ti tó àsìkò pé ọmọ you got to wake up now. bẹ́ẹ̀ni o. yes sir. bẹ́ẹ̀ni Èdùmàrè á fún wa ṣe àwọn rúmọlẹ̀ á fún wa ṣe o ìfà fún wa ṣe fún ẹ̀yin tá aláti máa bẹ̀rẹ̀ sí ń wrap up o ẹ̀dẹ̀mọ̀ kí mo ti sọ òkè ètò tèní a sọ nípa the masturbation in Yoruba cosmology kí ni àwọn ewu tó wà ń bẹ̀ is it all bad ẹ̀mọ̀ kí a ti kọ́ra wá pé it's not all bad o torí kí gbogbo wa la mọ̀ kí masturbation a máa ń ní it's like a way of releasing pent up energy náà ṣó ti yé yín but ewu wà ń bẹ̀ tá bá máa ṣe aláti ṣe responsibly ewu wà ń bẹ̀ o ṣó ti yé yín ewu wà ń bẹ̀ torí pé ó máa open àyè lẹ̀ fáwọn ajogun káwọn ajogun wọlé ṣó ti yé yín so nǹkan tá a ṣe lénìí nìyẹn mo máa mú fídíò yìí mo máa gé díẹ̀ máa fi sórí TikTok mo dẹ̀ tún máa wá mú àwọn èèyàn tó dẹ̀ sọ pé àwọn fẹ́ kinní náà máa ṣe ó ní àwọn ibì kan bíi méjì tó yẹ kí n ṣe àtúnṣe sí àwọn spelling errors kan tá a rí lẹ́ẹ̀kan so máa lọ gbìyànjú máa lọ correct wọn then àwọn tó dẹ̀ fẹ́ kinní máa lè distribute ẹ̀ àwọn kan dẹ̀ kíkà gbé sínú ebook náà I'm not sure about that so but at least ẹ jẹ́ ká fi ètò yẹn ká fi fídíò yẹn síta náà mo dẹ̀ sọ pé màá tún wá add àwọn ìwúre sí ẹ̀mọ̀kẹ́ lára àwọn question táwọn bàbá wa bí wálẹ̀ kan ni pé àwọn tó dẹ̀ ti wá ní addiction fún masturbation kí ni wọ́n lè ṣe tó lè fi bọ́ nínú ẹ̀ a fi àwọn recommendation síbẹ̀ tó ti yẹ yín but mo wá sọ pé màá tún wá gbìyànjú màá wá fi àwọn ìwúre tó wà targeted at this particular spiritual bondage màá wá fi sínú ẹ̀ náà kí n tó lè distribute bóyá tó bá wá ti ń di bẹ́ẹ̀ yẹn àkànṣe gbogbo nǹkan lá máa lè ta fúnra wa àwọn míì akànṣe fún bíi àkíyèsí bíi ìṣítí. Every little knowledge help once they are going in and you start adding it up before you know it becomes a full package. Exactly so àá ṣe bẹ́ẹ̀ yẹn so tó bá dẹ̀ ti dọ̀la ẹ mọ̀ kí mo sọ pé ètò yìí ọ̀nà méjì ló pín sí títè ní akànṣe in generic masturbation what are the dangers for men tá bá ń ṣe masturbation àti wàá sọ okay what are the dangers for women tó bá ń ṣe masturbation tó ti yẹ yín but man and woman a lè ṣe collective náà but tó bá wá ti dọ̀la ni àwa wo the implication for marriages tó ti yẹ yín ìyẹn la máa wò lọ́la mo ti ṣe kíní mo kàn ní láti tidy it up díẹ̀ mo ní láti tidy PowerPoint up díẹ̀ so that at least a lè wà presentable bí ti ìtawò lẹ́nu tó ti yẹ. Yes, nice one, sir. So tó bá ti di aago 6 lọ́la la máa bẹ̀rẹ̀ àti sí marriage yẹn àádẹ́wàá wò ẹ̀mọ̀ káwọn ìyá wa àwọn bàbá wa all contribute gan-an dẹ̀ tí wàá fún wa ní ìmọ̀ gan nínú nǹkan tí à ń sọ yìí. mo miss lè nínú yẹn. àwọn sì bá àwọn yèyé wa tó ń wọlé yèyé ọ̀ṣun tó wọlé tó fún wa ní àwọn ìmọ̀ gan nínú ọ̀rọ̀ ètò yẹn ìyá mi Queen Shirley tó ń wọlé tó fún wa ní ìmọ̀ gan nínú ètò yẹn bàbá mi ọmọọba Ọlájùwọ̀n Àríbídésí náà bàbá mi Dr. Fred tó ti yẹ ó fúlẹ̀ àwọn àgbà wa tún máa wọlé lọ́la torí pé àwọn oníkíní ìyéjọ àwa lọ ṣó ti yẹ àbọ̀ tábà tí wàá gbé wa mo ṣọ́pọ̀ àwọn ìyá wa àwọn bàbá wa tún máa wọlé wá tún fún wa ní ẹ̀kọ́ tó ti yẹ èmi kàn máa ń set stage ni àwọn àgbà wa gangan ní ìmọ̀ wà lọ́wọ́ wọn so Èdùmàrè á jẹ́ kó pẹ́ fún wa Èdùmàrè á dá wọn sí á dáàbò bò wọn sódà àwọn nǹkan ẹ̀kọ́ tó sì wà nínú wọn sì pọ̀ gan àwa la máa jẹ́ trigger tá máa fi wá gbé síta tá a dẹ̀ wá publish ẹ̀ tó máa wá ṣe àwọn èèyàn ní ìwúlò tó máa ṣe àwọn èèyàn ní àǹfààní. àmújalè Africa people did a lot. They did a lot. bẹ́ẹ̀ni especially ní central London tá à ń sọ pàgbàwé they did a lot. and nǹkan táwọn ìbò fi dá ni pé they normally keep record of everything. àwa náà ṣe bẹ́ẹ̀ wọ́n jó ni ṣe mọ̀ wípé àwọn tí wọ́n gbógun ti orílẹ̀-èdè adúláwọ̀ wọn kì í ṣe ẹ̀kan kì í ṣe méjì gbogbo wọn kẹrẹ náà jó òwe náà jó ilé ẹ̀kọ́ german technology hub tó ṣe gbogbo
kàn máa ń pe kíní ẹ̀ ní kíní mo máa rántí term yẹn but ó ní term kan tó máa ń pè tí wọ́n bá ti lọ jagun bí kan tó bá ba ibẹ̀ yẹn jẹ́ gan òun náà ní bet ó ní particular term kan tó máa ń pè bí kì í ṣe surge bet bí term yẹn nǹkan tó ṣẹlẹ̀ gan ni ẹ̀ purge okay. purge PURGE. Nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo ìgbà tí oko ẹrú wá sí orílẹ̀-èdè adúláwọ̀ purge ṣẹlẹ̀ gbogbo ìgbà yẹn so nǹkan tó fà táwọn tẹ bá rántí pé ní láìpẹ́ yìí àwọn Ethiopia wọ́n rí àwọn ìwé kan tó wà nílẹ̀ ìwé kirió náà ni but mo kàn àwọn tọ́jú ẹ̀ kò yín sí so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn àfi téèyàn bá tọ́jú ẹ̀ pa wọ́n anything nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹlẹ́sìn ìmàle ìgbà táwọn yẹn dé wọ́n náà ò fẹ́ rí ìwé kankan tó bá kí n ṣe ìwé tàwọn kò yín sí anybody kò gbọ́dọ̀ ka ìwé kankan tó bá kí n ṣe ìwé tọ̀dọ̀ àwọn. tọ́tù hunt àwọn babaláwo. the same thing làwọn kiri ó ṣe wọn ò gbọ́dọ̀ rí ìwé kankan tó bá kí n ṣe ìwé táwọn gbé lẹ́yìn lọ́wọ́ anybody gbọ́dọ̀ ka ìwé kankan láì ṣe pé èdè táwọn kan yín àti ìwé táwọn máa gbé lẹ́yìn lọ́wọ́ so kíni ẹ dẹ̀ lọ fún ẹgbẹ̀rún ọdún bíi mélòó kò yín sìn so mo ní lọ ní initially àwa di normal thing tẹ́ pẹ́ bọ́dí bíi pé bó ṣe wà nìyẹn. so tẹ́ bá ń gbọ́ àjàláta náà ni tẹ́ bá sọ fún mi pé àní history àbá àníwèé àjàláta náà ni ṣe bẹ́ẹ̀ náà ni. bẹ́ẹ̀ni ẹ pààrọ̀ ó ní fídíò kan náà tó ń ṣe pé ṣáwọn bronze kan bí 18 bronze tó ń fẹ́ dá padà fún Benin recently. bẹ́ẹ̀ni mi ò fẹ́ wo fídíò náà. ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí nígbà yẹn ọ̀tọ̀ ni èyí tí wọ́n kó láàrin ogun ọ̀tọ̀ ni èyí tí wọ́n kó pẹ̀lú ọgbọ́n àyíníkè wípé kọ́ pèèyàn wá kọ́ wá ṣe patí kọ́ pa anybody kọ́ dẹ̀ kó gbogbo nǹkan tó ẹ̀ṣọ́ wọn lọ. But ẹ ká béèrè question kan what exactly did àwa dúdú tó ń ṣe ní fọ. because ìmọ̀ ta ní ni ìmọ̀ yẹn náà fẹ́ kò yín sìn ok nísìnyí ìgbà tó dé kò yín sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ anybody ò mọ anything kò yín sìn anybody ò mọ gbogbo ìmọ̀ tó wà ọ̀dọ̀ wa ló wà kò yín sìn and then àwa ò mọ̀ pé ìmọ̀ ni àkọ́ àṣà àti ìṣe wa ni kò yín sìn but àwọn kà kún sí kankan but a mọ̀ pé ìmọ̀ gidi tẹ́nibọ̀dì ń wá kákàkiri gbogbo àgbáyé òun la gbé dání ìmọ̀ láti roko ìmọ̀ láti fish kò yín sìn ìmọ̀ láti mine ìmọ̀ láti ṣe irin kò yín sìn so gbogbo yẹn àwa ò kà kún bẹ́ẹ̀ kẹ̀rẹ́ everybody gbogbo àgbáyé ló ń wá ń gbà yẹn so ìmọ̀ and then anything tó bá rí lára wa báyìí wọ́n fẹ́ mú kọ́ lọ study ẹ̀ kò yín sí wọ́n ti bí pé nǹkan kan ìmọ̀ kan máa wà ń bẹ̀ ṣáà ni. lóòótọ́ ni. kọ́ máa wọrí àti wake up nísìnyí. àti wake up ló ó dẹ̀ ṣe ọkọ̀ tá a mọ̀ pọ̀ ju tá a mọ̀ lọ. aláti tẹpá mọ́ ìwádìí aláti tẹpá mọ́ ìwádìí gan-an tá a mọ̀ pọ̀ ju tó sì pọ̀ ju tá a mọ̀ lọ. lórí kí tá a bá wo agbára àwọn baba ńlá wa àwọn nǹkan tó gbé kalẹ̀ nígbà yẹn a fi mọ̀ pé ìmọ̀ wa ṣì jinlẹ̀ gan ìwádìí wa ṣì pọ̀ gan ibi tá à ń lọ ó ṣì jìn gan sí ibi tá a wà lénìí Èdùmàrè aláwa lóye tá a bá ń fìfẹ́ ṣe tá a bá ń fi akíkanjú. ìfẹ́ tá a máa fi ìfẹ́ ṣe bí nǹkan tó ìfẹ́ dára ṣùgbọ́n ó tún weapon tún ni ó tún wà counterproductive nígbà mìíràn nísìnyí kéèyàn nífẹ̀ẹ́ ẹni tó fẹ́ pààyàn báwo ni ẹ ṣe wà productive. irú ẹ̀mọ̀ ké ìfẹ́ inú àìmọ̀ ìfẹ́ àti inú àìmọ̀ nìyẹn ignorant ìfẹ́ nìyẹn ìfẹ́ láti inú ìmọ̀ àti láti inú akíkanjú first kéèyàn tó lè nífẹ̀ẹ́ èèyàn láti nífẹ̀ẹ́ àwọn ará ẹ̀ first kéèyàn tó lè nífẹ̀ẹ́ ẹ ṣáà gbọ́ bí trade-off ń pariwo kíní kan ẹlòmíì máa wà pé ìsọkúsọ ló ń sọ ó tọrọ ló ń sọ. self preservation lòun practice but. wọ́n wà lè sún ẹnu kálukú ló máa ní
opinion tí ó wà lè the same but a kàn láti lè no mi ò sọ pé admobate ara wa ni. mo gbà tí mo ní rhetoric tó ń sọ ni mo ń sọ. no of course. rhetoric yẹn lè mi sọ. ẹ̀yin bàbá mi ẹ̀ ní bí nínú o a máa ní láti wrap up program ẹ má bínú. yes a máa ní láti wrap up program. good to meet you and you as well. a máa connect ẹ ti drop mi ní DM máa reply message yẹn a máa connect. so a kò máa ní láti gbìyànjú náà ní dúró ni tá a bá ń síwájú díẹ̀ àwa gan àríga àwẹ̀ ìwò lọ́jọ́ kan àrí pé àríta ti wá ti dé yìí ó ti wá jìn gan a máa bẹ̀rẹ̀ rí níṣẹ́ lásán àríwúlò ẹ̀ gan lágbára ilé mi. àná ti ní pé ṣé mo pé pépà yìí àwa alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní lo pépà. mo ti gbọ́ nínú pé àwòrán ibi ṣe bí inú flower ní inú ewé náà ló wà papyri flower plant kò yín sìn nǹkan táwọn èèyàn ń lò wọ́n ń kọ́ nǹkan sórí ẹ̀. ewé ló máa ń kọ́ sí gbà yẹn. no kìíní bí pépà náà ní tẹ́pá rí kò yàtọ̀ sí pépà. okay. but kìíní research ẹ papyri plant. ẹ type ẹ sínú comment. okay. so that àwọn èèyàn á lè lọ ṣèwádìí èmi gan máa check it out. bàbá mi orí the observer gbogbo àtọ yín bàbá ok papyrus ok èmi náà ti gbẹ́lẹ̀ erin tòótọ́ ok ẹ jẹ́ a máa láti wrap up àdè máa padà wá lọ́la so ní aago 6 ọ̀la la máa wá wo nípa masturbation ni what are the implications of it nínú ìgbéyàwó nínú marriage life nínú relationships ó ti yé yín so a máa wá wò lọ láti bẹ̀yẹn so mo dẹ̀ sọ pé tí mo present lẹ́nìí ẹ̀mọ̀kẹ́ a rí àwọn at least mo rí some spelling errors níbi kan bíi méjì ń bẹ̀ so màá correct ẹ̀ kí n tó distribute ẹ̀ then mo dẹ̀ tún máa gbìyànjú láti wá àwọn cleansing ìwúre màá fi sínú ẹ̀ka tó send it out so mo dẹ̀ appreciate gbogbo àwọn contributors lẹ́nìí o thanks for all the likes 107k milestone nìyẹn o new milestone kan la torí lẹ́nìí o but mo ṣe bá fún Olódùmarè ẹlẹ́dàá ayé àti ọ̀run mo ṣe bá gbogbo àwọn orúmọlẹ̀ wa mo ṣe bá gbogbo àwọn òòṣà wa mo ṣe bá gbogbo àwọn oníṣẹ̀ṣe wa mo ṣe bá olúwo mi mo ṣe bá gbogbo awo mo ṣe bá gbogbo àwọn àgbà wa àwọn ìyá wa tó wọlé àwọn bàbá wa tó bá wa dá fètò mo ṣe bá yín o mo ṣe bá yín mo ṣe bá gbogbo ilé o so láti dádúró níbí báyìí náà àdẹ̀tún padà wá ní aago 6 nírọ̀lẹ́ ní ọ̀la àdẹ̀wà tó wá tẹ̀síwájú ẹ ṣeun mo appreciate presence yín o. ẹ ṣe gan mọ lóore o àjíǹde ara máa jẹ́ wa o àásùn rè o àjíǹde. fún mi lọ kú ní ṣáá. Olódùmarè á dáàbò bò wá o a sì ń gbọ́ yín o ok Olódùmarè á dáàbò bò wá o so àjíǹde ara máa jẹ́ wa lágbára Èdùmàrè o ìpàdé wa ní ire ìpàdé wa ní ayọ̀ ok ẹ ṣeun o.